Because of 5,000, no. Because of 5,000. From abroad now with the come. From abroad now with the come. Eléyìí ṣe ni láàánú o ibi tá a fẹ́ gbà wọlé lórí abala lérèfé lónìí o ojú wíńdò náà láti yọjú ọ̀nà Benin Express Road láyọjú sí níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ará abroadians àwọn diaspora tó lọlé wọ́n ní UK wà nù wọn US wà nù wọn àwọn tí Europe náà wà nù wọn wọ́n ní wọ́n wá jọ wọ mọ́tò kan náà wọ́n ń lọ sí Benin wọ́n ti dé Nàìjíríà wọ́n ní náà pàdé ìkànnù àwọn ẹlẹ́ṣọ̀ ààbò lọ́nà tó jẹ́ immigration torí àwọn náà ń dáàbò bo gbogbo ẹnu bodè wọ́n ní wọ́n sì pàdé wọn lọ́nà wọ́n ní 5,000 péré ní Ọ̀gbẹ́ni ìbéèrè o 5,000 àwa mọ̀ bóyá torí ó ká arábìnrin yẹn lára àwa mọ̀ bóyá dẹ́rẹ́bà ló béèrè 5,000 lọ́wọ́ ẹ bóyá dẹ́rẹ́bà náà pa bóyá ìkànnú àwọn tí ń travel bọ̀ látàbúrọ̀dù náà pa. Because of 5,000. Because of 5,000. Gbèsè àyèmọ̀tò rẹ̀ ní mọ́tò náà mú bùgbé. Gbèsè àyèmọ̀tò. Gbogbo ẹjọ́ gbèsè àyèmọ̀tò. Because of 5,000. Because of 5,000. Because of 5,000. No. Because of 5,000. Because of 5,000. I'm from abroad. All of us they come home. Because of that's not just gonna come out. That's not just gonna come out. Why just because of 5,000? And the 5,000 I won't kill you so. Because of 5,000. Because of 5,000. Because of. Èèmọ̀ ńlá lélẹ́yìí o tó bá jẹ́ pé ìkànnú àwọn tọ́jọ́ ń bọ̀ látàbúrọ̀dù ni ẹ wo bó ṣe rí ìfẹ̀mí ẹ̀ ṣòfò látàbúrọ̀d ó fẹ̀mí ẹ̀ ṣòfò nù torí pé lọ Nàìjíríà happen sí ẹ jẹ́ wá padà sórí àwọn ẹlẹ́ṣọ̀ ààbò kì í ṣe ní ẹnu òka wọn mọ́ ọlọ́pàá ń ṣe tiẹ̀ a sì sọ fún yín lánàá ilé ìtàwọn ọmọọṣẹ́ ológun ojú òfurufú ṣe wọ́n tún ti ṣe mí lónìí ní Niger Delta lógo ni wọ́n ti ṣe mí ẹ wo nǹkan yan bẹ́ẹ̀ bá rí iye èèyàn tán tún pa ní Benue mọ́júmọ́ kì í ṣe kékeré o nǹkan yan Nàìjíríà ò ní happen sí wọn ní bọ́ kẹ́dùn wọn ní bá ń kẹ́dùn ṣùgbọ́n ẹ já sáré lọ nú fídíò tá ń lọ ní ìsìn wọ́n ọwọ́ bá àwọn ajínigbé àwọn tó sì ń sọ̀rọ̀ nú fídíò yẹn wọ́n ní wọn jọmọ Nàìjíríà. Thank you, my lord. Thank you. -4. Ó náà lè ń gbọ́ lẹ́nu àwọn tó yẹ kí wọ́n jí gbé tó yẹ kí wọ́n máa béèrè ransom tàbí tó yẹ kán ti pàdánù. Àwọn yẹn wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó yẹ kó jí àwọn gbé tó yẹ kán pa wọn tàbí kán gba ransom lọ́wọ́ àwọn Ọlọ́run ó pa wọn dànù. Adúgbò lọ́wọ́ Ọlọ́run jẹ́ wá sáré dé ìpínlẹ̀ Benue wá rò pé bóyá nígbà tí àwọn ọlọ́pàá àwọn ológun wọ́n ti lọ bẹ̀ báyà á rò pé kò ní sí wàhálà mọ́ ni wọ́n náà tún ti pa 23 míì ní apá local government 23 míì náà tún pa ṣé kò yẹ kí gómìnà gan tó kó ti kọ̀wé fipò lẹ̀ 23 míì náà tún pa mọ́júmọ́ àwọn òkú èèyàn náà sìn yìí ó kẹ́ ẹ bá mọ̀ wípé nǹkan ọba ara wọn ń pa àwọn èèyàn sá Nàìjíríà lábẹ́ ìṣèjọba èmi ló kàn àwọn èèyàn ń sá lọ tẹ́lẹ̀ nǹkan kí làwọn èèyàn náà ń padà lọ sí ẹ̀mí wọn ò ju ṣé kò ní value ju iṣẹ́ àgbẹ̀tàn fẹ́ lọ sí ni wọ́n lè gbọ́ nǹkan mìíràn ṣe kódà kan gbégbé abára kan máa tọrọ owó gan mọ́gàn bí sàǹpù ní oníbi tó lè dé kan gbégbé abára sí títì gan kan wá máa tọrọ owó ó pè ju inú oko tọkàn wọn wà agídí kí ni mú wọn rèé ṣiṣẹ́ àgbẹ̀ nígbà tẹ́ ẹ̀ tí ní tẹ́ ẹ fẹ́ fi dojúkọ àwọn Fúlàní ìjọba ò sì tí ì ṣetán tí ẹ̀yin náà ẹ wá ń fẹ̀mí ara yín ṣòfò wọ́n wá fi yín discourse lójoojúmọ́. The situation is so terrible that you see people that are helpless. Some people escaped actually from the attack. The quick response from the security personnel on ground, though, was not enough. They came and the suspected Fulani herdsmen could not withstand and they ran back to the bush. As our last night, we had some horrible attacks again in Apa local government and Gwe West. It started with the Gwe West. Before midnight, the attackers were repelled, but then much afterwards again, they came back in larger numbers. What we have done is, I'm just coming out from a meeting with the
with the security heads in the state. ṣé gómìnà wọn ti sọ̀rọ̀ ìsójọ́ tí ẹni tí ó kápá ti ń ṣẹlẹ̀ ṣé ó jọ ẹni tí ó jẹ́ ẹni tó mú mi ẹ ò bí ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ kó sì ṣe bẹ̀rẹ̀ ànàtúnlẹ̀ léyìí o ọ̀gá ológun ẹ wá gbọ́ ẹ wá wọlé yìí o orí kọ́mọ̀ tún di wípé fídíò kan làwọn kan rè mú bì kan ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ eléyìí ṣẹlẹ̀ ni o wọ́n ń pa àwọn èèyàn bí ẹran o. ẹ jẹ́ wá sáré bí Ọ̀nìṣà àti kòfálẹ̀ ìbá ti ń ṣe ó ṣẹlẹ̀ mọ́kúá ni o ẹ tún wo tọ̀nìṣà ẹ wo alagbalúgbó omi òjò ó fẹ́ gbé onímárúwá ẹ lọ òun náà kọ̀ jálẹ̀ ṣé kò wáyé kó fi márúwá lẹ̀ kó dóòlà ẹ̀mí rẹ̀ kó du ẹ̀mí ara rẹ̀ náà ṣùgbọ́n àjọ NEMA ti fi léde o wọ́n ní késekése náà rí ní mọ́kúá kàṣàkàṣà ń bọ̀ ara kàṣàkàṣà náà ní tọ̀nìṣà torí nínú ìròyìn tá à mú bọ̀ wá fún yín lónìí wọ́n dárúkọ àwọn ìpínlẹ̀ kan tó sì jẹ́ wípé Enugu wà ń bẹ̀ ó ṣe wá jóni náà tẹnugu ti bẹ̀rẹ̀ lónìí báyìí àwọn ìpínlẹ̀ yòókù ṣe ti múra lẹ̀ o bẹ́ẹ̀ náà ni lórí ti mọ́kúá wọ́n ti sọ àwọn ìjọba ti sọ wọ́n ní kò sí gọ́tà ló fà á. ó dà ẹ́ gbọ́nú àkójọpọ̀ ròyìn ẹja sáré dé ọ̀dọ̀ under my boot ìyẹn igbákejì ààrẹ yín òun náà gun helicopter ó rè survey mọ́kúá torí ààrẹ Tinubu rán wípé kó gbé tírélà ráìsì 20 trucks lọ bẹ́ẹ̀ náà ni kó fún wọn ní 2 billion naira. $2 billion owó ńlá kì í sọmọ kékeré owó tó dá orílẹ̀-èdè kan lẹ̀ orílẹ̀-èdè kékeré anyway ẹ̀bẹ̀ láwa ń bẹ àwọn òṣìkà kan jọ gbogbo àwọn tó wò ìtọ́sí nìkan fún o kọ́mọ́rẹ́ yọ ọ̀bẹ tí o àwọn aláìní àwọn tí ilé gbé wọn líle lọ tó pa àwọn èèyàn wọn náà nìkan fún o ó máa tó wọn ó tún máa tó wọ́n tún máa láníṣẹ́kù ń bẹ̀. kọ́mọ́ jí tán kọ́jẹ́ ó kan àwọn tó ní nǹkan lọ́wọ́ ẹja kò ń bẹ́ o gbogbo ibi tán sin wọ́n sí náà lẹ́ ń wò yìí o ẹ ti rí wọ́n múlẹ̀ lọ tán sin àwọn èèyàn sí ni wọ́n ní iye àwọn èèyàn tán sí síbi ìsìn kò tí ì ju 100 lọ wọ́n náà sì gbalẹ̀ lọ rẹpẹtẹ tán sin àwọn èèyàn lọ tó lókun sin òkú rẹ̀ 244 àbí 43 náà ti rókù wọn bíi 400 náà ni wọ́n sì ń wá káàkiri tán àti ìkófìrí wọn táwọn ẹbí wọn ń wá kiri torí ẹ̀ la ṣe ń rọ̀ wọ́n wípé ẹjọ́ gbogbo owó tán bá ní kẹ́ ẹ fún wọn ẹ fi jíṣẹ́ fún wọn àwọn ará bí mọ́ lọ́wọ́ inú ìbànújẹ́ náà wà ojoojúmọ́ wọ́n sàn ṣe burial grand ní Nàìjíríà ó dìgbà tẹ́ ẹ bá sọ gbogbo Nàìjíríà di burial grand ó yẹ mọ́ bá ń taka ikú dànù wọ́n ní gbẹ́lẹ̀ fún inú ọdún yìí ní Nàìjíríà àtèmi náà. kódà ẹjẹ́ kò mẹ́ ẹjẹ́ tẹ̀síwájú ẹjẹ́ adásọ̀rọ̀ níbi tá a ti gbọ́ wípé ààrẹ Tinubu ti fún Bill Gates lóyè mú ní àná láti àná lámúrò yìí Bill Gates wà tó ní gbogbo owó òun lòún fẹ́ kó wá sí Áfíríkà sí Nàìjíríà ló fẹ́ bẹ̀rẹ̀ kí ló wá sí Nàìjíríà lórí ọ̀rọ̀ polio lórí ọ̀rọ̀ polio náà ni ṣùgbọ́n ààrẹ Tinubu ti confirm national honour fún báyìí o mo ní ṣé kò bówó dé ni. ṣùgbọ́n ẹ jẹ́ get serious kí ló wá ṣe gangan vaccine ló tún kó wá o fún àwọn ọmọ yín obìnrin nítorí jẹjẹrẹ ó ní kán mọ̀ gbà á mo ní vaccine lẹ́tún kó wá ìwọ Ọlọ́run Ọ̀gbẹ́ni yìí ṣé ẹ sì rò pọ̀wọ́ rẹ̀ mọ́. The foundation has been to help Nigeria improve its health. If you look at the 25 years, we definitely have achieved a lot. As was mentioned, the child-to-death rate has gone down quite a bit. That's partly because new vaccines were introduced. A lot of work has gone on to increase the coverage to try to get those vaccines out to every child. And we've learned a lot and have a clear roadmap of what needs to be done. It's the day to share happiness and respect, acknowledge one of the greatest human beings that the world has brought. All I need to say is thank you, Bill Gates, for your indivisible commitment to humanity. àfàtẹ̀wọ́ iná àtẹ̀wọ́ sáà ṣùgbọ́n ó dá a lè ní nítòsí ò dáa torí nítò sọ fún wọn náà ni sàn náà tiẹ̀ wá ọ̀nà kan láti tẹ̀sí ẹ̀ o ǹjẹ́ kí ló dé sàn ti gbọ́ròyìn pé wọ́n ti lò ní USA tó ti ń bọ̀ àbí jẹjẹrẹ sáwà ń bẹ̀ àbí Nàìjíríà ni wọ́n ló pọ̀ sí jù ni sàn ti lò ń bẹ̀ kó tó máa bọ̀ then bọ̀bọ̀ yìí èmi bó lẹ́sẹ̀ ń wojú rẹ̀ yóróyóró ìyẹn Bill Gates ń tó ṣe wá sẹ́mi ń kàyéfì ni wípé ṣé bá ààrẹ Tinubu ṣe buwọ́lùwẹ̀ ni wípé
Nigeria first local content ṣé n tí Bill Gates gbé wá fún yín ṣe local content ni vaccine tó gbé wá fún yín sójú àgbo ò dáa àwọn ò ní sọ jù báyìí lọ́wọ́ sáti fún ní ọ̀nà o àwa mọ̀ owó àwọn panu dandan fún gbogbo àwọn ọmọ yín pé kán máa lò ó kán máa fagídí lò èmi ò tí vaccine gan-an wọn invite èèyàn kó wá gba vaccine rí níbí ní Europe tá a wà ṣé kì í ṣe Europe ló yẹ kó kọ́kọ́ gbé wá wọn invite àwọn ọmọ rí pé kán wá gba vaccine kankan lórí tí ń sọ yìí ṣé kò yẹ kí Nàìjíríà náà ṣiṣẹ́ ìwádìí gbogbo anything tán bá gbé wá market tán bá gbé wọ Nàìjíríà náà lẹ́fẹ̀ẹ́ gbà wọ́n gbé GMO wá wọ́n gbé gbogbo ẹ̀ wọ́n tún ti fẹ́ introduce GMO màálù GMO wọ́n ń gbé bọ̀ ẹ̀ bá nú àkójọpọ̀ ròyìn ẹ̀ tí mọ̀ nǹkan kan Nàìjíríà. nígbà yìí ẹja sáré clear here lórí ọ̀rọ̀ arákùnrin ọmọ Haúsá tán ló ń ta mọ́tò lọ́jọ́ sí tí àwọn àjọ ìjọba kan tán kìlọ̀ fún wípé bó bá tiẹ̀ wà ń ṣàwàdà tó ń ṣèpolówó pé kó mọ̀ mẹ́nu kó mọ̀ ta ẹnu bà àwọn civil servant pé civil servant níyì ní gbogbo orílẹ̀-èdè wípé wọn ì sì ṣe sáré wá gbà wọn ì wá owó kánjú arákùnrin tó sọ wípé òun ò ta mọ́tò fún civil servant òun náà ti ganu sí máìkì ó ní èrò ọkàn òun kọ́ ni tí wọ́n ń gbé kiri àwọn èèyàn ní wérò ọkàn rẹ̀ ọ̀rọ̀ tó sọ náà wò. My brother, let me tell you something. Not anyhow them they wash this car. As you can see, this car has car wash mode. You have to activate car wash mode so that the car will be ready for you to wash it. Hey! My brother, that car you drive, does the car have to be ready for you to wash it? This car has to be ready for you to wash it. And as you can see, this is a special edition AMG model. Not be the regular one, my brother. Hello, Mercedes. ṣùgbọ́n ní tèmi o wọ́n kàn tún wá ọrọ̀ ajé sí fún bọ̀bọ̀ yìí ni wọ́n wọ́ ọrọ̀ ajé sí fún ni ṣùgbọ́n ẹjẹ́ agbọ́n tó sọ tó fẹ́ convince àwọn ọmọ Nàìjíríà póun ò sọ tán ló ń sọ ọ̀tọ̀ ní tó ń mìíní. First of all, I appreciate the feedback of the Nigerian Orientation Agency. I understand their role in upholding public standards, but I never meant it in a condescending light. I am very positive, and I've always been positive about civil servants. To prove that, I have given them so many benefits and so many good deals that they have benefited from. I give out cars to them on loan, I give them warranty, I give them comprehensive insurance, so many things. Yes. So, to be clear, you don't have anything against civil servants. It's nothing but love. I don't have, in fact, maybe my humor was misinterpreted, but it was never meant in any condescending manner. In fact, I love civil servants. I respect them immensely because, without a working civil service, we do not have a working nation. They are the workforce and the backbone of our country. ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ àǹtí mi kan sọ wọ́n ní he just got more famous mo ní oríṣiríṣi Nàìjíríà wọ́n ti ń celebrate ó ti di celebrity náà nù. ẹ rí ra mọ́tò lọ́wọ́ rẹ̀ ó ní kẹ́ ẹ mọ̀ bọ̀ ẹ̀yin civil servant ẹ̀yin tẹ̀ ń gba 70,000 ó ní ẹ mọ̀ bọ̀ tá ní òmù tọ́ ọbẹ̀ ń 70,000 lọ yóò rí ra mọ́tò tí ń change tí ń fẹ́ rẹ̀ sí washing mode. ẹ jẹ́ kó ń bẹ́ ọmọ kiri ni mo rí ibo ló wà mo mọ̀ rò pa abroad ní iná bá ní Muritala airport ló ti rí báyìí automated ni eléyìí dá o mo ní fi hàn ẹ̀yin tèmi. ó gbọ́ pé ààrẹ Tinubu sì wà lẹ́kọ̀ọ́ àbí bóyá kò ní Dangote ló ti rè mú Bill Gates mọ́ ń wọ́n mọ̀ ṣùgbọ́n àwọn fọ́nrán tá à ń rí bẹ́ẹ̀ náà la rí àwọn ará Èkó níbi tí wọ́n ti rè tó wọ́n ní sẹ́nítọ̀ kan ló ń pín wọ́n láwọn olóṣèlú ṣá wọ́n ní constituency ẹ̀ mọ́ ní gbogbo nǹkan wọn a máa rí wọn sí náà rè ṣé bí ní kápẹ́lẹ́ ọ̀bọ̀n ṣe ń tira wọn láti ẹ̀dùpẹ́ ń tó yọwọ́ tó fún wọn ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ṣe ta ìbò yín náà rè torí yín tẹ́ ẹ jẹ ẹ sì ti gbàgbé ẹgbà yóò tó 4 years tẹ́ gbà mí báyìí aláti ẹ̀dúpẹ́ lọ́wọ́ sẹ́nítọ̀ tó rántí yín district tiyín ṣùgbọ́n àwọn kan ṣe ń lanú lẹ̀ báyìí di 2026 torí ìdìbò 2027 tí ń bọ̀ pé àwọn ò tún rí nǹkan gbà èyí tẹ́ ẹ gbà ńlá ní 2023 sẹ́ẹ̀ tí ìjẹtan ni sópòsù kan nu yàrá yín ọ̀gá o àwọn ará Ìkórè o níbi tó ti ń dìjà du oúnjẹ sáàmù stampede ara yín. ìyá wa sáré dé ọ̀dọ̀ Isaac Fayose níbi tó ti ganu sí máìkì torí a gbọ́ wípé Fubara rè bá ààrẹ Tinubu lálejò kì í sóun nìkan ló lọ pásítọ̀ Túndé Bákàrè náà lọ àrífọ́nrán wọn bẹ́ẹ̀ náà ni gómìnà Ọ̀ṣun náà lọ sọ́dọ̀ ààrẹ Tinubu mo ní ṣé ìṣe gbogbo àwọn tí ń lọ yìí wọ́n tún fẹ́ padà mọ́ ṣé ìsọ̀rọ̀ defection mo ní pásítọ̀ Bákàrè ò lè defect wọ́n fẹ́ defect láti orí pulpit lọ sí ẹgbẹ́ APC wọ́n ní àwọn náà politician ní wọ́n náà ra tíkẹ́ẹ̀tì lọ́jọ́ sí mo ní ìyún nǹkan la wá sọ ẹjẹ́ àgbọ̀ lẹ́nu Isaac Fayose ó ní òun ò bá Fubara sọ̀rọ̀ mọ́ torí pórí ìké ààrẹ Tinubu bóyá eré ni wọ́n ń ṣe bóyá wàdà ni bóyá serious ẹjẹ́ àgbọ̀. For you.
Very weak man, weakling. Now you are governor before, now picture you they take now, they don't take your destiny. Governor pictures, destiny changers. May God save us from destiny changers. We go collect Friday, they can give you Saturday. Fubara, Fubaro. Politician ni Isaac náà ẹ mọ̀ dáhùn o politician ni broda yìí politician ni yóò jáde yóò sàwọn ọ̀rọ̀ kan ẹ̀rù pé bóyá politician ni o ẹgbẹ́ PDP ló sì wà ń kan lára báwọn ó lè já kó ń bẹ́ẹ̀ ọ̀ràn mọ̀ wá mọ̀ gbábọ̀ meeting Fubara àmọ̀ jẹ́kẹ́ gbọ́ ẹ jẹ́ adé studio níbi tí ọmọ bàbá Fálànà ìyẹn fáàs ó tẹ̀ ti pẹ́ tá a ti gbọ́ ohun rẹ̀ níbi tó ti kanu sí máìkì òun náà ó fẹnu sí ọ̀rọ̀ òṣèlú ó ní ìṣèjọba ààrẹ Tinubu ó ní ọlá ń rẹ̀yìn ó náà mú Nàìjíríà padà sẹ́yìn ni. You say you want to talk to the president. What do you want to say to him? I think it goes without saying that more than anything, we've moved backwards. You know, there's not much progress that's been recorded. I think I remember the campaign slogan being, "It is my turn." Renewed hope. Apart from, I mean, that was just the general. Exactly. Oh, yeah. That's slogan, which translates to "It is my turn." Yeah. You know, and now it just seems like, what were you planning on doing? You know, we're still waiting. It's remaining 2 more years. Yeah. Maybe there's still a time. Yeah. Wákàjùmọ̀rin wá sí ẹgbẹ́ Sẹ́ráfátì Kérúbù wákàjùmọ̀rin wá sí ẹgbẹ́ Sẹ́ráf wágbẹ̀mí rẹ̀ là wákàjùmọ̀rin wá sí ẹgbẹ́ Sẹ́ráfátì Kérúbù wákàjùmọ̀rin jẹ́ ń kọjú sí wá sí ẹgbẹ́ Sẹ́ráf wágbẹ̀mí rẹ̀ là bá ṣe mọ́ kàn Kérúbù nù orin inú ìwé ni ṣùgbọ́n ó lọ fà gan ṣùgbọ́n ẹjẹ́ wọn akọ ẹ̀dá rẹ̀ mo sì fẹ́ kọ́ ní ti Yorùbá Nation wákàjùmọ̀rin kájọ jùmọ̀rin wá sí Yorùbá Nation kó wá fòmìnira wákàjùmọ̀rin wá sí Yorùbá Nation kó gbẹ̀mí rẹ̀ là ẹ̀rí kó lọ mo ti ń wò pé orin wọn lọ ẹjẹ́ tún jókòó padà mo sì wọ́n jó àbí ẹjẹ́ jókòó báyìí. Mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní bẹ́ẹ̀ náà ni òwe kan sọ ó ní if you want to òwe Yorùbá Africa yọrọ Yorùbá bẹ́ẹ̀ náà ni òwe Africa kan sọ wípé if you want to go fast tó fẹ́ kí ìrìn rẹ̀ yá ó ní go alone ìrìn rẹ̀ ó yá torí kò ní séèyàn kankan kò séèyàn kankan tí ń dá ọ dúró gbẹ̀rù kankan dání ó ní ṣùgbọ́n ò lè go far ìdí ni wípé ìwọ tó fẹ́ rìnrìn àjò gbé omi dání mú nǹkan jíjẹ díẹ̀ dání kàn dárìn ìwọ nìkan náà ni àtàṣọ tó wọ̀ kò sí ọ̀rẹ́ kò sí alábàágbé kò sí ojúlùmọ̀ mú máàpù gan dání ó ní first of all lè rìn tí ó fi rẹ̀ lè rìn ìrìn púpọ̀ tí ó fi rẹ̀ lójú ọ̀nà bẹ́ẹ̀ náà ni ní rí èèyàn náà ní advantages tí ní rí èèyàn disturb ẹ̀wọ̀n bọ́ rojọ́ ọmọ bá kìíní yóò tètè débi tó ń lọ ìyẹn tí ó bá jìnà ṣùgbọ́n tíbi tó bá ń lọ bá jìnà bó o bá dárìn lè dé ìpẹ̀kun ọ̀nà wọ́n wá ní but if you want to go far go with people ṣùgbọ́n wọn là owó yẹn délẹ̀ go with like-minded people èèmọ̀ fi like-minded sí mo bá wọn fi like-minded sórí bí ìrìn àjò òmìnira yìí bó ṣe ń gbòòrò tó yìí like-minded people pọ̀ ń bẹ unlike-minded people náà pọ̀ ń bẹ ìwọ ni kó choose ẹni tó máa bá rìn ó ṣe kókó choose ẹni tó máa bá rìn kọ́mọ́rẹ́ confuse ẹ kọ́mọ́rẹ́ distract rẹ choose orí ìkànnì tó máa lọ kọ́mọ́rẹ́ confuse ẹ ń dárúkọ ọkàn kankan ní ìsinyìí even kò jẹ́ pé bí lòun wá tẹ́lẹ̀ tó ti rí pa ń confuse ẹ kó ń bí mọ́ fi táìmù rẹ ṣòfò kó ń bí tó bá ti géènì torí ẹ̀ mo ṣe fi ra mi sẹ̀tì àmbú báyìí choose ẹni tó bá rìn if you want to go far tọ́nà rẹ dín tó fẹ́ kó tètè rí ọ
ó di nǹkan mímu nǹkan jíjẹ díẹ̀ dání, ó ní àwọn ọ̀rẹ́ tẹ́jọ wọn takùrọ̀sọ ńgbà míì gan-an bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ tí wọ́n súyàn àwọn tí wọ́n ṣiṣẹ́ orí ìnàró wọ́n rí tẹ́lómìn ó lè ra fi kíníkíní ṣe tí báyìí ara wọn tó ń fi ìròyìn Ọ̀gbẹ́ni Bobby ìròyìn wá tán fi ń ṣiṣẹ́ tán máa fi kíní ṣe tí ìtumọ̀ ẹ̀ náà ni wípé kò ní rẹ̀ wọ́n ní mọ́ ìgbà táwọn òṣìṣẹ́ yẹn tán because they are accompanied by Ọ̀gbẹ́ni Bobby. Ọ̀gbẹ́ni Bobby lè mọ̀ sí lọ́dọ̀ wọn ṣùgbọ́n wọ́n ń gbọ́ ìròyìn ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó ní ìdí èèyàn ṣùgbọ́n like-minded people ni kò rí mú àwọn kan tẹ́ pé èmi gan mo ṣe wà ó ní channel kò sí mo ṣe ó ní channel tí mo tí wọ́n pé tí n bá rí tán bá scroll ẹ̀ dọ́dọ̀ mi tí YouTube bá gbé wá àbí any other platform wọ́n scroll ẹ̀ sókè ni nítorí I want people tí mo lè learn látara wọn àwa náà ń tẹ̀lé àwọn èèyàn lórí channel bẹ́ẹ̀ ṣe ń wá bí àwọn náà ń lọ àwọn ibùmí ìta mò ń dọ́dọ̀ Koiki gbogbo yín lẹ́mọ̀ choose where you go wọ́n dà yọ̀ọ̀dà fún àwọn yóò yẹ akọrin rẹ̀ lẹ́ o ẹni tí ò bá ti hard sí ẹ tó ń discourage ẹ jọ̀ọ́ n tó o bá sì lágbègbó irú àwa ní ìsìn lórí ìkànnì ní ìsìn àwọn ò láìkí wàhálà tó o bá ti fẹ́ràn wàhálà tó bá ti rí wípé a ti tutù jù fún ọ lọ síbi tí ó ti rí ò ní rí wàhálà lọ síbi tẹ́ ti jọ wọn fa wàhálà àwa ẹ̀rín ọ̀yàyà ayọ̀ la fẹ́ fi pọ́ọ̀tì ẹ̀ wọnú Yorùbá nation kò sì di dandan pé ìgbọ́ tó ń lejú korokoro ká ní ọmọ lejú wọn bá ṣe tó bá ti bọ́ lára mú mọ́ lejú lọ ṣùgbọ́n lọ́n tó wà nílẹ̀ gan tó mú yàn lejú àwa tá à ń rẹ́rìn tá à ń fa ayọ̀ pọ́ọ̀tì ẹ̀ náà àwa náà à ń kan páṣẹ ni kì í ṣe pé bóyá gbogbo tó ń ṣẹlẹ̀ gan ó máyọ̀ wá ṣùgbọ́n Ọlọ́run ló fi orísun ayọ̀ sínú tiwa nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè yìí fún gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ join wa lọ́rọ̀ ìwà fún tó ti wà ń bí ìtẹ́lẹ̀ ọmọ ẹgbẹ́ ó yẹ àwọn ó ti ẹ̀yẹ wọn jùrú àwa ẹ̀ lọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wò lónìí ní ọjọ́ kẹrin àtúntì mú ọjọ́ mi kẹrẹkẹrẹ oṣù kẹfà tó ń lọ́nu ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfura adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìbá ròyìn náà ní ibà gànràn gínìgínì ibà ròyìn náà ní ibà rìn gínìgínì tí kúmí àti kúyú rìn gínìgínì mi náà níbọ̀ pàpà parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyànú abala kọ́mẹ́sẹ̀ sàn abúlé yìí olólùfẹ́ èmi náà ní ibà àwọn ọ̀páká ọkọ̀ àwọn òpéké èmi náà lọ́kọ̀ yín mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọkọ̀ arúgbó ọkọ̀ àwọn omi náà kò tí ẹ̀ sàrúgbó ń bì ẹ̀yin ọkùnrin ẹ̀ ní bínú ni ẹ mọ̀ gbà láàyè tó bá ti di inú ìròyìn mi lọ́kọ̀ gbogbo wọn bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà lọ tààràtààrà lọ sàn-sàn láàrin ajé ní mọ́ ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ torí orí òtítọ́ àtòdodo la gbé ìròyìn wa lé bẹ́ẹ̀ náà ní ibà lè jẹ́ libà rìpọ̀tẹ́lì àwa ò gbé ìròyìn kalẹ̀ àgbé ìpàdé kalẹ̀ Ọlọ́run ò sì gbé kalẹ̀ kò fọwọ́ sí pé ká mọ̀ fi bàyàn lórúkọ jẹ́ àwa fi ń túlù ṣe ni a fi ń túnra wa ṣe pàápàá jùlọ torí tá a bá kọ́kọ́ túnra wa ṣe nílùú òtò létò ní òtò ẹni tí ò bá túnra rẹ̀ ṣe tó lóun fẹ́ túlù ṣe irọ́ pátápátá irọ́ la bá ń bẹ̀ irọ́ pátápátá ni túnra rẹ̀ ṣe kémi náà túnra mi ṣe káwọn náà túnra wọn ṣe kíbọ̀dà túnra wọn ṣe káàntì túnra wọn ṣe mọ̀mọ́ mi ẹ̀yin náà túnra yín ṣe bàbá mi ààyè náà ẹ mọ̀ wàrà ro ẹ túnra yín ṣe kọ́mọdé túnra rẹ̀ ṣe àgbà túnra rẹ̀ ṣe obìnrin túnra rẹ̀ ṣe ọkùnrin túnra rẹ̀ ṣe bó bá ní àtúnṣe pápájọ wá pàdé ẹ rí wípé kò ní ṣàṣìṣe bí ó bá wà á tètè rí bí ó ṣe wọ́ọ̀kì nù o àdúgbò lọ́wọ́ Ọlọ́run bá wá ara wọn tí ń bára wọn jà bó bá ṣe parí ẹ parí ẹ o bí ó bá ti ṣe parí ẹ̀wọ̀n wàrà yín ràn o Ọlọ́run ó jẹ́ ò parí ṣá ṣùgbọ́n gbogbo ìjà tẹ́ bá jà ẹ mọ̀ fààyè restitution lẹ́ o ẹ jọ ẹ mọ̀ fààyè restitution lẹ́ àbáyàn wí o àwa ń sọ ti abúlé Ọlọ́run sì rán wa ní torí àmọ́ ẹni tó tún lè gbọ́ tí wọ́n sọ pé àwọn làwọn bá wí o àlérò àníyàn kankan lọ́kàn tàbí sọ o bẹ́ẹ̀ náà ni lónìí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ o bó bá báyìí bá yọ ẹ má bá pín kó máa kálé kó kápò gbélé tẹ rí náà ẹlẹ́mì ò tí kìra mi délẹ̀ mánéjì ẹ̀ bẹ́ẹ̀ mọ́ bá ń kì yókù ibà kọ̀ǹfàmù èkó tó sẹ́ndẹ̀ ibà nù mí dùn ibà amúlùdùn ibà ayọ̀ mi kún ibà kéde fún Yorùbá ní sàkáàbàtà ń rìn gẹ́nìgẹ́nì ẹgbàrá alẹ́ inú abala àkórí ìròyìn láti bẹ̀rẹ̀ sùn gbélé tẹ́ rí nínú abala lérèfé ayọjú lójú wíńdò lójú fèrèsé ayọjú ní báńkó ní agbébọ̀rún agbéfìlà bẹ́ẹ̀ náà ni a tún fi àwọn olórí àwọn aláìmọ̀kànmọ̀kàn àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ ó dá lónìí nínú àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lọ́dọ̀ ká tó lọ sọ́dọ̀ ọ̀gá ológun gbogbo ẹ̀ náà mẹ́rìgóráǹdì papọ̀ ní ẹjẹ́ asáré-dé Niger Delta àná amúrò ìkan wá fún yín lórí bí iléeṣẹ́ ológun òfurufú wọ́n ṣe mistake tán da ìbọn bolẹ̀ àdó olóró pò ó sì bá ní Zamfara
wọ́n náà pa àwọn èèyàn 21 náà sì rí tán pa tó sì jẹ́ àwọn ọmọ onílùú lóòótọ́ wọn náà wọ́n gba ìpè pàjáwìrì ni wọ́n fẹ́ lọ dóòlà ẹ̀mí àwọn ọmọ onílùú wọ́n gbọ́ wípé Boko Haram iswap gbogbo wọ́n ní wọ́n tún ti ń dabẹ̀rú wọ́n ti ń jẹ́ àwọn èèyàn gbé wọ́n ti pa àwọn èèyàn kan nígbà táwọn fi débẹ̀ látọjú òfurufú àwọn tán rí tán sá lọ wọn mọ̀ pé fìjìláńtẹ́ ni wọ́n lórí mi tán fẹ́ mí ìsìròyìn ẹ̀ lánàá mo rò pé 2024 ló ti ṣẹlẹ̀ pé àjọ Amnesty kan ń pariwo àṣẹ wọ́n fi ti 2024 ṣe kìíní àkàwé ni àṣejẹta ni ìròyìn ti Zamfara ṣẹlẹ̀ ìgbà tá a tún fi jí mọ́júmọ́ òní a tún ti gbọ́ mi ohun tó ṣẹlẹ̀ Zamfara wọn náà tún ti ṣe the same mistake ní Niger Delta lórí ọ̀rọ̀ àwọn tí ń ṣe illegal refinery mu ní ó sì wá jojoojúmọ́ lẹ́mọ̀ sí mistake èèyàn bá ti wà ní plane lókè gbogbo ìsàlẹ̀ ẹ̀mọ̀ dà ẹ̀mọ̀ rí wíníwíní lójú wọn ni ṣùgbọ́n bó tiẹ̀ ṣe surveillance bó ṣe kí lorúkọ rẹ̀ drone lẹ́kọ́kọ́ rán lọ ẹ fi dáwọn eléyìí mọ̀ wípé omijé bọ́ lójú mi ìgbà tí mo gbọ́ ìyá kan tó lóun sì ń wá wọn mọ̀ ọ́n ìgbà tí mo gbọ́ tí arákùnrin kan ní òun ògbọ́rú ariwo tó ṣẹlẹ̀ rí wọ́n ń sa ọta àbọ̀n lẹ́ẹ̀lẹ́ báyìí ni tí ì sì ṣe ọta àbọ̀n kékeré nítorí mo wá wò pé àwọn tẹ́lẹ̀ lọ báyìí illegal refinery lẹ́ni wọ́n ní nínú igbó ǹjẹ́ ẹ lórú àwọn amúnísàn yìí lòdì sí àwọn Boko Haram rí ẹ bá rí bọ́n ṣe ń sa àwọn amúnísàn lẹ̀ á mú wá fún yín o á sọ púpọ̀ lórí ọ̀rọ̀ ìbábá pọ̀ mẹ́ àṣàré dé Kwara State wọ́n ní àwọn ẹgbẹ́ Mahmuda yìí wọ́n ní wọn àmọ́ mú kékeré wọ́n ní wọ́n mọ̀ tó ti àtáàkì fíléèjì mo ní níbo ń bẹ̀ wọ́n ní nílọrin mo ní lélẹ̀ ìtàrẹ Tinubu sẹ́ buwọ́lu National Forest Guard mo ní kàn tètè ṣe kínní kíákíá mo níbo ló ti ṣẹlẹ̀ wọ́n níbi kan tó ń jẹ́ Duruma village ní Baruntin local government area of Kwara mo ní Kwara náà láwọn orúkọ bíi local government Hausa yìí wọ́n náà pa àwọn mẹ́ta ọmọ ní à ń bọ̀ ń bẹ́ àmú wá fún yín o bẹ́ẹ̀ náà látúnjó ti ọ̀gá ológun wọn níbi tán ti ganu sí máìkì yẹn Chief of Defence fún iléeṣẹ́ ológun ẹ mọ̀ wọ́n dáadáa bí ẹni mọ̀ owó ibi tán ti ganu sí máìkì wọ́n ní bá a bá ń sọ̀rọ̀ àwọn Boko Haram pàápàá jùlọ wọ́n lẹ́yìn ọmọ Nàìjíríà wọ́n lẹ́yìn gangan ni ọ̀dàlẹ̀ dàlẹ̀ wọ́n lẹ́yìn lẹ́yìn gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè yín mo níbo ló ṣe jẹ́ ẹṣẹ́ àwò àwọn ló dáa bó ṣe béèrè question wọ́n ní ṣé mo mọ̀ wípé àwọn ọmọ Boko Haram tán náà ń gun machine àwọn iswap tán náà ń gbé machine wọ́n ní machine náà fi mọ́ operate jù mọ́ la gbọ́ bẹ́ẹ̀ wọ́n ń lo mọ́tò náà pàápàá jùlọ àwọn mọ́tò tán sí lọ́wọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun wọ́n ní kí n mọ̀ sọ bẹ́ẹ̀ wọn ni ó dáa ẹgbẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ wọ́n ní ìbọn náà ti ń repo káti ẹ̀ sọ pé wọ́n sì sí mọ́tò lọ́wọ́ iléeṣẹ́ ológun pé ṣe bí epo náà máa dà sínú mọ́tò sínú gbóná sì ń gbé àbí mi ò gbọ́ pé inú gbóná ń gbé mo ní bẹ́ẹ̀ ni mo tẹ́ ẹ̀rọ pé wọ́n máa wà nù o wọ́n ní sí mo mọ̀ wípé pẹ̀lú intelligence àwọn rí wípé intelligence àwọn sọ fún wọn pé àwọn aráàlú àwọn ará agbègbè yẹn wọ́n náà máa ra epo ní town wọ́n á sì lọ gbé síbì kan nínú o lẹ́nu o wọ́n á sì pè wọ́n láago wọn lọ́wọ́ láràlú ní nọ́mbà Boko Haram lọ́wọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n á sì gbépo síbẹ̀ wọ́n á sì sọ fún wọn pé àwọn ti gbépo báyìí síbẹ̀ oúnjẹ wọ́n ní tó fi mọ́ oúnjẹ wọ́n láwọn aráàlú ibi táwọn Boko Haram yẹn ń gbà sọ̀sẹ́ wọ́n náà mọ̀ wọ́n ní kí ló wá dé tán hall information láì ṣe black market pé epo náà mọ̀ lágbàtà rẹ̀ Tinubu sì débẹ̀ àwọn ò rí kí black market wà mọ́ pé gbogbo ń lọ nǹkan lọ sẹ̀rẹ̀sẹ̀rẹ̀ pé kí ló wá dé tí àwọn aráàlú hall information ibi tí mo ti ń wò rárá pé àyádà ó gbọ́ ṣéwọ́n náà gbọ́ àyá ní kí mọ́tà tó ń ṣe òun ìfẹ́ dá sọ́rọ̀ àwọn ológun náà ọmọ Nàìjíríà tó wà ń tòsí náà bá jẹ́ ńlábọ̀ náà bá sọ gbàásgbòs mo bá yẹ orí mi òkò ń bọ̀ ọmọ yẹ rí ẹ òkò ń bọ̀ mo lémi kọ́ lẹ fẹ́ sọ̀kòlù ẹ̀ ń tẹ́ fẹ́ tágẹ́ẹ̀tì nù èmi kọ́ mo sọ̀rọ̀ wọ́n ní àwọn rò pé èmi mo fẹ́ ṣe gáìdì ni ìjàwá ìjà ò sí always guide mo ní gáìdì yẹn kankan mo ò tí ì ríra mi gáìdì Ọlọ́run ní gáìdì mi wọ́n náà lésì fún ọ̀gá ológun mo ní kí lè sí yín wọ́n ní sáwọ́tàjì pọ̀ ní iléeṣẹ́ ológun wọ́n ní àìmọye information tààràlù ṣetán láti provide fún àwọn agbófinró àwọn ológun àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ní ṣùgbọ́n pàbó náà ni wọ́n ṣe ń ju ọ̀bẹ sókè nígbà àgbà wọn níbi pẹlẹbẹ ní fi lélẹ̀ wọ́n ní àkóbá ló tún jẹ́ fún àwọn aráàlú táwọn aráàlú ó gbé information rẹ̀ ìbọn tó sì jẹ́ pé àwọn ò ní mọ báwọn Boko Haram yẹn ṣe gbọ́ mọ́ ológun bá ti wá kó nílùú yẹn tán wọ́n á padà wà ránró reprisal wọ́n padà wà ránró wọ́n sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ wọ́n ní ara ẹ̀rù tí ń ba aráàlú rè pé aráàlú ti wá ní ìgboyà nínú Boko Haram ju iléeṣẹ́ ológun lọ mo ní ẹ wá mọ́ òwe sí o wọ́n ní bó ṣe rí nù à ń bọ̀ ń bẹ́ẹ̀ á mú ọ̀rọ̀
ọ̀gá ológun wa bẹ́ẹ̀ náà ni báyìí bá wà á dáhùn bẹ́ẹ̀ náà ni àádọ́dọ̀ Sowore nínú stúdíò níbi tó ti ganu sí máìkì mo ní Sowore kí ló tún fẹ́ sọ ó sọ̀rọ̀ púpọ̀ lórí coalition pé gbogbo àwọn tí ń dìmọ̀ tí ń conspire lòdì sí ààrẹ Tinubu pé wọ́n kàn tún fẹ́ fi ran ààrẹ Tinubu lọ́wọ́ láti tètè débi tí ń lọ ni wípé coalition wọn ò lè ṣiṣẹ́ pé òun bá wọn sọ mo ní ṣèwọ nìkan wá gbárùkù tí wọ́n bá tán bá ní kó wá ṣe bí ara ẹ̀ tíkẹ́ẹ̀tì bí ara wọn nínú coalition so ló sí lọ́rọ̀ kan ó ní tó ń tiẹ̀ wá sọ kọ́nu mo ní kí ló wá sọ ó ní ṣé wọn mọ̀ wípé minimum wage àti gbogbo oríṣiríṣi nǹkan renewed hope tí ìjọba ààrẹ Tinubu tán fi ń bragado fún àwọn Nàìjíríà ó ní ṣé wọn pé irọ́ ló pọ̀ mbẹ́ ó ní kò sí renewed hope kankan ó ní renew hopelessness ni mo ní ó mọ̀ tó mọ̀ hope yàtọ̀ hope àti hopelessness ni ó ní kí n gbà bóun ṣe sọ ó lóun 1 point mo dá ẹsìn mọ̀kò lágídí yóò mọ̀ bá gírí sọ fún yín ni ó ní ṣé mo rántí ó ní 1975 mo ní 1975 mo ní wọn tí ìbí mi o wọn láti gbóhùn ó lòun jù mí lọ mo ní mọ jàjà ìgbọ̀n àtàbúrò ìgbà táwa kékeré la mọ jàjà ìgbọ̀n ó láwọn bọ̀dá kan tó jẹ́ pé àní fẹ́ pèèyàn lórúkọ ó láwọn bọ̀dá kan tó jẹ́ pé àní fẹ́ fi bọ̀dá sẹ́yìn orúkọ wọn bá wa ti pàdé ọba ìwé ìwò láwọn ọmọ sọ àmọ́ ní you ìkan gbá ń létí lọ́jọ́ sí pé sóun lẹ́gbẹ́ mi sọ́yọ́ wa ó fẹ́ pè mí ní kíní àbí ó fẹ́ pè bọ̀dá mo yá ní àbọ̀dá láti sí ìgbà tí bọ́ọ̀dà jábọ́ lẹ́nu mi wọn mọ̀ mo ní 1975 wọn ti bí mi wọ́n sì ń prepare láti sun mi ni mo ní ó dáa èmi ìjájẹ ẹ̀gbọ́n yìí bẹ́ẹ̀ yàn jájẹ ẹ̀gbọ́n yí ọjọ́ orí mi lọ́jọ́ orí mi wọn ò wáyé wọ́n á bá yàn kankan compete bọ́ wá jùn lọ náà ni ojú ńlọ náà ni gbogbo everybody ló ti ẹ̀ ju èmi lọ wọ́n ní ó ní 1975 ṣé mo mọ iye minimum wage mo lè lóní ó ní 120 naira mo ní kò tó ra nǹkan kan láyé òde sí ó ní láyé ìgbà yẹn ó ní 125 naira yẹn ó ló ju iye tán gbà ní ìsìn mo ní òkàn lè fi yẹn lásán wo àìmọye yardstick ló yẹ kó sì lo onímọ̀ọ́sọ ìbò àbí ó dáa kí n tún jẹ́ ká wo iye tí exchange rate jẹ́ mo lè lọ ní exchange rate ó ní láyé 1975 ó ní sí mo mọ̀ pé $1 to 28 naira ni mo ní lóòótọ́ $1 to 28 naira nǹkan tí ìbàjẹ́ nígbà yẹn nìyẹn ó ní tó ń sọ fún mi nìyẹn ó ní so value 125 naira àgbà náà tó jẹ́ minimum wage ó ní ó ṣe nǹkan ribiribi gan-an mo ní ó ṣe àwò kí ni ara nǹkan tó ṣe oníṣàwádé náà àkójọpọ̀ ròyìn òun ó sọ yìí tó ń ta pijó fún mi nígbà náà mo ní pijó òun ó sọ yìí tó ń ta bread òun ó sọ yìí tó ń ta ní ìsìn mo ní ó dáa àbádé náà àkójọpọ̀ ròyìn àágànù rẹ̀ sí mike àjọ̀gbọ̀ ẹjá kò ń bẹ́ ẹjá wá sáré dé mọ́kwá níbi tá a ti ń gbọ́ wọ́n ní àlékún ní iye àwọn tó ń kú wọ́n ní wọ́n kàn rí àwọn èèyàn wá tá a sọ pé tí wọ́n 200 lánàá wọ́n ní 240 ní báyìí wọ́n ní àìmọye àwọn èèyàn ni wọ́n sì ń wá àwọn tó kú tán ti rí lélẹ̀ àìmọye àwọn èèyàn náà sì ń wá ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ìjọba náà bá ganu sí máìkì wọ́n ní ká ṣàdáríjì àwọn wọ́n náà ti rí ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá wọ́n náà ti rí ní tó fà á mo ní ó ti ẹ̀dá torí ilé ìta tó ń gbọ́ tí àjọ NEMA tán ti ganu sí máìkì tán ti sọ wípé àwọn ẹ̀kún omi tún ń bọ̀ láwọn ìlú kan o ìlú wo ni ẹ̀kún omi ń bọ̀ gbogbo ẹ̀ náà ààbòyìn gbọ́ lónìí kán lè múra lẹ̀ o pé ẹ mọ́ fi sí ohun tó ṣẹlẹ̀ yìí ṣùgbọ́n ó kàn yà mí lẹ́nu wípé ìdí tó fa omi ti Mọ́kwá ìjọba ló ṣe mistake wọ́n bá gbà mọ́ ọ̀nà ṣe mistake o à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o bá bá kò ń bẹ̀ tán a wà sáré dénú ròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjá dé ọ̀dọ̀ àjọ NCC wọ́n ní gbogbo owó ẹni tó máa ń yọ USSD bóyá ẹ fẹ́ ra data ẹ máa tẹ kóòdù kan lórí fóònù yín USSD code lórí àwọn national carrier yín àwọn tí telecoms yín wọ́n ní tẹ́lẹ̀ orí kíní iná tí wọ́n já wọ́n lórí orí báǹkì inú báǹkì náà ti máa já owó wọ́n ní wọ́n ní jáwó inú báǹkì yín mọ́ o wọ́n ní wọ́n máa já lórí dátà yín lórí kíní straight báyìí kò ní sí pé wọ́n ń já owó nínú báǹkì yín mọ́ pé kò bójú mu wọ́n láwọn ọmọ Nàìjíríà ń complain mo ní ọ̀rọ̀ yóò yé mi wọ́n ní yóò yé mi tí n bá tẹnu bọ̀rọ̀ mo ní ó dáa á fi kọ́ àwọn ọmọ Nàìjíríà á fi kọ́ wọn á wá wo advantage àti disadvantage torí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ oríṣiríṣi owó náà wọ́n já nínú báǹkì yẹn directly wọ́n máa wò pé ṣé báǹkì ni mo fi ra nǹkan ni ṣé bọ́wọ́ kíní mo ti rà á sí ìtumọ̀ rẹ̀ náà ni wípé wọn ní máa jáwó lórí báǹkì mọ̀ sí èyàn mọ̀ ibo lèèyàn fẹ́ fowó sí tán fẹ́ máa jáwó ẹ̀ là ń bọ̀ á sọ wọn fẹnu ara wọn sọ ìbò ní sùnmọ́ àtúmọ̀ sí Yorùbá bẹ́ẹ̀ ni tàbá kó omi àṣàrè débàdàn ìròyìn kan tá kan rọra fẹ́ sí i lánàá pé à ń padà bọ̀ lónìí àgbò tó fẹ̀yìn lọ agbára lórí ìmúwá
lórí ti Cocoa House Ìbàdàn tán sọ wípé èèyàn kan jábọ́ ń bẹ wọ́n ní kì í ṣẹyẹ o wọ́n lé èèyàn ni o ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ á mú wa lé ní bẹ́ẹ̀ náà ní tábàkó ń bẹ tán á dé ọ̀dọ̀ arábìnrin àwọn ẹnu ti ń kún lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn mímọ̀dí tán ṣe kórìíra arábìnrin bó ṣe ń ṣe iṣẹ́ ribiribi tó ṣùgbọ́n ní ìsìn náà ti wá jáde síta pẹ̀lú omijé lójú gbajúgbajà òṣèrébìnrin Abíọ́lá Adébáyọ̀ ó ní ìgbéyàwó òun ti forí sánpọ́n ó ti túká mú ní ṣe bó ṣe bímọ lẹ́nu bíi ṣe ń ṣe last year àbí upper year ló ṣe bímọ ọmọ ẹ̀ ò tí ì lè ju 2-3 years lọ àbó nǹkan ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ òun ló máa ń gbìyànjú gidigidi gan tán ti ẹ̀ ń bú pé kò ṣeré tíátà mọ́ wọ́n ní nǹkan mìíràn ní í ṣe ṣùgbọ́n tí ń ṣe náà ara charity ni níbi tí ó ti ń mójútó àwọn èèyàn tán níṣòro ohun tó ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe báyìí rèé èmi sì bá lọ́wọ́ sí i mo máa ń gbàdúrà fún un ṣùgbọ́n kí ló wáá dé bó ló ṣe rìnrìn àjò yìí èèyàn ìmọ̀ rìn kò rí mọ́ mi ò a lè perfect níbì kan ká mọ́ perfect níbì kan àìmọye àwọn tí ń ṣe marriage counseling tó jẹ́ pé wọ́n sì ń lé ọkọ bẹ́ẹ̀ ni tí wọ́n bá dẹ̀ sit yín down tí wọ́n bá ṣe counseling fún yín my best time of marriage counseling mi náà ti ṣe rí máa ń cancel àwọn èèyàn ṣùgbọ́n nígbà tó wá fẹ́ di ọ̀rọ̀ fífẹ́ nígbà tá a bá sọ̀rọ̀ ẹni tó ti fẹ́ balẹ̀ jẹ́ tẹ́lẹ̀ tá ọkàn ẹ̀ balẹ̀ pàápàá jùlọ àwọn obìnrin tá a bá ti bá wọn sọ̀rọ̀ tọ́kàn wọn balẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti máa rí mi gẹ́gẹ́ bí sùtọ̀ wọ́n ti máa lọ́kàn wọn àsán tí wọ́n yóò fẹ́ tó lé mi nù o mo sá tèfètèfè wọn ò fi bú wọn o ṣùgbọ́n ṣe rí téèyàn bá ní ìlàkọjá ní ìgbéyàwó rẹ̀ orí the next available shoulder tó bá rí tó bá gbórílé tó wà succulent ibẹ̀ lọ́fẹ̀ẹ́ dúró sí èmi sì rèé mi rí gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni tí èyí tẹ́ ń bá wá ń ṣe marriage counseling tí ò bá wà professional tí ò ní àmójúkúrò ẹ wò ohun tó mú ọ̀pọ̀lọpọ̀ wọn tó fi wọ́n remain single nìyẹn pàápàá jùlọ àwọn obìnrin ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe marriage counseling àwọn èèyàn máa bú wọn wọ́n á ní sẹ́ni ẹni tí ò láya àbí ẹni tí ò lọ́kọ ìwọ ló fẹ́ advice ẹni tó wà nílé ọkọ and that's the best person tó lè ṣe marriage counseling nítorí one experience or the other ó ti ní pàápàá jùlọ bẹ́ẹ̀ bá rẹ́ni tó ti tọ́lé ọkọ méjì ilé ọkọ mẹ́ta wò ẹ̀yẹn jókòó tì fún ìṣẹ́jú márùn-ún ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ ẹ gbọ́ dẹ́ tó bá lè èmi sì máa fi experience mi mo máa fi cancel àwọn èèyàn gbà náà and it was the time for me when I was a single father nígbà yẹn tèmi náà tí mò ń kọ́ àwọn ọmọ mi kiri it was a time that time was a low time for me but nínú pé mò ń ṣe marriage counseling lèmi náà ti ń láyọ̀ ń bẹ if you give joy even when you are in you are sad you will reap joy. lọ́rọ̀ kan mo ti ń wọnú cruise marriage counseling náà ẹjẹ́ àpadà ẹjẹ́ àtètè padà sẹ́yìn ẹ̀ sì fà mí padà agbèyìn débẹ̀ lórí ọ̀rọ̀ ti Abíọ́lá bàbá kò ń bẹ̀ tán á wà dọ́dọ̀ Amaechi níbi tí Amaechi ti ganu sí máìkì wípé òun sì ń wo Wike ń sọ̀rọ̀ sóun lánàá Amaechi bá sọ oríṣiríṣi ọ̀rọ̀ bó tiẹ̀ jẹ́ wípé ṣe ní sánà olóhùn ọ̀fẹ́ sọ̀rọ̀ nípa politics ṣùgbọ́n bá a bá mú fọ́nrán rẹ̀ wá fún yín ẹ rí gbogbo ohun tó sọ gbogbo sẹ́tò náà ṣe mo nílé yóò kàn wá oníkájọ kábọ̀ ń gbé ó ní ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ó ní wọn ràn orúkọ rere mọ́ ó ní orúkọ rere ó sì sàn ju wúrà àti fàdákà mo níwọ̀ tó ń sọ̀rọ̀ mo ní ṣèwọ̀ náà ràn orúkọ rere ó ní tẹ́lẹ̀ nǹkan ó ní àwọn ọmọ tí ẹ máa ń sọ fún òun ni nílé ó lóun náà máa ń fẹ́ síwà òun gbà mí ṣùgbọ́n táwọn ọmọ tóun bá ti délé kan náà àwọn ọmọ máa ń sọ fún òun wípé dáàdì Rótìmí Amaechi ń tiẹ̀ o Amaechi àwọn jọ ṣíà ẹ̀ ni o bọ́ọ̀ bá ba orúkọ jẹ́ mọ́ bá dábàá Rótìmí jẹ́ ó ní ó kàn sí àwọn láàánú wípé ó ò lè dájẹ́ Rótìmí torí Amaechi táwọn náà ń jẹ́ nkí ààrẹ làwọn ti yẹ̀rí tiẹ̀ ṣùgbọ́n gbogbo ohun tó o bá ń ṣe mọ́ rántí o wípé ìwọ nìkan kọ́ ló ń dájẹ́ Amaechi o káwọn lè rí ibi wọ̀ kán lè rí ibi yóò gbá wọn kọ́ làwọn ó ṣe politics o kó mọ́ dọjọ́ ọ̀la mú ló ti ẹ̀dá tó jábọ́ lẹ́nu irú ẹni ń tá a mọ́ kìlọ̀ fún wọn nù ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú Nàìjíríà àrọ́ ọmọdọ́mọ wọn ọmọ wọn wọ́n mọ̀ lẹ́yìn lóko wọ́n mọ̀ fi nǹkan bojú láìsí kòrónà wọ́n mọ̀ lo mask wọ́n mọ̀ fi rìn ta lọ́jọ́ iwájú àìmọye ìwọ tó ń ba nǹkan jẹ́ ní ìsìntínú rẹ̀ ń dùn ṣe bí wọ́n ó lọ Awólọ́wọ̀ gan tó jẹ́ baba ńlá baba tí gbogbo wa tá a mọ̀ ṣe Awólọ́wọ̀ iná kó fi eru bojú ni ọ̀gẹ̀dẹ̀ kó fọmọ ẹ̀rọ pò iṣẹ́ Awólọ́wọ̀ ní ìsìn náà lórúkọ náà ọmọ rẹ̀ ń jẹ́ bí kíbi tẹ́ bá ti gbé Awólọ́wọ̀
ẹ respect ọmọ, ẹ respect family. Àwọn kan náà sì wà tán náà lórúkọ bẹ́ẹ̀ nídàkejì gbogbo wọn bàbá tá ń pariwo lé lórí gbogbo wọn náà lọ, àwọn ọba tá ń pariwo lé gbogbo wọn náà lọ, àwọn ọba ànádà àwọn dà wọ́n jẹ́ orúkọ fádà wọn èbùkà tí bàbá wọn gbìn ilẹ̀ wọ́n ka àrọmọdọ́mọ wọn kà tán àbájọ orúkọ yẹn mọ́ kán change orúkọ kán láwọn ò fẹ́ jẹ mọ́ orúkọ. Ìlú kan tí ẹ wà nílẹ̀ Yorùbá tán sọ ní Oǹdó, wọn ò ní dárúkọ ìlú yẹn, wọ́n ròyìn èèyàn kan orúkọ olórúkọ ńlá ni ṣùgbọ́n wọ́n ní ìsìn torí bó balẹ̀ jẹ́ wọ́n ní ìyá rẹ̀ ń jẹ àwọn fámìlì rẹ̀ tí ìtì ẹ̀ sáwọn ọmọ rẹ̀ gan àwọn fámìlì rẹ̀ bí tó ti wá tọ́jọ́ ń dorúkọ wọn lọ́pọ̀lọpọ̀ wọ́n ń yí orúkọ padà ni torí wọ́n ní wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀ orúkọ ẹ̀ wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀ ń bẹ̀ gan. Ó dáa ní rí jù báyìí lọ nínú gbogbo sáà ti kókojá lórí àwọn àkórí ìròyìn ẹ̀jẹ̀ ń wò ó fẹ́ mísì nǹkan ó kù kan àádé Colorado l'Amẹ́ríkà ìròyìn kan ṣẹlẹ̀ níbi láti bí ìjẹrin kan ló ti ṣẹlẹ̀ tárákùnrin kan tán ní ó kàn ń jóná sáwọn èèyàn lára pàápàá jùlọ àwọn Júù níbi tán ti ń ṣe àwọn gúrùpù Júù kan ó jóná sí wọn lára wọn ló sì ń pariwo free Gaza Palestine mo ní ara rẹ̀ rí ara àwọn oníjẹ́jẹ́ àdìsí ọmọ ìlú wo ni wọ́n lọ́mọ Egypt ni mo ní wọ́n ló lọ school nìkan náà àwọn ṣé Iraq náà ti lọ skul àbí nǹkan kan mo náà pọ̀ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí mo ní ọjọ́ òun Nàìjíríà náà máa bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn tó máa lo flag Palestine wọ́n dágbò wọn gbàgbẹ̀rẹ̀ mọ́ ní Amẹ́ríkà abájọ tí Trump tó fi ń lé ogbó wọn àwọn student international student náà forí kó so nídìí èyí ó yẹ kí wọ́n ẹni tó bá fẹ́ gbèjà Palestine kó lọ sí orílẹ̀-èdè Palestine mú àwọn gbé flag irọ́ flag burú àwọn oníjìyàdìsí yẹn burú gan o wọ́n bá tètè mójútó wọn ọwọ́ Nàìjíríà Amẹ́ríkà sáà ti sì bẹ̀rẹ̀ á fún yín lábọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn ọmọ fi káde wo rẹ̀ ńlẹ̀ á sáré dé ọ̀dọ̀ Minister for Livestock èmi ò tí ẹ̀ mọ̀ kan tó ní Minister for Livestock àyàwó ní àṣẹ mo ti gbàgbé pé wọ́n dá Ministry for Livestock ilẹ̀ ni mo ní ṣé kì í sábẹ́ Agric Ministry of Agriculture gbogbo ẹ̀ wà ní mo nira mo ní Ministry of Livestock gan tó wá ń gbóhùn sókè ju Agric lọ mo ní kí wàá náà ti ṣe kásà pé ní Ministry àwọn Fúlàní àbí wọ́n ní mo rí sọ wọ́n ní ẹni tó jẹ́ mínísítà àwọn ti gbóhùn sókè báyìí pé iye tó tó $1.5 billion wọ́n ní iye tó tó $1.5 billion náà ti ná sórí màálù tán kó wọlé mo ní kí ló dé màálù tán Nàìjíríà ni wọ́n ní màálù tán fẹ́ kó wọlé ní ìsìn láti Denmark wọ́n ń pè ní dairy cows wọ́n lọ sáwọn tí wọ́n ṣe mílìkì dáadáa wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn fẹ́ dópin kán mọ́ kó màálù kiri mo ní ta ló sọ̀rọ̀ yìí àyá tó ní fọ́nrán mínísítà ó lòun ní fọ́nrán rẹ̀ ó ló fẹnu ara rẹ̀ sọ lóòótọ́ kí mọ̀ sọmọ Yorùbá ni ó ní lóòótọ́ ó ló sọ pé àwọn fẹ́ dẹ́kun kàn fi Fúlàní mọ́ kó màálù kiri mo ní à ń bọ̀ bẹ́ẹ̀ àní rí jù báyìí lọ náà àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápápá ẹja transfer nínú abala tí ó mọ̀ kàn ẹja transfer sínú abala tí ó mọ̀ kàn abala sànà wọlé ó yá ẹ̀yin mọ́ mi ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe pọ̀ ẹ bú sẹ́rìn ayọ̀ mo fẹ́ rí yín ta pàkà mo ti yà yín fọ́tò ayọ̀ yín alákọ̀ọ́kọ́ ní abala sáná wọlé tòní ẹjá lọ tààràtàrà sí ọ̀dọ̀ àjọ NAFDAC àti àjọ custom níbi tí wọ́n ti gbọ̀nà míì yọ wọ́n láwọn ò ní gbà kí àwọn tó ń gbé oògùn tó ti expire ilé kí ìṣògùn olóró oògùn téèyàn lò ìyẹn ló ń jẹ ọkà lóògùn oògùn tó ń kó wá láti ta fún àwọn aláìsàn wọ́n láwọn tó ń kó wọlé tó ń import ẹ̀ wọlé wọ́n ní oògùn tó ti expire mo wá jókòó mo wá rò dáadáa wípé irú àdánwò wò lélẹ̀ Nàìjíríà wọn ní kó ifá kan tán kí fámì tó ṣẹ àwọn olóògùn olóró sì ń lé kiri wọ́n tún ní kéèyàn mọ̀ọ́mọ̀ lọ kówó lọ sí India tàbí gbogbo ibi tó wù kàn lọ kó wá ní ó fẹ́ ra oògùn wá sí Nàìjíríà paracetamol ní o fẹ́ńsíìkì ní o dágà ní o sáwọn yẹn sì wà mọ́ alábùkún ó wá lọ jẹ́lẹ̀ tó ti fẹ́ expire ó kù bí ọjọ́ péréte tí ó bá fi dé Nàìjíríà ó ti expire mọ́ iye nǹkan tó ń dànù bí ní supermarket jẹ́ wípé bó o bá sì rí gan ó rí pé ìmí gan àìmọye nǹkan tó ń dànù bí tó jẹ́ wípé lórí igbá ó lè rí n tó fẹ́ expire next week wọ́n ti kó ńlẹ̀ wọ́n ti máa kó ńlẹ̀ lẹ́yìn wá mọ̀ọ́mọ̀ lọ outside Nigeria ẹ lọ kó nǹkan tó ti expire wá wọ́n ní wọ́n máa ń dọ́gbọ́n sí ni pé wọ́n á kó bóyá bíi kọ́tà tó sì jẹ́ ojúlówó wọ́n á wá kó 3 kọ́tà ilé tó ti expire pátápátá wọ́n á kó yẹn sábẹ́ wọ́n á kó ojúlówó lé lórí tẹ́ ẹ bá mọye kọ̀ǹténà àti NAFDAC 6 àti àjọ custom bẹ́ẹ̀ náà ni mo rí inú ìbádùn tó náà ń bóyá ń bẹ̀ báyìí mo ní ara security náà ló ṣe security of life
wọ́n ní 200 container. Mo ní yéé ó ti ẹ̀dá ẹ mọ́ bá wa mú wọn, ìwà burúkú ni ọmọ Nàìjíríà náà sì fààyè gbà á torí ká ní ọmọ Nàìjíríà tán bá ra nǹkan tó fi mọ́ omi kán mọ́ wọ expiry date ẹ̀, èyí tí ò bá ti ní expiry date jù sí gbókó mọ́ sanwó ẹ̀, wo expiry date kó tó rà á, wo expiry date kó tó jẹ. Nígbà tèmi náà kọ́kọ́ débi mo bàjẹ́ kinní òun ìṣe Nàìjíríà ìṣe ilé ní gbé ní lóde, ìṣe Nàìjíríà ló bá ń débi gbogbo jàǹkárí wọ̀ tí mò ń gbé bọ̀ Nàìjíríà tí mi ò kí ń wo nǹkan kí n tó jẹ ọmọ mi ọkùnrin ni ó bá ti wà ń di fíríjì ní ìsìn kí n tó bù sí kọ́ọ̀bù ní ọ̀bà wa gbà júùsì ní o expiry date ẹ̀ kọ́kọ́ wò ná ẹ̀ gbà sọnù lẹ́nu mi ni n tó jẹ́ kí n mọ̀ nǹkan ó mọ̀ ńlá dé wípé mi ò kí ń wo expiry date bá ṣe mọ́ sí Nàìjíríà nù ẹ jẹ́ àmọ́ wò ó èyí tó bá tún wò náà bó sóògùn náà ló rà kí expiry date ẹ̀ gan-an ṣe àìmọye ojúlówó àìmọye fake tẹ àtẹ̀jíṣẹ́ nọ́mbà kan wà tán náà wọ́n bó tẹ àtẹ̀jíṣẹ́ ó bẹ́tà kó ra oògùn tó wọ́n ju kó lọ ra cheap one tí yóò tún dákun tí ń ṣe ọ́ yóò tún le ju bó ṣe wà lọ o. Oògùn náà ní gbogbo téèyàn bá mú lọ sẹ́nu omi ní o, oògùn tó fomi lò ní o, oúnjẹ tó fomi tì sàn ní o, gbogbo téèyàn bá mú lọ sínú ìfun rẹ̀ jọ̀ọ́ mọ ìyẹ̀wò fààyè lẹ́kọ̀ọ́ ìyẹ̀wò 1 minute ò pẹ̀jú ẹjẹ́ àtẹ̀sí ẹjẹ́ àwò bí ọ̀rọ̀ náà ṣe lọ 200 containers 100 náà ni wọ́n jó dànù. We saw truckloads of products that shouldn't be there. It was something that can blow Nigeria away. What we saw and what we have destroyed. We have destroyed 137 40-foot truckloads of unregistered products, banned products, expired products. It has helped us a lot, not just to mop drugs from the street, because leaving those containers report, the wharf rats would have spread some of them back to the street again. With this proactive effort, that's taken a lot from the street. We do know that some of these containers are still in our ports, some of them are still within customs control, some of them have exited. The assurance I will give you, I will give the nation, is that we will remain very, very vigilant to ensure that these controlled substances do not get into unauthorized hands. Deputy Speaker of the Ondo State House of Assembly, Mr. Bayomi Akinruntan, àti majority leader kan nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ wọn, Mr. Olúwọlé Ògúnmọ́lásùyì, wọ́n náà resign. Mo wá wò pé sí ọ̀rọ̀ defection náà ni sàn fagídí mú wọn resign ní kí ló ṣẹlẹ̀. Wọ́n ní Akinruntan tó represent Ìlàjẹ constituency 1 àti Ògúnmọ́lásùyì tó represent Ọ̀wọ̀ constituency 1 ní ìpínlẹ̀ kan náà, wọ́n sì jẹ́ ilé ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọmọ APC ní wọ́n náà méjèèjì náà náà sí wọ́n kéde ìfẹ̀yìntì wọn láwọn ò ṣe mọ́, wọ́n resign. On the floor of the House during the plenary on Tuesday, which was presided over by the Speaker, Mr. Olamide Oladiji, torí wọ́n ní Speaker gbọ́dọ̀ wà ńbẹ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà gbọ́dọ̀ wà ńbẹ̀. Wọ́n wá ní gbogbo gbọ́ ìsọ̀ ìtàwọn èèyàn ń gbé kiri. Akinruntan tó jẹ́ kan náà tó resign ti wá sọ pé káwọn èèyàn mọ́ gbé gbọ́ ìsọ̀ ìkiri o. Ó ní torí political power sharing in the state náà ṣe ṣe bẹ́ẹ̀ o. Ó ní èèyàn kan ló fi ipò lẹ̀ fáwọn, ó náà fẹ́ fi ipò lẹ̀ fèèyàn kan, ó láwọn rotate ẹ̀ ni. Ó ní wá máa yí bí steering nígbà tó yí kan àwọn síjọba kó ti yín kan ẹlòmíì náà báyìí. Mo ní ẹ wá ń resign fúnra yín eléyìí mọ̀ dùn ṣé kò sì ní dín ìran kan lẹ́yìn wá ọ̀la wọn ni rárá wọn lérò pọ̀ ńlẹ̀ náà ṣe ń resign náà ṣe ń yí ipò fún ara àwọn ọmọ ní ẹ bá sì ṣetán wọn ló ti tó gẹ ọmọ ilé ìfìmọ̀ ló dáa ìbàdá bẹ́ẹ̀ o torí nínú philosophy èmi ló kàn, nínú dictionary èmi ló kàn, wọn yí báwọn wọn ní ìgbẹ́ já sáré dé ìpínlẹ̀ Rivers, gbogbo wàhálà ìpínlẹ̀ Rivers àti ìmọ̀ ọjọ́ tí gbogbo ẹ̀ tó máa lọ́nlẹ̀ o. Àwa gbọ́ ní ìsìn wọ́n ní Rivers administrator wọ́n ló tún ti appoint 11 palm sec, wọ́n ló wá dàbí ẹni wípé orin ibi ni máa kó ṣe oníbí lòun ó kù sí ohun ti débi tó máa sọ ẹrù òun kalẹ̀ sí. Wọ́n ní èyí ni ti sole administrator tó ń sọ gbogbo body language ẹ̀ gbogbo action ẹ̀ wípé ó ti ẹ̀ràn Fubara ẹni tó jẹ́ gómìnà gangan nígbà tí wọ́n tán wá fi ṣe fìdí ẹ bí fìdí ẹni
wọ́n wá fi ṣe ìbìdí ẹ̀ńbẹ̀ tó ti ń yọ ogun àwọn èèyàn pátápátá. Wọ́n nígbà tí Fubara ó bá fi dépò gan tó bá tiẹ̀ máa padà síbẹ̀, wọ́n ní gbogbo àwọn tó máa bá Fubara ṣiṣẹ́, wọ́n ní gbogbo wọn máa jẹ́ ojú tuntun. Wọ́n ní Fubara ò ní lè yí síbí, kò ní lè yí sọ́n. Wọ́n ní tó bá sì máa yí sọ́tún sósì síwájú sẹ́yìn, bí ó bá fò sókè tí ó bá padà sílẹ̀, wọ́n ní ọwọ́ Wike ní ọmọ bá ń ṣèṣì. Wọ́n ní wọ́n fẹ́ ṣe àtúntò gbogbo rẹ̀ kó tó di pé yóò padà débẹ̀. Ìyẹn tó bá máa padà débẹ̀ mọ́ ló ga o. Mo ní àtúngbọ́ díẹ̀ síwájú sí babadénú àkójọpọ̀ ròyìn lórí ti Ọ̀gbẹ́ni Amaechi tó dá Wike lóhùn. Bàbá kò ń bẹ̀ tán lórí ti Natasha wáyé ló ti ń bi mí pé ṣé lóòótọ́ ni ṣé mo ṣọ́ wípé Natasha ò lọ kọ́ọ̀tù lánàá àbọ̀ ti tì mọ́lé, àwọn ti dọ́gbọ́n, wọ́n ti gbọ̀nà ìbùrú. Mo ní rárá kò sí tó jọ bẹ́ẹ̀. Mo ní ṣe mo fún yín ròyìn lánàá wípé àwọn àjọ judiciary àwọn ẹgbẹ́ wọn júsọ̀nà ń pè wọ́n ní wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, wọ́n sì ti bẹ̀rẹ̀ protest, àwọn náà sì ti gbogbo ilẹ̀kùn pa gbọ̀ngbọ̀n wọn láwọn òṣìṣẹ́ wọn strike. Ṣùgbọ́n nígbà tá a fi jí láàárọ̀ mo ní tó fà á tí wọ́n fi lè ṣe kò kárí ẹjọ́ Natasha nìyẹn, pé àwọn adájọ́ mi sí àmọ́ wò ó. Àwọn èèyàn kan wá sọ wípé ó ṣe wá jọjọ́ yẹn ló fọ́ọ̀lù sí. Mo ní lè sọ bóyá Ọlọ́run nífẹ̀ẹ́ Natasha ni. Wọ́n ní ó ń jọ bí ẹni pé ìjò lọ́wọ́ nú o. Wọ́n lọ́jọ́ kejì báyìí nígbà tá a fi jí lónìí lájọ́ wípé ìyá wa kékeré ẹkùn wọ́n ti dá sọ̀rọ̀ yìí o, ìyẹn CJN. Wọ́n ní wọ́n ti bá gbogbo ẹgbẹ́ Tinubu. Kí ló wá fà á tí wọ́n fi láwọn ṣèwọ́de, àwọn fi strike? Wọ́n ní union juson, wọ́n náà sọ wípé àwọn iṣu kan wà nílẹ̀ tí ìjọba àpapọ̀ ń tan àwọn lé lórí, pé wọ́n ti ń tan àwọn gbogbo èèyàn sáwọn ló yẹ kán tàn, pé wọ́n jẹ àwọn ní 5-month wage award, implementation of the 70 national minimum wage. Wọ́n ní wọ́n ti ìbẹ̀rẹ̀ sí í múṣẹ́. Mo ní ìwà ni gbogbo ẹnu tán lé káàkiri. Gbogbo àwọn agbẹnusọ ààrẹ Tinubu, Buhari náà tún sọ̀rọ̀, bóyá àdọ̀gbọ́n ti ẹ̀mú yẹn wá. Buhari sọ̀rọ̀, gbogbo wọn sàn jáde sọ̀rọ̀, bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà ń sọ̀rọ̀, Ṣéhù Sàní ń sọ tiẹ̀, gbogbo wọn Rẹ́nà Ọmọkiri náà ń sọ tiẹ̀, àtàwọn tó jẹ́ officially appointed agbẹnusọ àtàwọn tí wọ́n jẹ́ officially appointed agbẹnusọ. Ẹran ti Fásùà náà òun náà sọ̀rọ̀, ó tún mú fọ́nrán mi ìwà tó fi wá defend tó sọ. Wọ́n tiẹ̀ ló sọ fún ọmọ Nàìjíríà pé wọ́n ló tiẹ̀ tó tàbùkù ọmọ Nàìjíríà, fún ọmọ Nàìjíríà ló jẹ́ kí nǹkan wọn gbogbo bí nǹkan ṣe ń lọ sókè. Wọ́n lọ́mọ Nàìjíríà ni wọ́n ní tán bá fi létí ìjọba gbogbo ìgbésẹ̀ tí ìjọba ti gbé, wọ́n ní ó yẹ kí nǹkan ti wálẹ̀ gan. Wọ́n ní àwọn ọlọ́jà ló mọ̀ọ́mọ̀ wọ́n ń gbé sókè. Mo ní kí ni ó sọ tẹ́lẹ̀, ta lè sí ó gbé bí ò sí elégbé òṣù. Wọ́n wá sọ wípé CJN kékeré ẹkùn wọn náà ti dá sí báyìí o, wípé kán rè ní sùúrù pé wẹ̀ làwọn yanjú o, pé gbogbo 35% salary increase capture in 2025 appropriation wọ́n ní wọ́n ti ṣe o, 25% àwọn ò rí kankan o. Wọ́n ní àti 5-month wage award wọ́n láwọn ò tí rí kankan bẹ́ẹ̀. ọmọ ní ìjọba ìṣá ọ̀rọ̀ ẹnu sáà náà mọ̀ tó mú wọn máa jẹ judiciary lówó. Bóyá sì mọ̀ retí àwọn kan tó máa pariwo síta tó máa ké gbàjarè. Inú abala sáná wọlé láti múrò yẹn lè wá eléyìí ti NCCC tí wọ́n sọ pé àwọn ò ní jẹ́ kí àwọn telecommunication company kan máa já owó nínú àkáǹtì yín mọ́ fún USSD Ebola account. Ṣùgbọ́n àmọ́ tún ẹ̀ sí Yorùbá. Wọ́n ní the Nigerian Communications Commission NCC has directed deposit money banks to start deducting charges for unstructured supplementary service data USSD transaction directly from user mobile airtime. Wọ́n lórí airtime wọ́n ti máa yọ, wọ́n ti máa já ní ìsìn wọn ni máa já owó náà àkáǹtì yìí mọ́ ló ti ẹ̀dá. Ẹni tí ó bá yẹ balance ẹ̀ wò, ẹni tí ó bá ra data ó gbọ́dọ̀ ti ní airtime kó tó lọ ra data. Ó kàn níwọ̀n ní máa já owó directly nínú àkáǹtì ẹ̀ mọ́ torí pé ó fẹ́ ra data. Ó kọ́kọ́ ra airtime sórí fóònù rẹ̀. Gbogbo tó bá wá fẹ́ ṣe lẹ́yìn ìgbà náà, ó fẹ́ wo account balance ní o, ó fẹ́ transfer owó from one bank to the other, gbogbo USSD tán máa ń já yẹn, àbí ó fẹ́ ra data, àbí gbogbo package tó bá fẹ́ ṣe tó jọmọ́ ti telecommunication, wọ́n ní àǹfẹ́ dá dúró ni. According to the email from the United Bank for Africa, UBA, wọ́n ní to customers on Tuesday, wọ́n ní the charges will no longer be deducted from customers' account. Àwọn UBA ló ń sọ fún àwọn oníbàárà wọn báyìí o. Wọ́n ní it is a directive from the above to take effect láti àná ọjọ́ Tuesday. Wọ́n ní the statement read in line with the directive of the Nigerian Communication Commission. Please be informed that effective June 3,
látànà wọ́n ní charges for USSD banking service will no longer be deducted from your account. Yóò dà fún yín ó ti ẹ̀ dà kì í ṣe fún telecommunication nìkan ni ó jẹ́ anything from the o fẹ́ wo balance àkáǹtì rẹ gan lórí ṣe mọ̀ pé orí network tó ń lò n ò fẹ́ dárúkọ network kankan orí ẹ̀ o lè tẹ àwọn kóòdì kan o lè tẹ star 3333 kan àwọn short code mi ò sọ bẹ́ẹ̀ mo kàn fi ń ṣàpẹẹrẹ mọ́ rè tẹ star 33 tí n bá dákọ̀ o bóyá o fẹ́ wo balance o fẹ́ wo BVN rẹ lórí fóònù rẹ ó ní kóòdù tán tẹ̀ o fẹ́ wo NIN rẹ ó ní fóònù o fẹ́ wò bóyá o ti fi NIN sórí kíní rẹ ó ṣáà ní àwọn kóòdù USSD code tá máa lò tó sì jẹ́ pé inú báǹkì náà ti máa já owó wọ́n ní láti ìdá ìlọ wọ́n ní inú airtime náà ti máa já mo ló ó dá bẹ́ẹ̀ wọ́n fi kíní yẹn jalè account balance wọ́n sẹ́ndì ìgbà tó transfer owó wọ́n sẹ́ndì kíní sí ọ wọ́n á ti sáré já owó wọ́n á ti kò jẹ́ kówó gan máwọn èèyàn lọ́wọ́ mo rántí ìgbà tí mo wà Nàìjíríà tó bá ti dápẹ́ lọ́wọ́ mi báyìí ọ̀rẹ́ mi kan àbí gbogbo àwọn èèyàn mi tó bá wà lábúrọ̀d bá ti ní ẹ sẹ́ndì owó sí mi ẹ ṣe bó ṣe 50,000 náà sẹ́ndì àkáǹtì sínú àkáǹtì bí ó bá fi débẹ̀ wọ́n lè ti yọ àkáǹtì yẹn lè ti kù bóyá 49,800 wọ́n ti já tẹ́tẹ́ ń kọ̀bọ̀ 1 naira 120 ní 5 naira ìgbà yẹn náà wà máa já oríṣiríṣi owó yẹn ò ní pé mọ́ agídí ló fi rí 49,000 gbàjáde. ó dá o àníríjú báyìí lọ́nu gbogbo àwọn abala tá a ti mẹ́nu lé abala sanáwọlé ní pápá àpẹjẹ invite àyà káyàwá gbé wa débẹ̀ nínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section. mo mà dẹ̀ tún kí yín káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section. ìyá wa Yẹmí Ìgèlá fi bẹ̀rẹ̀ o wọ́n ní that mortgage is good one may God help them yóò ran àwọn òṣìṣẹ́ lọ́wọ́ púpọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn yẹn bíjọba Nàìjíríà bá lè kógojá lórí ilé tí wọ́n fẹ́ máa tà fún ọmọ Nàìjíríà lówó pọ́kú tí wọ́n ó sì san àsánlẹ̀ tó kéré jọjọ. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Tina Parker ó mọ̀ ìyá yín lónìí wọ́n ní Ọ̀yọ́ king went to visit King Olúwo. Painfully I listened to Olúwo speaking. Bobby, why did you do this to me? Mọ́ọ̀mí kí ni mo ṣe fún yín kò yé mi ṣé n ò bá mọ́ ti gbé àbí. wọ́n ní the bank that received the payment into an account without a BVN should be investigated and shut down. This makes you wonder what is happening in the banks ní Nigeria. Interesting news. wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi bẹ́ẹ̀ náà ni mo rí tó ń dórí flower o mo rí kì í sí mọ́ èmi náà jù padà sí yóò dáa fún yín ṣùgbọ́n ẹ̀ tí ì sọ tí mo ṣe o. ká tó tẹ̀ iwájú ẹjẹ́ sáré mẹ́nu bà ọ̀rọ̀ yìí ẹjọ́ bó tẹ̀ jẹ́ pé mo ti tẹ àtẹ̀jíṣẹ́ sí Olúbùnmi Òjó yẹn mínísítà fún interior pé àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ kí ló dé yín lẹ́lẹ́sẹ̀ áàpù yín ò ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa táwa ní diaspora náà ń complain ẹlòmíì wọn náà ti sẹ́ndì kínní láti bíi 2 years ago kí ló dé gangan ṣùgbọ́n mo ti gbé ìgbésẹ̀ àkànfẹ́ fi ṣe ìròyìn lásán mo ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ gbogbo ibi tí mo lè tẹ àtẹ̀jíṣẹ́ sí mo ti tẹ̀ sí àmọ́ retí àtẹ̀jíṣẹ́ wọn ṣùgbọ́n fún màmá mi kan tí ń béèrè wípé àwọn fẹ́ lọ Nàìjíríà pálí àwọn ti expire kò sí ní tó dá yín dúró pé kẹ́ ẹ mọ́ lọ Nàìjíríà kódà kẹ́ fẹ́ ra tíkẹ́ẹ̀tì tán ń béèrè pé kẹ́ fi year of expiration pálí yín sí ẹ pé airline tẹ́ fẹ́ ra tíkẹ́ẹ̀tì wọn kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé sán lè gbé yín torí àwọn airline ti ń ṣe wèrè báyìí dẹ́wọ́n ní nǹkan kan tó ń pè ní ṣé landing card àbí travel card mo fẹ́ kẹ́ ẹ béèrè ń pa ẹ̀ náà bóyá ẹ ní ìdí ẹ̀ láti gbà súnmọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìlú yín lẹ̀ ń lọ o ẹ ti wá rí ìdí báyìí tá a ṣe ń sọ wípé àwọn ò gbàdúrà kí ti Nàìjíríà dàrú kó bàjẹ́ at least a ṣáà ń rí ibì kan lọ a sì ń lọ ọ̀wẹ́ bíi wa a sì ń rí country kan pera wa ibẹ̀ láti fẹ́ kó lóòótọ́ ẹ mọ̀ jẹ́ ń tún mú yún mọ́ àwọn tó yé ló yé torí wọ́n máa ń bú mi lórí rẹ̀ ni pé kí ló dé tí wọ́n sọ pé ọmọ Nàìjíríà sì ní ọmọ kìíní kan Yorùbá nation a fẹ́ gba òmìnira ni a sì eléyìí tá a sì rí manage ẹ jẹ́ a sì mọ̀ at least a sì rí nǹkan kan jẹ́ orúkọ à ń lọ lé à ń rí bí dé sí kò mi ò mọ̀ mú ẹ fẹ́ ṣàlàyé kìíní fáwọn èèyàn o àwọn ò gbàdúrà kí ti Nàìjíríà bàjẹ́ a sì gbàdúrà kí ti ẹ̀ dáa àní kó mọ́ da àní kó bàjẹ́ ibi táwa ń ṣèṣọ àdúrà wa sí orí Yorùbá nation ni ṣùgbọ́n títí dìgbà tá a fi kógo já tá a fi kú òun bẹ́ẹ̀
ẹ lọ ka Exodus yóò bọ́n ọmọ Israẹli ṣe rìnrìn àjò kúrò nù ìhàmọ́ wọn o ní títí ìdìgbà tán fi wà ní Egypt wọ́n sì ń jẹun wọ́n ń ṣe dáadáa wọ́n ń bímọ bẹ́ẹ̀ o wọn torí ìyún kan mọ́ juná sí ilé wọn ní Egypt kan mọ́ láwọn ó pa wọ́n ni o torí pé wọ́n fẹ́ gbòmìnira kó ń bẹ̀ o. ó dá níbà yẹn já lọ tààràtàrà at More Adéyẹmọ wọn ní owó Saudi ni ó kó sórí Olúwo tó fi ń sọ ìsọkúsọ tẹ́lẹ̀ ṣùgbọ́n àbẹ̀wò tí Aláàfin ṣe sọ́dọ̀ Olúwo mú ìfura dání o àwa náà rò bẹ́ẹ̀ o. Mọ́mí Yẹmí Ige wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa ganu sí ọ̀rọ̀ passport yẹn o thanks òun náà là ń ganu sí yìí o a ti tẹ àtẹ̀jíṣẹ́ àti kọ lẹ́tà sí Olúbùnmi Òjó àmọ́ retí èsì rẹ̀ mú jẹ́rìí yóò dáhùn àmọ́ retí èsì rẹ̀ gbogbo owó bá ṣe sọ àjẹkẹ́ gbọ́ torí complain ti pọ̀ jù àwọn náà sì ní àwọn fẹ́ máyédẹrùn ṣé látàrí máyédẹrùn náà lẹ́tún làwọn èèyàn ṣì ń lálàṣe ìwọ̀n rí passport renew ó ṣe wá le tó yìí ṣé ẹ̀ ní dáhùn èèyàn padà kan kú mọ́ lọ ẹ́mbásí o wọ́n bá kú gbowó wọn kan gbowó wọn ó rẹ̀ já dọ́dọ̀ at Alálẹ̀ Gabriel wọ́n ní well done yóò dáa fún yín wọ́n fi nǹkan ránṣẹ́ sí a ẹ̀já dọ́dọ̀ at Rashida Adékọ́lá wọ́n ní by their fruit we shall know them they should buy Abidi Ọlọ́pẹ for Olúwo wife because she doesn't understand all their drama ó kàn rẹ́rìn tiẹ̀ ni àjèjì gbáà ni posterity will judge everybody yes o ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby tí àwọn tẹ love sí a. mọ́ mi kun Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba ganu síròyìn òtítọ́ agbẹnusọ fún Yorùbá Nation káfàtà Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o lágbára Ọlọ́run àjọ máa yayọ̀ ìṣẹ́gun nílẹ̀ òmìnira wa mi o Yorùbá Nation no going back Mama Sheba Minnesota USA wọ́n tẹ love sí a mo rí èso tẹ́ fi ránṣẹ́ àgbàdo yìí ló ti ẹ̀ràn mímu lójú àti kárọ̀tì ibẹ̀ mo rí nǹkan panu tẹ́ pákéjì náà o. eléegun díẹ̀ ṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ á ka ìwọ̀n bàtà bá lè kà ń bẹ́ẹ̀ at Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ni God will continue to guide and guard you Ọ̀gbẹ́ni Bobby and Aya God Almighty will send the angels that he sent that passed through Egypt and dealt with the Egyptians amen God equally sent same angel through Ghana that cleared Ghana like Egypt from the non-entity and made Ghana peaceful place ó tọ́mọ̀ ni Ghana ń gbà kan náà bí ti Nàìjíríà mọ̀ ni ṣùgbọ́n náà orí wọn ti wálẹ̀ díẹ̀ o lẹ́yìn ìgbà tí Ọlọ́run rán Jelly Rawlings síbẹ̀. The politicians are all the same changing from one party to the other who is deceiving who their end has come in Nigeria as well. àwọn òwò bóyá Nàìjíríà náà bóyá Ọlọ́run ó ràn án èèyàn kan bí irú Jelly Rawlings ṣe é fọwọ́ sí ṣe é sàmì. At Olami Arab Money wọ́n ní well done jọ bá mi ẹ jẹ́ kí Rashidi àti Ọ̀wọ́ Adéjayé lọ jáde ó máa tó yé wọn why Yorùbá Nation come successful ẹ dákun ẹ bá ń kó búrẹ́dì fún àyà àgbà búrẹ́dì for the first time síta gégé ni àbí slice bread mẹ́fà ni ẹ tún kà á bẹ́ẹ̀ àkáǹtì yìí ṣé ẹ mọ̀ sí economist nínú lẹ́sà. mo ti dọ́dọ̀ at Ọlábọ̀dé Ọlájúwọ̀n mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ lọ wo WhatsApp yín kí ni eléyìí lọ́wọ́ orí adé èwo ń bẹ̀ WhatsApp mi ò lórúkọ yín ẹ wò kíní yẹn ti pọ̀ jù mi ò save ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò mórúkọ wọn sẹ́wọ̀n kí gbogbo ẹ̀yin lẹ àdì èmi nígbà tí mo fi nọ́mbà sórí kíní so mi ò mọ who is who èrò pọ̀ green tẹ́ lọ rẹpẹtẹ mọ́mọ́ sá fún WhatsApp yẹn ni wọ́n jẹ́ ń tàn yín mọ́mọ́ gbójú ni àwọn èèyàn ti bínú ìgbéraga rẹ ti pọ̀ àwọn èèyàn ti mọ̀ ní ìsìn mú kàn rẹ́rìn sínú ni bóyá wọn ò wà mánéjà bàbá mi mọ́ mi ni ó orúkọ wọn jọ tọkùnrin Olúkáyọ̀dé Hamzat Esther kọ́ní kẹta wọ́n ní adúpẹ́ fún ayẹyẹ ìkíni orí kárú fún mi ẹ ṣeun mo dúpẹ́ o gbogbo wa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wa mi happy birthday to you once again mọ́mí. mọ́mí Ṣọlá Òdùmọ́sù àmúra bẹ́ẹ̀dẹ̀ wọn lẹ̀ wọ́n ní ìbá ìfẹsọ̀wápọ̀ ọkọ̀ gbogbo àwa sweet 16 yọ̀ọ̀dà fún mo like bẹ́ẹ̀ ṣe personalize ẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ sọ pé ọkọ̀ gbogbo àwọn ẹ̀yin náà ti kára yín wọn Ọ̀túnba gbọ́dọ̀ ìbọ̀ wọ́n ní sisi màmá òpèké ọ̀páká àwọn gbàtún yín èmi kan gbàtún yín Ọlọ́run ọba thanks for the detailed news wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò ọjọ́ bí yín ń bọ̀ ẹ mọ̀ wọ̀rí mo ti ẹ̀ save orúkọ tí yín sórí WhatsApp ṣùgbọ́n n ò tí ì dé di WhatsApp mo rí mẹ́sẹ̀jì ẹgbẹ́ ojú mo fi wò lánàá mo sùn lọ ẹ̀yà lọ́dọ̀ travel captain wọ́n ní òbí ẹkú iṣẹ́ takuntakun ẹ jọ̀wọ́ sí ẹ lérò wípé Rashidi yín ìgbádùn sá odidi ọba wa kò dá bẹ́ẹ̀ o ẹ wá
bá mọ iye àwọn ọmọ òwò tó ti sọ̀rọ̀ sí mi lánàá lẹ́nu kékeré tí mo ra gbé mo tí ń bá wá gbé ní ńlá ńkọ́ sí o ìpàkọ́ tèmi ò bọ́ sútì o. At Dúpẹ́ Àlàbí wọ́n ní I feel sorry for those slave servants fanning both Olúwo and wife and sweating. Kò yé mi fún wọn o. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ ọba tó jẹ́ pé ó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lóòótọ́ tí ò mú yàn lẹ́rú ibi tẹ́ ti mọ̀ ẹ́ dáàfin wọn. Èmi ò mọ̀ di tán ṣe ń káti ẹ̀gbọ́n tán umbrella pé wọ́n fi ń pọ́n wọn nínú ààfin. Ṣé kò sí nọ́mbẹ̀ ni níbi táyé lajú dé? Òun náà ló ń sọ̀rọ̀ ọ̀làjú o. Àwọn kan sì ó sì mú fáànù lọ́wọ́. Owó ròyàn yóò ròyàn ẹ bá mo rántí gbogbo ìgbà tí èèyàn sì wà Nàìjíríà tá a mọ́ fáànù ara wa gan tó ní kálukú mọ́ fáànù ara ẹ̀. Wọ́n bá ti rọ́ báyìí ó ju fáànù lẹ̀ ni. Kò sí bó orú ṣe fẹ́ mú tó kéèyàn wá mọ́ fáànù ọba látàárọ̀ dalẹ́. Fáànù wà nú pálásì o. AC wà ń bẹ o. Ibi tẹ́ ti mọ ìrònú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹnu wọn kò wá láti inú ọpọlọ wọn, orí ahọ́n ló ti wá. Ó dá báyìí ẹjẹ́ adé ọ̀dọ̀ ìyá mi Josephine Aláwìyé wọ́n ní ó bí àti àyà mojúbà fún ìròyìn takuntakun yín lórí ìdọ̀tí kíkó àwọn tó ń kó receipt irọ́ ló pọ̀ ní ìgbà previous year sanitation wọn kò ṣètò kíkó ìdọ̀tí ojú gọ́tà dáradára kò sí mọ́tò púpọ̀ ètò rere mẹ́hẹ from London. Bẹ́ẹ̀ náà ni at Fumbo Okunawo mọ́ mi ní happy birthday to Olukayode Esther and Mr. Ojo. May Almighty God bless you, bless your new age in good health, long life and prosperity. Wọ́n fi kéèkì ránṣẹ́, wọ́n fi lọ́ọ̀fù sí àgbàdo wà ń bẹ́ nǹkan panu broccoli náà mò ń wò yìí. Ó ga wọn ni wọ́n jẹ́ lọ ọ̀bùsẹ̀rìn. I love all of you. Thank you. I love you all. Same thing náà ni. At Okenladedot, one this Kabiyesi Oluwo seems to be speaking from both sides of his mouth. This was the same person who openly condemned every form of rituals and propagated Islam as the only religion best suited for everyone. He even almost abrogated Oluwo title, replacing it with the title Emir Eseun. Ó ti gbàgbé, òun ló yàgbé, ó ti gbàgbé. Aláàfin will soon learn. Go and ask Ọba Oniru. Bẹ́ẹ̀ni, Aláàfin ti ń gbé gẹ̀gẹ̀. Ọjọ́ tó bá máa wọ Aláàfin lẹ̀ báyìí. Ọjọ́ yẹn ń bọ̀. Ọjọ́ yẹn ń bọ̀ èmi lérò wípé kò dẹ Aláàfin wá sá kó mọ̀ yẹ kó dẹ wọ́n wá ni. Bọ́tẹ̀ bá ti pa àyàn pọ̀ yóò tún yàn ká náà ni. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi girama Ọmọlẹ́wọ̀n Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti àwọn grandmas ni àwọn grandma ti lé mi nìkan àwọn nìkan làwọn ni mí o. Ibà ẹ̀yin omi dán ẹ̀yin ò pé kẹ́ ẹ̀ ní Bobby ní ìsìn. Ibà mo mọ̀ sọ ní ìsìn wọ́n bá wọn grandma lọ. Ibà gbé wa débẹ̀ Ibà Kúndùsì and Ibà lè jẹ́ lé ẹkú iṣẹ́ lójoojúmọ́ ẹ jẹ́ kí a ní sùúrù ká máa wo àwọn ọba méjèèjì yìí. I'm sure they are birds of the same feather. Wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n fi pọ́n wọ́n pa wẹ̀dẹ̀. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀vù sí a. Àti sáré dọ́yọ̀dọ̀ bàbá mi Sunday Bámisílé wọ́n ní good evening sir Ọ̀gbẹ́ni Bobby bàbá mi mo kí ẹ kú iṣẹ́ takuntakun Olúwa Olódùmarè á ràn wá lọ́wọ́ àmì àṣẹ Ìdùmarè àmì. Yorùbá nation going back El-Rufai work under Ọbásanjọ́ not Buhari. Bẹ́ẹ̀ ni ṣé mo dárúkọ pé under Buhari wọ́n dàn lóhùn torí mo mọ̀ pé gómìnà ló ṣe wọ́n ní not Buhari during the president Buhari is a yes gómìnà ló ṣe ní Kaduna state God bless Yorùbá nation mo lọ́pọ̀ ni èèyàn ni ẹ bá ń lò bẹ́ẹ̀. Wọ́n ti sọ àwọn àti ṣe àtúnṣe àṣìṣe yẹn o ibi tí mo ti sọ wípé El-Rufai bóyá ó ṣe mínísítà lábẹ́ Buhari rọ́ o mo gbé fúnra wọn ni o. At Twitter at Sparkle wọ́n ní Mr. Bobby àwọn ọba yín ó yẹ kí wọ́n paná ọ̀tẹ̀ kí gbogbo wọn máa bára wọn ṣe kí ìlú lè tòrò ẹ kú ètò Ọlọ́run a máa bá wa tò àmì o. At Ahmed Akinlabi wọ́n ní bàbá Bobby lọ́gbọ́n orí tèmi o mo lérò wípé Aláàfin Ọ̀yọ́ ń parí wàhálà ìjà àwọn lọ́balọ́ba lábẹ́lẹ̀ ni o kó tó wáá fi Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣe eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀ máa fẹ́ kárò bẹ́ẹ̀ ó dáa rò bẹ́ẹ̀ ṣùgbọ́n body language àti ọ̀rọ̀ ẹnu Olúwo ìṣe lérò wípé Aláàfin lọ bẹ̀ rè parí ìjà ni. Ẹ wò ó wọ́n ní action speak louder than voice yo. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Tinubu ṣe pẹ̀lẹ́ ìwọ Tinubu náà ti tò sẹ́yìn ẹnìkan rí ìgbà ò lọ bí òrèrè ìgbà ò tán lọ bí òrèrè. Mọ́mí Stella wọ́n ní àwọn àgbà tí wọ́n jẹ́ kí àwọn ọ̀dọ́ ṣe ìjọba báwo ni ìlọsíwájú ṣe fẹ́ wà àwọn àgbà tó ti yẹ kí wọ́n fẹ̀yìntì ṣùgbọ́n àjẹsínú àti àjẹbánu kò lè jẹ́ kí wọ́n lọ fẹ̀yìntì.
àtìmọ́ mi táwà kálítù àbíkẹ́ mo bọ́ lọ́run dúró wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyẹn kó ètò ọlọ́run ní tò ọlọ́run yóò máa bá wa ṣe o ṣe rí gbogbo àwọn oníṣẹ́ yúnífọ́ọ̀mù wọ́n ní ìdí kí wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lóòrèkóòrè nítorí pé wọn kò lẹ́mìí sùúrù rárá pẹ̀lú ìkanra ni wọ́n fi ń ṣiṣẹ́ láti California wọ́n kanra ju ẹni tí ò wọ yúnífọ́ọ̀mù lọ àwọn tí ò sì wọ yúnífọ́ọ̀mù ìjà wọn là ń gbé ṣùgbọ́n wọn rí bẹ́ẹ̀. Ìyá mi Ànímọ́tù Ṣàdíà Ọ̀nànúgà orúkọ tó tóbi létí mi wọ́n ní ẹ káàsán Ọ̀gbẹ́ni Bobby Nigeria is a joke. Remember that in the olden days Nigeria have a place where we throw our garbages, but no more. Nigeria local government has turned the place to a shop and rented them out for money. They all know what they are doing. Tell the minister to ask those local governments, where is all this place? Are all these places? It's gone. And some smarter than them is collecting rent from there. Nàìjíríà náà ti mọ́ ta gbogbo nǹkan wọ́n ta gọ́tà wọ́n ta ibi tí ojú àgbàrá gbà wọ́n tún sanfíìlì ẹ̀ oríṣiríṣi wọ́n ti ta kò sí fíìlì táwọn ọmọ ti lè ṣe kò sí park kò sí ààyè. Àti ìyàwó Adéníkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy new month o ẹ kú iṣẹ́ ọlọ́mọ lù à ń gbádùn ẹ àgbàdúrà fún bàbá wa Akíntóyè kí Olúwa dẹ́mi wọn sí Sunday Igboho kì í sọ̀daràn ó ń jà fún ìran rẹ̀ ní o ẹ kú palẹ̀mọ́ rally tó ń bọ̀ o àbí o akú múra kó àfojú lọ́nà o ó kàn ṣe ní láàánú pé gbogbo àwọn ọlọ́bàdé àwọn oríṣiríṣi wọ́n ti wá kóra wọn lọ sídìí wọ́n ń jà fọ́ba wọ́n fi rally lẹ̀. Ní bí àkẹ́yàn kan distract wá tí dọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ayé kò ní pohùn mọ́ lẹ́nu àmì o ibà oníròyìn àdídùn àyà ń kọ̀wọ̀ àyàwó àwọn tẹlọ́ọ̀sì àwọn bú sẹ́rìn ayọ̀ ayé ò ní di ẹ̀yin náà létí tẹ́ fi ń gbọ́ròyìn ayọ̀. Mọ́ mi ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi Evangelist Ajínrere ni wọ́n ní ibà alálàyé 1 wọ́n tẹlọ́ọ̀sì yóò dáa fún yín. At Vikayo Victor wọ́n ní ibà ọgbọ́n ọlọ́gbọ́n ò jẹ́ ká pé àgbà ní wèrè bẹ́ẹ̀ ni o a kó ètò ẹ jẹ́ kí a kún fún àdúrà gidigidi àlẹ́ jẹ́ lé ó dàbí àjọmọ̀ àwọn olóṣèlú ni láti dín àwọn ènìyàn kù the population ẹ sáà ti rí wípé Ọ̀gbẹ́ni Bill Gates òun ti wá Nàìjíríà lánàá omi ìta rẹ̀ Tinubu kò sí ìròyìn ayọ̀ kan ní Nàìjíríà ìjàmbá omi iná ilé wíwó agbésùmọ̀mí aláwọn ológun gan wọ́n tún ń ṣèṣì pa àwọn ọmọ Nàìjíríà ó mà ṣe o Nàìjíríà kò ní bá wa kẹ́dùn àmì o Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí a ọmọ kóòtù ojíire ilé yá o wọ́n tẹ lọ́ọ̀ sí a wọ́n kó nǹkan panulé. Àti débọ̀sítọ̀ọ̀bù ọ̀dọ̀ ọmọ mi ìyáàfin Fáláyà ní adúró kí wọ́n ní ibà sójú abẹ ní kò mò ń jẹ́ yín o gbọ́ wọ́n ní dùn mí o àwọn ọba wa ní láti jèbù rẹ̀ àwo olùgbẹ̀bẹ̀ kí wọ́n ṣe ara wọn lọ́kàn kí ìrìn àjò òmìnira wa lè yà kíákíá omi àì mélòó ló gbé ìrìn àjò òmìnira sọ́kàn nù. Yorùbá nation ilé kókó ń tagbé Yorùbá nation no going back láti Canada náà ti tẹ̀ love sí àwọn àti dọ́dọ̀ ọmọ mi níjẹ̀ṣà Elizabeth oyè níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ríà wọn lè mọ́ fi ríà sí Ìjẹ̀ṣà rí ni. Well done, thank you for all you do. God bless you and yours. Iba Yanana, you didn't read my comment yesterday. I must be 065. My birthday too. I wish all June celebrants many joyful years ahead in Jesus' name. Ẹ̀fẹ̀ àwọn olóṣèlú Nàìjíríà sílẹ̀ fúnra wọn ni wọ́n ò sí ara wọn pa. Yorùbá nation no going back from Texas wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu. Báwo ni màá ṣe kọrin Ìjẹ̀ṣà fún yín báyìí? Méde wá ní orin Ìjẹ̀ṣà kankan lọ́wọ́ ní ti ọjọ́ ìbí Ìjẹ̀ṣà rí arógùn yọ̀ ó Ìjẹ̀ṣà rí arógùn yọ̀ ó èsì ògbọ́dọ̀ fọmọ bòkun ọmọ òbòkun rémirémi Ìjẹ̀ṣà ó bòkun rémi o. Happy birthday to you and ìwà yín tí lè mọ́ celebrate yín ẹ mọ́ bínú n ò rí kọ́mẹ́ǹtì yẹn bóyá fún YouTube ló háìdí ẹ̀ torí ẹ̀ ni mo ṣe mọ́ sọ gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ kọ́mẹ́ǹtì ẹ̀ jọ̀ọ́ ẹ kú mọ́ kọ́ Yorùbá bẹ́ẹ̀ bá sì kọ́ ní English tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ pé ẹ fẹ́ kanjú abẹ́ nǹkan bóyá ẹ fẹ́ sọ nǹkan kan nípa ẹ fẹ́ búyàn kan àbí nǹkan kan ẹ fẹ́ lo language kan ẹ mọ́ kọ́ ní kìíní tẹ́ ẹ bá ti lù báyìí ẹ bá mọ iye àwọn tí YouTube mọ́ blọ́ọ̀kì àwọn èèyàn ti bá mi jà wọ́n rò pé mi ni ààyè mélòó mo wá rí mẹ́sẹ̀gì tí ń bá rí gbòòrò ayé ní ìta gbangba ń là mọ́ lò ẹ mọ́ bínú mọ́ mi. Happy birthday to you ẹ bá ń kọrin ẹ bá ń gbàdúrà fún ìyá wa o wọ́n ń ṣe gudugudu nínú ìpàdé ọlọ́mọ lẹ́yìn.
ẹ ṣé wọ́n mi yọ̀dà fún yín o àtúmọ̀ yín yọ̀ lọ́dún tí ń bọ̀ o ìyá mi Yẹmí Ìgè wọ́n ní kí láti fẹ́ ṣe léyìí sí o kò yé mi náà o àwọn ọmọdé tún ṣèwọ́de ìròyìn burúkú sáà 21 wọ́n kú nínú crash bẹ́ẹ̀ ni 117 nínú flood ìmíì tó ti ṣẹlẹ̀ ní Niger Delta ẹgbọ́n nù ròyìn. Àti lọ́dọ̀ mọ́ mi ràmá títí láyọ̀ wọ́n ní Mr Confam kó tó sọ̀rọ̀ ọpọlọ yín ò ní dọ́bà àmì àṣẹ ẹ sá máa wò ó ti yín o ẹ̀kọ́ ti ń fojú mímú hàn rìkìsí ló pa wọ́n pọ̀ lódọ̀rẹ́ o ẹ jẹ́ ká lajúlẹ̀ ká máa wòran Yorùbá nation going back let's wait and see the outcome ire o kò ní pẹ́ mọ́ mi. At anointed wọ́n ní ẹ̀ka àsán Ọ̀gbẹ́ni Bobby àti àyà ó dàbí rìkìsí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́ mọ́ wa kan náà sọ ni o àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé pọ̀ rẹpẹtẹ ní Èkìtì àti Ondo state ṣùgbọ́n àwa Yorùbá kì í dárúkọ wọn bẹ́ẹ̀ ni múṣẹ́ ti rí àwọn ọba Ondo àti Èkìtì wọ́n fẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ìran Yorùbá jẹ́ àwọn ọba yòókù lọ Ọlọ́run àwọn kan wọ́n sọ nǹkan kan láwọn ọba kan wọ́n dá sí wọ́n sọ nǹkan kan àwa la sáré wa olóńgì ni ìrọ̀mẹ̀kùn àwa aláwa ríra wa. mọ́mí Michael junior mọ́bìnú àti dọ́dọ̀ yín wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as hallelujah láti Sùúrùlérè Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ ọ̀rọ̀ tó wú mi lórí lónìí o ìwà ọ̀tẹ̀ ní ọba Ọ̀yọ́ wù. sẹ́yìn náà rí i kí ni ọba Ifẹ̀ ṣe fún ọba Ọ̀yọ́ gan-an ìbéèrè ní o Ọ̀gbẹ́ni Bobby ẹ dá mi lóhùn ẹ̀mí kọ́ ní ìdáhùn ọba Ọ̀yọ́ ti gbé sàárẹ̀ àwọ ìlú Ọ̀yọ́ báyìí wọn lé bá ọba Ifẹ̀ ṣètòrí ìbílẹ̀ ló gbé dání ó dá iṣẹ́ wọn dáhùn ìbéèrè àwọn ọmọ Ọ̀yọ́ náà wà níbí yàwá Victoria Bàdéjọ wọn ní ẹkọ àsìkò yìí o Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa o wọn ní kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà àwọn olóṣèlú tí wọ́n ń bá Tinubu ṣe ìjọba ni wọ́n ń fi owó wọn ran bandits lọ́wọ́ Yorùbá nation going back Yorùbá nation tètè dé wọn tẹ lọ́ọ̀bù sí àṣàrẹ Tinubu wà lè ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kán mọ owó àwọn tí ń bá wọn ṣiṣẹ́ tó tún lọ́wọ́ nínú bandits ó dà àṣírí gbogbo wọn ó tù ú. ìyá mi Grace olùsòótọ́ wọn ní mo kí brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àyà àti gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé wọn tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi ẹ̀kan kíá ni mo rí gbogbo kéèké àti ṣé pizza wà ń bẹ̀ pizza abẹ̀lẹ̀ mi ò. At Obilade Amos wọ́n ní Aláàfin and Olúwo were both living in Canada and they know themselves okay wọ́n tún wá pàdé ń bì ìṣègò yóò yẹ. At Free Cookies wọ́n ní ilé tí a bá fi tọ́mọ ìrìn ní òwò relationship won't last. Olúwo has shared such a relationship with Oniru before but the relationship hit the rock. Olúwo tó jẹ́ pé ibi tó bá ti lè rí jẹ́ ní kìíní ẹ̀rí tí ó fojú ọba yìí àwọn ọmọ yìí ó ròyìn fún wa. Ìyáwó Stella owó ní kábíyèsí ọba Olúwo ọ̀rọ̀ tí ẹ sọ yìí dára púpọ̀ bí a ti ń gbọ́ lẹ́nu yín ìbá ṣe pé báyìí ni ẹ ti ń sọ tẹ́lẹ̀ kò bá má sí wàhálà púpọ̀ láàrin ẹ̀yin àti àwọn pé wàhálà owó àkùkàn ní pọ̀ ni kò bá má sí wàhálà púpọ̀ láàrin ẹ̀yin àti àwọn ọba ẹgbẹ́ ẹ̀yin àti àwọn aráàlú àwọn àgbà ní ọ̀rọ̀ pẹ̀lẹ́ ní máa ń yọ obì lápò ṣùgbọ́n ọ̀rọ̀ líle òun náà máa ń yọ ìdàlápò ọ̀rọ̀ náà ni méjèèjì wọ́n tó bá jọ bí òwe ẹ̀yin àgbà ìforíjì mi o àwa gan ló yẹ káwọn tọrọ àforíjì ẹ pa mí bàbá mọ̀mọ́ wa ẹ pa mí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tẹ sọ iṣẹ́ rí Olúwo ń díbọn ni ẹ mọ̀ ohun tí ó fojú Aláàfin rí àti dọ́dọ̀ truth question one is sorry for long story but I just have to write this. Oba of Iwo has no choice but to swallow his statement regarding insulting Ìṣẹ̀ṣe. Time to liberate and educate Yoruba Muslim or others it might concern. Orishas are different from Irumales. Now, for those that doesn't know Eshu, Ogun, Orunmila, Sango, etc., they are all Irumale. Because they descended. Ṣé lóòótọ́ wọn ìṣe èèyàn Irumale ni èmi tún gbọ́ mi lónìí o ẹ gbọ́ ẹjọ́ ẹ tètè wá bá ń dá sọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kíní dáadáa wọ́n ní gbogbo àwọn tán dárúkọ ìwọ̀n ìṣèyàn mérò pé wọ́n ní èèyàn wọ́n nídìílé Ògún nídìílé Èṣù nídìílé Tọ̀rúnmìlà ní mi ò mọ̀ Ṣàngó náà wọ́n lọ́mọ Núpé ni. Really, history ṣe kókó wọ́n ní wọ́n descend from heaven ni o directly yes capital letter no one gave birth to them wow that's the definition of Irúnmọlẹ̀ be angel. Furthermore, on the other hand, Orishas means someone different from others and is special from the rest of human like Sunday Igboho hunters or there with Aremo. That's the definition of Orisha. Orisha in English means God, small God. That's the confusion happening in our 21st century. Orisha is not Eledumare. Please, and it is not Satan, point and clear. So Oba of Iwo was disrespecting Irúnmọlẹ̀, not Orishas.
òyì máa tó tẹ́ ó gùn lóòótọ́ ṣùgbọ́n nǹkan kí ẹsẹ̀ ràgò nínú ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀yin tẹ́ túmọ̀ jọ alọ ẹjọ́ ẹ bá ń fẹnu sí ẹ bá ń kín ọ̀rọ̀ yìí lẹ́yìn wọ́n mọ̀ retí lọ́la ẹ jẹ́ àwọn adọ́dọ̀ bàbá wa Rufus Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ò ṣe àkíyèsí ìjókòó Aláàfin àti Olúwo jẹ́ kí ìjókòó Aláàfin sún sísàlẹ̀ ju tiẹ̀ lọ ó ń sọ fún wa pé Olúwo ju Aláàfin lọ he relegated Aláàfin position to be less than he àní pé Aláàfin ò tí ì mọ̀ tí wọ́n fojú wọn gbò níbi tán lọ́hùn ẹ jẹ́ àdọ́dọ̀ at wow with them ó kọ́ ẹ̀ lágbára wọ́n ní so you want to leave Ọba to destroy Yorùbá people before they talk if you allow àwọn tí aláǹgànà láti sin òkú ìyá rẹ̀ wọ́n ní yóò jẹ ìyá rẹ̀ yóò yọ̀bẹ tí wọ́n ní this Aláàfin want to be another bad king in Yorùbá ẹ mọ́ ti jà conclude wọ́n sọ wọ́n ní mo mọ̀ pé wọ́n náà mọ̀ pé a fẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn àlẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn bá mi a kàn ń àfẹ́ wà bias láṣẹ mú lọ́tún tá à ń mú ló ṣe àìfáwá ìfárí apá kan dápá kan sí ń bí ni wọ́n ní I know you want to please everybody but the Bible say that evil prevail ó dá ẹ ṣe ogun díẹ̀ ṣùgbọ́n àlàyé yín ti yẹ now Fulani everyday planning to take Yorùbá land and Ọba don't care ibi tó ń bí àwa nínú náà nù wọ́n dá sí. àwọn ọmọ kí káàbọ̀ padà owó ni sáàyà sí dáadáa ẹ kú rìn èmi náà ti ń dúró dè yín ẹ gbọ́ nǹkan jókòó lé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan panu sí kí wọ́n mọ̀ gbé yín lébẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nu bà kàmọ̀ sí justice sí báyẹ̀ bá pín kó kálé kó kákó ìmọ̀ràn yín náà ṣe kókó náà abala kọ́mẹ́sẹ̀sẹ̀ bẹ́ẹ̀ náà ni kí ní ọwọ́ tó dàbí láìpẹ́ ẹ mọ̀ bá wà tẹ̀ ẹ mọ̀ tẹ ilé tó doríkodò èyí tó torí gbọwọgbọ lọ́wọ́ yọ dorí o ibà kéde Yorùbá yín náà ni káfàtà kú àmójúlọ́nà rálì tí ń bọ̀ o ọjọ́ ń bọ̀ lólúwa gbogbo ó lè tó pọ́lọ́n sì fẹ́ mú adélẹ̀ ìlérí ó ti ṣètò ẹ̀lẹ́ ọlọ́run ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ́ o ilé ìkanmi lóminú omijé gba ojú mi nígbà tí mo rí bí ẹbí àwọn tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí bọ́n sí ní Niger Delta ní Ogoniland kì mí lóun wá ọmọ òun mí ní òun ò gbọ́rù kí ní rí wọ́n ń sa ọta àbọ̀n tẹ́ bá rí ọta àbọ̀n tán rọ̀jò rẹ̀ lé wọn lórí mo ní kí ló ṣẹlẹ̀ ṣé Boko Haram tó ti ń jà ní Niger Delta ni wọ́n ní àwọn tán operate illegal refinery wọ́n náà lọ lé kiri wọ́n nínú oko àwọn làwọn sì wà ń tà wọn ṣé àwọn táwọn ò lépo táwọn ò ní oil well àwọn ò mọ̀ ń tán sọ àwọn ò dé di pipeline rí sáwọn ò tún ní í ṣe oko àwọn lálàáfíà nínú oko náà wà tán ti ń fọ epo kì í ṣe epo rọ̀bì làwọn ń fọ epo pupa kí ló wáá dé tẹ̀ ń rọ̀jò ògbọ́n lẹ́hàn lórí ó ṣe ní láàánú mo ní ìrọ̀lẹ́ àná tá a ṣiṣẹ́ ìgbéròyìn kan lórí ti Zamfara mistake náà ní iléeṣẹ́ ológun ojú òfurufú ṣe débẹ̀ ẹ̀tún ti ìbílẹ̀ tí ìmọ̀ ẹ̀tún ti ṣe mí ṣé nǹkan ò ti máa wọ ọ̀rọ̀ ìbáyìí àwọn tó yẹ kẹ́ ẹ pa gan ẹ̀ pa wọ́n mo wá wò kí wọ́n bá tiẹ̀ wá ń operate illegal refinery ṣáàdúró amúnísàn yìí ló yẹ kán máa jùlù wọn irú amúnísàn tó yẹ kán máa rèé fi dojúkọ àwọn Boko Haram lélẹ́yìí 21 nàná pa ń Zamfara níjẹta mọ́jú àná ẹ tún wá wo tòní báyìí ẹ jẹ́ àtẹ̀sí ilé agbára ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó lọ sí iléeṣẹ́ ológun kọ́gà àwọn náà tó sọ̀rọ̀ lórí ìtàwọn ti Boko Haram á tún dé Kwara State náà àwọn Mahmuda wọn náà pa mẹ́ta ń bẹ̀ wọ́n pa mẹ́ta àwọn villagers ni o kì í sáwọn Mahmuda náà pa o wọ́n ní iná fẹjú tó tó àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Mahmuda wọ́n náà ti ń gbilẹ̀ ní Kwara ẹ bá ń tẹ̀sí ní agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ìṣẹ̀lẹ̀ sí. It's not something of 100. It's not 100. Obviously, they knew where they were going to. They knew the area. They did their geography very well to determine that they were going to Bonotai. But unfortunately, where they struck was a place where the people work for their daily bread. So that will go to prove that they didn't do their logistics very well. They didn't do their GIS information very well to be able to decide that, is that really the place we're going? There is, when we suddenly saw a plane that came and started shooting. In fact, what happened was just like during the war days, when planes were coming, bombing and running away.
But it's only, they don't run. Just stay at a place, continue shooting for a period of about 30 minutes. Went back, came again, started the same thing, went back, came again, just like that. So everybody took to their heels, ran, those in the farm were shouting. Well, several people were wounded. We are trying to find this. I'm looking for my two sons. I didn't see my two sons. Where are your two sons working for? We are in the farm. I carried them from school, so we are here working. The next thing we're here, they started to shoot. So I didn't see my two sons. I'm looking for them. Category of bullets or categories of sound we heard here in my life, I have not heard. I thought it was a civil war. In the to let government know our position. Although last week Friday, the group commander of Air Force came to the hospital to meet my wife and apologize that it was an error, that they were misinformed, meaning that the whole scenario should not be left unchecked. láwọn tó wà nínú oko wọn jẹ́jẹ́ tí wọ́n ń fọ epo pupa ni o, epo pupa inú ẹkù náà wà o, ẹkù ikọ̀ kan là ń yọ̀sẹ̀ lẹ́kù àwọn eléyìí wọ́n sáré kúrò lẹ́kù ni o, wọ́n ikọ̀ kan kíni wọ́n jápa kúrò lẹ́kù, ẹ wo adúrú owó, ẹ wo ohun, ẹ wo amúnísàn, ẹ wo ọta àmọ́ bó ṣe tóbi tó nígbà tí inú oko gan ò séèfù mọ́, bó o ní oúnjẹ ó ṣe pọ̀ ń gbòòrò, ẹ wo nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà o. Àṣìṣe lọ́tún àṣìṣe lósì, àwọn tí ò fi àṣìṣe pa wọ́n ní àwọn criminals, àwọn yẹn ń pa wọ́n ní ilẹ̀ Haúsá. Niger Delta lélẹ́yìí àṣìṣe ní àwọn iléeṣẹ́ ológun ojú òfurufú, kí ló dé àṣìṣe ìṣe wá pọ̀ bẹ́ẹ̀ bá aeroplane lọ́ọ̀ ẹ̀ sí lọ́ọ́ lo nǹkan míì. ó náà lẹ ti gbọ́ yẹn ó ṣe ní láàánú omijé lé sójú mi báyìí ní ìyá yẹn tó lòun wọ́ ọmọ òun méjì òun ò rí wọn, ṣùgbọ́n ẹ ṣàgbọ́ wọ́n ní wọ́n ti bẹ̀ wọ́n ti bẹ̀ àwọn kí láti dọjọ́ òun lè fẹ́ ṣe léyìí dá ẹ tún máa gbéra wípé kẹrì dojú ìjà kọ àwọn criminals làwọn ará bíi lóòótọ́ wrong people ẹ tún máa pa lè lágbára Nàìjíríà wọn ní bá wa kẹ́dùn o nínú ilé tẹ́ tí ń wò mí wọn ní bá yín kẹ́dùn, ìjọba Nàìjíríà ò ní bá ń kẹ́dùn, kò ní bá yín kẹ́dùn. ẹ jẹ́ wá sáré dé Kwara ká tó lọ sọ́dọ̀ Chief of Defence níbi tó ti ganu sí Mike, ọ̀rọ̀ wọn ó kọ́kọ́ fẹ́ àwọn èèyàn kọ́kọ́ settle down, wọ́n kọ́kọ́ gbọ́rọ̀ wọn pẹ̀lú wisdom, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ló mú oríṣiríṣi ìbéèrè wá. ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ fún yín ti Mahmuda, wọ́n ní members of the new terrorist group Mahmuda, wọ́n ní òun la gbọ́ wípé wọ́n ti exploit security gaps ìyẹn, wọ́n ní bògiri ò bá lanu aláǹgbá ò lè wọbẹ̀, wọ́n ní ògiri lanu lẹ̀ Durama village, wọ́n ní gbogbo àwọn vigilante tó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ training, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ training o látàrí ntaàrẹ Tinubu ṣe buwọ́lù tán pè ní National Forest Guard, wọ́n ní wọ́n ti ń ṣe kò kárí àlùwàlá rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n láwọn èèyàn kan retí náà ni, wọ́n ní wọ́n ti buwọ́lù, wọ́n ní àfi bí àwọn Mahmuda ṣe àwọn sì wà ń bí o, àwọn ò tí ì lọ ibì kankan, wọ́n ní èèyàn 3 náà pa immediately, ṣùgbọ́n tí àwọn community wọ́n náà ti sin wọn torí wọ́n fi òkú wọn lẹ̀ wọ́n gbé lọ o. wọ́n ní despite the presence of soldiers, àwọn ọmọ ológun wà ń bẹ̀ o ní flashpoint area, wọ́n náà tún mú ilé ìjẹ́ o. wọ́n ní tẹ́ bá rí kọ́ ní Chief of Army Staff tuntun, àwọn náà tẹ̀kọ̀ létí síbẹ̀, wọ́n kó àwọn troops wọn lọ bẹ̀ wọ inú thick forest láti flush out àwọn terrorist element yìí. wọ́n ní during the operation wọ́n ní wọ́n arrest èèyàn 12, wọ́n ní Governor Abdulrazak wọ́n lò náà ó dé Baruntin yìí ní Duruma village, wọ́n ní ṣùgbọ́n wọ́n ti kọ́ àwọn àmì kó ń bẹ̀ náà, wọ́n ní wọ́n ń ṣe iṣẹ́ àwọn èèyàn wọn káàkiri, wọn dúró sójú kan, wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn Mahmuda yìí ní àwọn wà ń kalẹ̀. mo ní tẹ́lẹ̀ ńkọ́ ibi tó bá ti gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá kílẹ̀ expect tẹ́lẹ̀ níbi ń tà ń sọ náà rí gbogbo àwọn ìlú tó fẹ́ gbàbọ̀dẹ̀ kílẹ̀ lérò pa ṣe ń pariwo mọ́ Ìwó. Ìlọrin wà nù Kwara State, gbogbo wọn kọ́ o, ṣùgbọ́n Kwara State tó ti pín mọ́ ilẹ̀ North Central, ẹ lọ wo gbogbo àwọn ìlú tán pín mọ́ North tán wá fall sí North Central kẹjẹ ńlábọ̀ ṣe ń dárúkọ wọn fún yín. Plateau wà ńbẹ̀, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Borno Borno ò sí ńbẹ̀, kọ́ North làwọn yẹn. Benue gómìnà wọn tún sọ̀rọ̀ lọ ẹjọ́ o àti ẹ̀gbọ́n wípé wọ́n ní Chief of Army Staff wọ́n náà ti wà ńbẹ̀ báyìí. bẹ́ẹ̀ náà làwọn aráàlú náà bá tún pariwo wípé àwọn ò fẹ́ wọn mọ́. mo ní ẹjẹ́ àpọ̀nbẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ ọ̀gá ológun o, níbi tí ọ̀gá ológun Chief of Defence Staff
kì í ṣe chief of army staff lọ́tẹ̀ yìí o chief of defence staff níbi tán ti gbóhùn sókè tán sọ wípé àwa là ń ṣera wa mo lébi òsì náà àwọn tí ń ṣera wọn làwọn nàìjíríà ní ṣera wọn. Wọ́n ní àwọn aráàlú ni wọ́n mọ̀ọ́mọ̀ fààyè gba Boko Haram jọ ọdún 15 lélẹ́yìí táwọn ti ń bá Boko Haram ń fà á páwọn ò tiẹ̀ tí ì di ọ̀gá ológun ńgbà náà. Wọ́n ní ẹ jẹ́ ká bèèrè wa pé kí ló dé tí Boko Haram sì ń rúwé igi wọn ń rúwé sí i. Wọ́n ní ẹ̀yin lẹ̀ ń gbàbọ̀rẹ̀ fún Nàìjíríà, ẹ̀yin lẹ̀ ń gbé oúnjẹ fún wọn, wọ́n lẹ́yìn lẹ̀ ń gbé oúnjẹ ránṣẹ́ fún wọn ìyẹn fáwọn Boko Haram, ẹ̀yin lẹ̀ ń bá wọn ra epo bẹntiró tán ń dà sínú katakòkò wọn epo tó jẹ́ tiwa tó jẹ́ taráàlú ẹ̀yin lẹ̀ ń gbé lọ sí ẹnu ihò fún wọn tẹ́ẹ̀tún pè wọ́n ẹ fún wọn ní information pé ẹ ti gbé síbẹ̀ oúnjẹ ni ẹ ti gbé síbẹ̀ ẹ̀ ń bá wọn fẹ́yàwó gan. Wọ́n ní chief of defence staff ló sọ bẹ́ẹ̀ fọ́nrán rẹ̀ wà nìkan ti sọ ṣùgbọ́n ẹ jẹ́rìí àwọn ọmọ nàìjíríà náà dán lóhùn o rán ẹ̀jẹ̀ akọ́gbọ́ rẹ̀ nù wọn ká tó fi ìdáhùn ọmọ nàìjíríà sí ẹ bá ń tẹ̀sí ilé agbára. And somehow we seem to also be buying into all this falsehood. Sometimes I imagine when you see people celebrating when they are failures, it's only someone who doesn't really know what's going on that want to believe or want to pray for his country to fail. Forgetting the fact that if your country fails, which means you have equally failed. And if your security forces fail, especially your armed forces, I don't know which country you will have to stand with. First and foremost, we must look at ourselves as Nigerians. And nobody will change Nigeria if not Nigerians. If you sit down to think that any other person will come from somewhere and liberate your country, then you should think twice. So that is why it's very important for the citizens, renewed agenda citizens. Citizens make up the country, and it is citizens that will uplift the country to where they want it to be. If we do not do that, then the country will continue to fail. But this country will not fail, because God has blessed this country. If you remember some years back, some countries have predicted that in 2015 Nigeria was going to pack up. This is 2025, 10 years later, we're still standing strong and still moving forward. We will continue to shame all those that don't mean us well. Ẹgbọ́n o ṣé náà ta ni wọn mí ni wọn wẹ́ẹ̀lì ta ni òmí ni anybody kò sẹ́ni tí òmí ni anybody wẹ́ẹ̀lì àwọn olórí gan ni òmí ni ọmọ Nàìjíríà wẹ́ẹ̀lì ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìpètàn ṣẹ́ gan àwọn olórí orí wọn náà ń padà sí orí rí elégbèlèpè ń tọ́ àwọn olórí gangan ni òmí Nàìjíríà wẹ́ẹ̀lì gangan náà ń ba Nàìjíríà jẹ́ gangan ni wọn ò fẹ́ kí Nàìjíríà rójú ráàyè torí ká náà fẹ́ kí Nàìjíríà rójú ráàyè ni wọn ní gan gbogbo ìyà tí ń jẹ ọmọléeṣẹ́ ológun lónìí ọwọ́ olórí ló ti wá. ẹ jọ̀wọ́ bá ń fast forward kíní ìjàre ibi méjì ni mo fẹ́ gbọ́ ibi tán ti ní àwọn tó ń gbàbọ̀dẹ̀ fún àwọn Boko Haram àti ibi tán ti sọ wípé kí ìjọba mọ̀ ronú mọ́ sí mọ́ fẹ́ǹsì bọ́dà mo ní bọ́dà mélòó lẹ fẹ́ fẹ́ǹsì ẹ̀yin náà ti fẹ́ mọ̀ ṣe bíi bọ́dà Trump ẹ fẹ́ fẹ́ǹsì bọ́dà bóyá kán fẹ́ǹsì ẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ ṣe kíní sí o ẹ mọ̀ ṣẹlẹ̀kùn sí ògiri tẹ́ ẹ bá ṣe wọ́ọ̀lù tẹ́ fẹ́ fi fẹ́ǹsì ẹ mọ̀ ṣẹlẹ̀kùn sí o ẹ sì rántí fi bábu àyà sórí rẹ̀ kọ́lọ́hún wá jẹ́ kí iná wà tẹ́ ẹ mọ̀ fi fi iná sí. Boko Haram started because we protected them. They started as a small group. And if it had been nipped in the bud, we probably wouldn't have gotten to where we are today. The Lakrawas came in, we brought them in, and we said they are our friends and their families until they started attacking us. The message here is when you grow a monster, it grows beyond you and wants to take more from you. So we must learn to say no. Látìgbà tí ọ̀gá ológun ti sọ̀rọ̀ yìí pàápàá jùlọ ti Lakurawa ẹgbẹ́ language tán ló ń bẹ̀ the Lakurawa came in wọ́n fẹ́ sí ara wọn rí wa ni and we brought them in we say they are our families àwọn wo ló gba Lakurawa tán ní ẹbí àwọn ni torí ó pẹ́ kán tí iléeṣẹ́ ológun tó gbà wípé lóòótọ́ ni Lakurawa wà ìtumọ̀ náà ní pé intelligence náà fi ń sọ̀rọ̀ yìí ó pẹ́ àwọn èèyàn ti ń sọ pé Lakurawa ní Sokoto wọ́n ní irọ́ wọ́n ní kò sí ní tó ń jọ nígbà tán sẹ́ẹ̀ wá fojú hàn tán sẹ́ẹ̀ gbà làwọn ará àdúgbò Sokoto sọ pé ó ti tó ọdún 10 tán ti ń operate láàrin àwọn ṣùgbọ́n tán sọ ní ìsìn ni wípé àwọn Lakurawa came in we accept them and we say they are our family àwọn kan náà ń reverse who are the people that accepted Lakurawa àwọn question ó yẹ kí question kíjọba máa béèrè question lọ́wọ́ ara wọn ṣùgbọ́n wọ́n fẹ́ẹ́ tì sórí citizen báyìí ẹ gbọ́ ẹ rí pé àwọn aráàlú náà ń task wọn àdọ́dọ́ àwọn olórí yẹn rèé mọ́ sọ tí wọ́n fún wọn o wọ́n pé àwọn olóṣèlú jọ wọ́n sọ̀rọ̀ báyìí fún wọn wọ́n ṣe aráàlú náà tún ní aráàlú ló tún gba Lakurawa láàyè báyìí ẹ tí gbọ́ nǹkan kan o. To monsters, any evil one that means by planning any evil against this country must never
ever be supported, because it is the silence of the majority that gives them that opportunity to grow to who they become. The people must be part of the solution. I always want to remind people that the citizens, that the terrorists survive within the communities. If we allow them, they will thrive. If we disallow them, they will never survive. First and Second World War was very clear. When citizens stood up against the enemy, they didn't give them food, they didn't give them fuel, because sometimes you sit down and think, 16 years we'll be fighting Boko Haram, how have they been surviving? Who has been funding them? These are questions we should ask ourselves. Where are they getting the fuel they're getting? They're getting from us. We have commercial drivers that will go and take full tank, go out, go and siphon fuel and give them. Sometimes they have pre-arranged locations. They siphon fuel in jerrycans, dig holes and drop in and phone them and tell them where they fall. These are the people that keep them going. So why are we doing this to ourselves? What is the motive? Are you going to be happy if your country fails? You want to be a refugee or an IDP somewhere else? Those are questions we must be able to ask and answer. bẹ́ẹ̀ náà ni wọ́n ń dọ́gbọ́n wọ́n ń ju òkú ọ̀rọ̀ wọn ń pàrókò sí USA kan ló sọ̀rọ̀ yẹn gbà náà tán forecast tán ní tí ó bá fi di 2015 pé ó yẹ kí Nàìjíríà pín torí 1914 amalgamation ni wọ́n fi ń wò wípé ó yẹ kí gbogbo ẹ̀ 2014 gan-an ni wọ́n sọ wípé amalgamation pé ó ti elapse ó ti expire ṣùgbọ́n wọ́n wá sọ pé tí ó bá fi di 2015 pé ó yẹ kí Nàìjíríà pín ṣùgbọ́n náà ni bọ̀dá yìí sọ ní ìsìn ọ̀gá ológun wípé shame on them gbogbo àwọn tán ro àwọn ro wípé àwọn ò pín yà shame on them ó dáa ẹ mọ̀ wọ̀rí bó bá di àsìkò àti su òmùsùn ó là fúnra rẹ̀ yóò sojú gbogbo wa gbogbo ten patch ẹ jẹ́ agbẹ́rọ̀ síwájú sí. Not many people are happy that Nigeria is still standing strong today, and we seem not to realize that. A lot of people wish us bad, wish that we have disintegrated for their own selfish interests, and we must not allow that. The media environment in Nigeria has changed drastically. The rise of new media has democratized information access and also created opportunities for hate speech, dissent, and manipulated narratives to flourish. Social media. If you notice, most of the videos that are being peddled are videos of old or maybe some other countries, and they make it look as if it is true or it is recent. And sometimes we carry it hook, line, and sinker. And the next thing is everybody is insulting, attacking the government or attacking the security forces. Gentlemen, they need your support. Men work on support from the citizens because that is where they get their morale from. If the morale of your troops fails, they will never be able to do their work. And that's why it's important that for whatever we do, we should pray for them, we should support them, we should commend them. They are humans just like every other person. They have families. If we show you pictures of personnel, they have lost breadwinners, lost limbs, lost everything, eyesight, just to defend this country. So sometimes when you go to bed and you lie down and you sleep and you close your eyes and you put your AC or you don't have AC or you sleep and you dream, remember that there are some people that are standing there in their trenches from morning till evening every day to ensure that you are able to go to your room and sleep. They don't have that luxury, they don't have that luxury. We must always remember that it is critical and important that we support them to do what they are doing because they are standing guard for us to be able to enjoy the democracy we are enjoying, and that is very critical. ọ̀rọ̀ ńlá ni correct ń bẹ̀ hùn àwọn èèyàn ń gbé ìròyìn fògànà àwọn èèyàn ń gbégbèkúgbè wọ́n ń pa irọ́ nítorí ẹ̀ làánà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wa bàbá sì tún mẹ́ẹ̀ẹ́ a tún padà bọ̀ wá sọ náà nù ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá wẹ́ẹ̀fì àgídí fáwọn ọmọ yín wọ́n ń jáde wọ́n ń sọ̀rọ̀ síta ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti yarí tí mo dá wàhálà alẹ́ ń lùnù ẹ wò kan tó yarí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yà mú wa lánàá tí ń sọ̀rọ̀ wípé wọ́n ń pa wọn ni wọ́n ṣe dáadáa àwọn olórí tó láàrin àwọn mílítìrì wọ́n náà ń jẹ̀mùlà wọ́n ti gbé wanted sí lórí báyìí wọ́n náà ti mú rí tẹ́lẹ̀ wọ́n ti kìlọ̀ fún wípé kó má dórí social media mọ́ wọ́n ní kò gbà wọ́n lò náà wọ́n ní X-man ló ń jẹ́ lórí TikTok wọ́n ti ń wá kiri ní ìsìn wọ́n ní bọ́wọ́ bá tẹ̀ ta ni ń wá kiri kì í ṣe Boko Haram o àwọn iléeṣẹ́ ológun ni o wọ́n ní kò tí ì kó òun iléeṣẹ́ ológun o wọ́n ní ṣùgbọ́n sálọ mo ní ohun tó sọ̀rọ̀ náà tó jáde tó dójú rẹ̀ ta lórí ẹ̀rọ ayélujára tó ń dùn ló ń sọ ẹ̀yin náà ẹ wá wọ̀rọ̀wọ̀ kẹ́ fi ṣàdá gbogbo náà là ń sọ wípé wọ́n tọ́jú àwọn ọmọ iléeṣẹ́ ológun dáadáa wọ́n kéta fún wẹ́fẹ́ àwọn bàbá kéta fún wọn dáadáa ìyẹn gan ti tó boost moral àwọn ọ̀rọ̀ ẹnu kọ́ náà fi ń boost moral. Border management is very critical. I've had countries, because of the level of insecurity they had to fence their borders. I know sometimes when you mention, people say, no, it's impossible. Pakistan fenced 1,350 kilometer border with Afghanistan. That was the only time they had peace.
Saudi Arabia and Iraq, 1,400 kilometers fenced completely. Can we start thinking of fencing our borders? We have 1,500 kilometers with Niger Republic, 1,900 kilometers with Cameroon. Chad is there. All over us, surrounded by Francophone countries, and the Sahel is heating up. Gentlemen, if we don't do anything, when the Sahel falls, it is Nigeria that everybody is interested in. Because they believe Nigeria is huge, Nigeria is big, Nigeria is rich. And that is what we should start thinking about. How do we secure fully and take control of our borders? It is critical for our survival. It is critical for our sovereignty. We must not shy away from these things. It might be expensive. It will be penny wise, pound foolish if we don't. We must stand up to be counted together as Nigeria for Nigeria. ó náà lẹ́sìn báyẹn wọ́n ní ká ṣe fẹ́ǹsì o fẹ́ǹsì tó gùn lọ gbọ̀nà wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ronú bọ́ọ̀sì mọ fẹ́ǹsì sí àwọn bọ́dà Niger bọ́dà Cameroon bóyá kan sì kan náà ní bọ́dà Niger Ìbàdàn náà kán tiẹ̀ tilẹ̀kùn mọ́ wọn kán dílé mọ́ wọn ṣùgbọ́n sáwọn ará bíi ṣé wọn ní wọ́n náà àti ní wọ́n dàlú ṣe tó kámẹ́rà síbẹ̀ ni ṣe ṣe surveillance síbẹ̀ ni àbíbò lẹ́ẹ̀ṣẹ̀ ṣe àbẹ́ ṣe fẹ́ǹsì tó jẹ́ wípé bóyá rin lẹ́ẹ̀fi ṣe wọn ní lè dẹ́mọ́jàdó olóròlù kò ní lè ge àbí ẹ̀ ṣe léyà mẹ́ta torí security fẹ́ǹsì ni ó jẹ́ o kankan ní jẹ́rú kì í ṣe fẹ́ǹsì tán mọ káàkiri yílé o kì í ṣe tó nílé tán mọ sáàrin ìgboro fẹ́ǹsì tó jẹ́ wípé bóyá irin náà fi ṣe bíi ti US sí Mexico ìyún ní agbára wọ́n tún kó bá wáyà sí lórí rẹpẹtẹ wọ́n tún kó kíní iná wọ́n tún kó sí lórí rẹpẹtẹ tó jẹ́ wípé ó lè débẹ̀ ge ẹ̀yà ṣe náà ní lè ge ni o kì í ṣe léyìí tí wọ́n tún fi kówó jẹ́ o wọ́n bá lè ṣe kan ṣe o. kò sí ètò èèyàn ò lè ná láti fi secure country rẹ̀ ṣùgbọ́n ẹ wò ó ṣe ọkọ̀ tó ti lọ́kọ́lẹ̀ ń juwọ́ sí i. ó rẹ̀ káàbọ̀ padà gbogbo atótónu wọn náà lẹ́sìn gbọ́n yẹn o ta ni ó gbọ́rọ̀ lẹ́nu wọn tí ò ní sọ wípé ọ̀rọ̀ wọn ó mú sẹ́ǹsì wá ó mú yẹ́ẹ̀sì wá ṣùgbọ́n àwọn Nàìjíríà ti sọ wípé ọ̀rọ̀ tán sọ náà ló fa mú kómóró pé àwọn ó sọ̀rọ̀ sí tó ń ṣẹlẹ̀ wọ́n ní ìjọba gan-an ló ń gbàbọ̀dé faraàlú járe wọ́n náà fẹ́ mọ̀ dá ẹ̀bi tó yẹ kán gbà wọ́n fẹ́ mọ̀ dá sórí aráàlú ni wọ́n ní àìmọye aráàlú ló ṣetán láti fún ìjọba ní first hand information nípa àwọn criminal yìí ṣùgbọ́n ìjọba kò ka ọ̀rọ̀ wọn sí àti pé ẹ̀rù àwọn agbésùnmí ti wà lára àwọn aráàlú tí wọ́n sì ń tú àṣírí fún pé tán bá tú àṣírí fún ìjọba pé àwọn informant Boko Haram tó wà nínú ìjọba nínú army nínú gbogbo ẹ̀ pọ́n náà ló máa padà tó wá sọ fáwọn akẹgbẹ́ wọn tó wà ní service àwọn tí Boko Haram àwọn tán láwọn repent ni àwọn náà ń ṣàgbọ́dẹ gbà information wọ́n ní tán bá sì ti sọ fún wọn wọ́n dárúkọ àwọn pé owó ẹni tó wá fún wa ní information rẹ̀ ẹni tó fúnjọba lọ́wọ́ rẹ̀ ẹni tó sọ pé bílẹ̀ wà rẹ̀ ẹni tó sọ pé bẹ́ẹ̀ ṣe ń jẹun rẹ̀ ẹni tó sọ pé torí èmi náà wò pé náà tó wà nù gbó tó jẹ́ pé ọ̀kadà náà máa ń kó wa bóun náà ṣe ń repo a rí helicopter tó ń gbé nǹkan lọ fún wọn sórí ojúmọ́ náà helicopter ń gbé nǹkan lọ fún wọn torí ẹ̀ wọ́n wá rán ìjọba létí pé helicopter tó gbé nǹkan lọ fún wọn mélòó lẹ ti múnú wọn torí ẹ̀ ń jáde ní ìsìn ẹlẹ́ àwọn èèyàn orí ilẹ̀ ló ń ṣe gbogbo kínní fún helicopter tó gbé nǹkan wá fún wọn lọ́jọ́ sí á ti rí tó méjì sí mẹ́ta nínú fọ́nrán kí ni ìjọba ṣe ibo lẹ́wà helicopter fi ń wọlé sí yín lára ògiri ò lanu aláǹgbá ò lè wọbẹ̀ ògiri tí yín gan lanu lẹ̀ wọ́n ní ẹ mọ̀ retí fáwọn aráàlú kan kó ràn yín lọ́wọ́ wọ́n lẹ́yìn gan ẹ̀ ṣetán ìrànlọ́wọ́ wọ́n nítorí ẹ̀ náà ni odidi ìjọba ológun ojú òfurufú odidi iléeṣẹ́ ológun ojú òfurufú náà ṣe mọ́ kírímínà yàtọ̀ sí ọmọ èèyàn ọmọ aráàlú gangan tó fi ń pa aráàlú kí ló dé kírímínà ń pa aráàlú ẹ̀yin náà tún ṣèṣe pa aráàlú ìwà pípa ni pípa ń jẹ́ náà èyí ṣèṣe àbí ṣùgbọ́n àwọn tó mọ̀ náà aráàlú náà dojúkọ ẹ̀yin tẹ́ ẹ ṣèṣe aráàlú ń forí kó nǹkan o ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ inú odó táwọn fẹ́ dọ̀rùn láti àwọn ọmọ táwọn fẹ́ ṣe táwọn fẹ́ fi convince ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tó wà lágbègbè tó ti ń dà láàmú ní tẹ́lẹ̀ nǹkan ta lẹ fẹ́ káwọn èèyàn ní loyalty sí ẹ̀rù ló máwọn èèyàn ń ṣe kìíní tẹ́ bá sì gbọ́ tí gómìnà Borno tó sọ wípé wọ́n ti gbà wọ́n local government yẹn àwọn tó sọ pé wọ́n ti gbà wọ́n local government kan lọ́wọ́ òun pé ìlú kan ló kù nínú ìlú 30 something kan ni àbí 300 something tó wà ní abẹ́ local government yẹn pé ìlú ẹyọ kan ló kù tó wà lábẹ́ ìjọba gangan àwọn yòókù abẹ́ Boko Haram ló wà ara àbọ̀ rẹ̀ rí túmọ̀ ẹ̀ ní wípé àwọn aráàlú ti rí Boko Haram gẹ́gẹ́ bí àwọn là ń ṣèjọba fún o àwọn là ń ṣèjọba fún o àwọn náà ń ṣèjọba lé a lórí o ó ṣe rí nu
wọ́n yẹ pé wọ́n bá ṣe kíní ọ̀bá wà lóyà sí wọn wọ́n pa wọ́n tí ò sì ní sí ìrànwọ́ iléeṣẹ́ ológun wọ́n bá kẹ́dùn lásì náà wọ́n bá kúkú ya pọkàn wọn pọ̀ sọ́dọ̀ àwọn Boko Haram pé ẹ wo àwọn sì ti a ṣe nǹkan o ṣùgbọ́n ká ọ̀gá ológun lára yẹn náà rí wọ́n ti ń sọ̀rọ̀ ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ o ṣùgbọ́n ká ọ̀gá ológun lára yẹn náà rí wọ́n ti ń sọ̀rọ̀ bóyá lẹ́yìn ìgbà tí Uzọkalu tó ti pe ìpèsè ààrẹ Tinubu wípé kán bẹ̀rẹ̀ sí ní sáàkì àwọn chief security bóyá náà ti ń sit tight wọ́n fẹ́ fi ṣe pé àwọn gbébọn nìkan wọ́n fi ń ṣe ọ̀rọ̀ náà sáwọn jàǹdùkú yìí àwọn wá rán ọ̀rọ̀ yín ẹ lè bọ́n jihadis ẹ lè convince àwọn jihadis ń tàn mọ̀ nìyẹn ẹ já kó ń bẹ́ darí ẹ já sáré dé ọ̀dọ̀ Sowore o irọ́ ká tó lọ ọ̀dọ̀ Sowore ẹ já dé ọ̀dọ̀ Mọ́kwá já dé Mọ́kwá ní ẹ já dé Mọ́kwá ní Niger níbi tí omi ti ya wọlé wọ́n sọ wọ́n ní ó ti wọ 244 àwọn èèyàn tó kú báyìí o bẹ́ẹ̀ náà ni over 400 náà sì sọnù àwọn wá kiri àwọn ọmọ ibi tó mi gbé wọn lọ wọn rókù wọn rí ipa ẹsẹ̀ wọn mọ nínú omi wọn rí ipa ẹsẹ̀ èèyàn nínú omi Jésù nìkan la gbọ́ pórin lórí omi o wọ́n láwọn ti wá mọ tó fà ìjọba ti sọ̀rọ̀ o wọ́n ní ìdí tí omi ṣe yalé ní Mọ́kwá wọ́n láwọn máa mú fọ́nrán ibi tí ìjọba ti sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ náà ni olórí ẹ̀ka ìròyìn àjọ NEMA Manzo Ezekiel ó sọ wípé àwọn ìpínlẹ̀ bíi Kogi mo ní kò jìnnà sí ìpínlẹ̀ Niger wọ́n ní bẹ́ẹ̀ ni Imo Enugu Adamawa Taraba Borno Zamfara Katsina àti Abuja Federal Capital Territory wọ́n ní tó ṣẹlẹ̀ Mọ́kwá wọ́n ní ẹ máa retí flash yẹ o mo ní NEMA ló sọ bẹ́ẹ̀ o wọ́n ní kẹ́ ẹ tètè ya deploy wọ́n náà ti deploy team high risk team wọ́n náà ti deploy àwọn èèyàn àwọn síbẹ̀ fẹ́ mójútó ṣùgbọ́n ibi tí ìkànnù wọn ti wá ń sọ̀rọ̀ ìjọba wọ́n ní àwọn ò ṣe gọ́tà ló fà á ló jẹ́ kí omi yẹn wá le tó bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn. It's as a result of inadequate drainages within the vicinity and which arise with high rainfall. There is a railway that passes between River Dingi and Makwa town, Makwa settlement. And we are meant to understand that the community or the area under flooding is a flood plain where people in the past were advised not to settle. I'd like to emphasize that the flood was not caused by water release from either the Kanji or Jeba dams, and that both dams are intact. Minister for Water Resources ní Nàìjíríà alábẹ́sẹ̀jọba ààrẹ Tinubu náà ganu sí máìkì tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn wọ́n ní àwọn kan sọ pé Kanji ló kún Kanji náà sí sílẹ̀ táwọn èèyàn fi kú rẹpẹtẹ wọn ní rárá wọ́n ní ṣùgbọ́n àwọn òun náà àwọn gbà wípé kò sí enough drainage òun náà kọ́ fi bẹ̀rẹ̀ wọ́n ní as a result of inadequate drainage kò sí gọ́tà dáadáa wọn la gọ́tà dáadáa ṣùgbọ́n wọ́n náà tún ti kìlọ̀ fún àwọn yẹn náà wípé kọ́mọ̀ sẹ́tù síbẹ̀ tán kó ń bẹ́ o àwọn náà sá ti gbà pọ́n jẹ̀bi báyìí àbí àwọn èèyàn ló yẹ kán la gọ́tà fúnra wọn ni kì í ṣe ìjọba ló yẹ kó la gọ́tà. lóòótọ́ wọn ò nà ṣùgbọ́n ṣé kò ti late àwọn èèyàn ti kú ẹsẹ̀ wà ń sọ̀rọ̀ wípé ọwọ́ ẹ̀yin ló ti wá ẹ̀yin lẹ̀ ṣe gọ́tà ẹ̀wọ̀ ẹja kó ń bẹ́ o Nàìjíríà ìṣèkájú oríṣiríṣi ẹja wá sáré dé inú studio ẹja dé ọ̀dọ̀ arákùnrin tó dáná sun àwọn èèyàn ní Colorado lamẹ́ríkà yìí tó sọ wípé inú ń bí òun sí àwọn àjọ Júù gúrùpù kan tó ń pè ní Zionite arákùnrin tó dáná sun àwọn ọmọ Júù ní Colorado lamẹ́ríkà lọ́wọ́ tí bàbá yìí Mohammed Sabri Suleiman ló kọ rẹ̀ ń jẹ́ ọmọ Egypt ni ó kéré jù èèyàn 12 ló dáná sí lára tí wọ́n sì ń jápóró nínú ìrora lọ́wọ́ o ẹgbẹ́ Zionist kan ló fojú sùn nítorí ìkórìíra sí Israel ó ní ọdún kan sẹ́yìn lòun ti ń dámọ̀ràn lòun ti ń plan ẹ̀ lòun ti ń ní èrò yìí pé òun ṣe múṣẹ ní inú òun sì dùn ibi tó ti ń dáná sun wọn náà ló ti ń pariwo free Gaza náà ni ó dáa wọ́n ní òun ló ń dá ṣiṣẹ́ yìí ó ní ìyàwó àti ọmọ òun ò mọ̀ sí ó gbìyànjú nígbà kan láti lọ kọ́ bí wọ́n ṣe ń yìnbọn ṣùgbọ́n nítorí pé kò níwèé ìgbélùú Amẹ́ríkà wọ́n láwọn ò lè kọ́ wọ́n ṣe ń yìnbọn àti pé kí ló fẹ́ fi ìbọn yínyìn kí ló fẹ́ fi ṣe àti gbà yẹn ló yẹ kí wọ́n ti fura sí wípé
ìwọ yìí tó ló fẹ́ kọ́bọ́n ṣe ń yìnbọn ṣé ìwọ jẹ́ ọmọ iléeṣẹ́ ológun ni àbí kí ló fẹ́ fi ṣe wọ́n ní ariwo free Palestine free Gaza ló ń pa o pé òun ò fọwọ́ sí bí Israel ṣe ń ju àdó olóró sí Gaza mo ní sẹ́ẹ̀ tí wàá rí ìdí tí Trump tó fi ń lé wọn dànù báyìí ohun tó ń fà á àwọn tó ń ṣerú ẹ̀ Nàìjíríà náà sí kò yẹ kí ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ abẹ́yìn mọ̀ páwọn group kan náà wà tí wọ́n gbé kíní Palestine rántí ìtìwó ẹ mọ̀ mọ̀ gbàgbé ìtìwó yìí oyè wo ló jẹ́ ìlú èèyàn Gúmi náà ni tó náà máa gbé àwọn ọmọ ogun tó lò láwọn ọmọ ogun tó máa gbé flag Palestine kí ló kọ ajá olúwo yìí náà mo ti gbàgbé oyè rẹ̀ lọ́rọ̀ kan ó yẹ kí Nàìjíríà náà ranjú mọ́ àwọn ará bí o wọ́n ló ní gbogbo ẹ̀sùn tó bá fi kàn ẹ̀sùn ìkórìíra náà fi kàn ìkórìíra sí ìran wọ́n lẹ́sùn tó fi kàn irú ẹ̀sùn tó yẹ kí wọ́n fi kàn àwọn Fúlàní herdsmen torí wọ́n kórìíra ìran wa ẹ̀sùn ìkórìíra sí ìran náà fi kàn ó sì lóun rẹ́dí ó tiẹ̀ lóun fẹ́ para àwọn mọ́ àwọn yòókù ní oníṣùgbọ́n òun ò ṣe rí nígbà tóun ti dáná sẹ́yìn méjì lára lòun rí bó ṣe rí lòun ní òun ò lè dáná síra àwọn olórí ìwúlélẹ́ kúrò ẹjá kú ń bẹ ẹjá wá sáré dé Ìbàdàn níbi tó ti sọ pé èèyàn jábọ́ látòrí Cocoa House mo ní wọ́n fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn lónìí o wọ́n ní kì í ṣẹyẹ o wọ́n lé èèyàn ní o ọkùnrin kan tí a kò tí ì mọ orúkọ rẹ̀ ni wọ́n ní ó rébọ́ sílẹ̀ láti orí àjà ilé gogoro Cocoa House kí ló rè ṣe ń bẹ̀ tó wà ní agbègbè Dùgbẹ̀ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ àná la sì múròyìn pé ilé wó ń Dùgbẹ̀ míì ló tún já lókè ní Dùgbẹ̀ báyìí rí o ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹta oṣù karùn-ún lánàá ni arákùnrin náà rébọ́ ní Cocoa House ilé tó ní àjà mẹ́rìndínlọ́gbọ̀n tó sì fi ìgbà kan jẹ́ ilé tó ga jùlọ nílẹ̀ Áfíríkà wọ́n ti gbà wọ́n lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí ìdíwọ́ àti ìdádúró bá ọ̀pọ̀ ilé ìtajà àti àwọn olùdókòwò tó wà ní agbègbè náà ọ̀kan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sojú wọn sọ fún akọ̀ròyìn pé òun rò pé ẹyẹ ńlá kan ló jábọ́ láti òkè láìmọ̀ pé èèyàn ni ó ní fóònù tiẹ̀ wà lọ́wọ́ òun pé ṣe lòun gbọ̀n òun ò lè mú fóònù jáde kóun yà ẹlòmíì tún sọ ohun tó sojú rẹ̀ kòrò ó ní ẹni náà ti kọ́kọ́ balẹ̀ sí orí òrùlé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ń bẹ̀ kó tó di wípé ó wá balẹ̀ ó ní ìṣẹ̀lẹ̀ ìyanu gbáà ní àbójú ọ̀run ló ti ń jábọ́ bọ̀ tán rò pé kó wọ́n jẹ́ àwọn nùbìn wọ́n lóhun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà ní ẹnìkan kò tí ìwọ̀n ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí rẹ̀ iléeṣẹ́ Oòduà Investment Company Limited tó mójútó Cocoa House ti fi àtẹ̀jáde síta fún àwọn akọ̀ròyìn láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nílùú Ìbàdàn kò ṣẹlẹ̀ agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún Victor Ayétòrò nínú àtẹ̀jáde tó buwọ́lù sọ pé ẹni tó ṣubú yìí ni àwọn ti gbé lọ sí ilé ìwòsàn báyìí tó sì ń gba ìtọ́jú wọn ní kò tí ì kú ẹ̀ṣẹ̀ kan ayé bó lẹ́yìn ó sì ṣubú látàn tí ó mọ̀ gbà tọ́jú ẹjẹ́ àwò dáadáa ìròyìn ò tí ì clear wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí dùn wá púpọ̀ ṣùgbọ́n à ń fi dá àwọn aráàlú lójú pé a ó ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà ṣé òṣìṣẹ́ tó rí iṣẹ́ ẹgbẹ́ máàsì síbẹ̀ ni sóṣìṣẹ́ tó rí ewo máàsì ni bó o ní ẹni ó sì jáwọ́ láti odidi ibẹ̀ yẹn tí ó sì yè tẹ́ ẹ ní wọ́n gbé lọ hospital kò tí ì yé mi ẹ̀yin ará Ìbàdàn kò tí ì yé mi a sì sọ̀rọ̀ lórí ìròyìn yìí o mo sì ń wá ìkúnrẹ́rẹ́ rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ẹ kúkú bá wa complete ẹnu comment section ẹ bá wa complete ẹ ní tá a bá ṣe wá dénú o ẹ jẹ́ àpò ń bẹ̀ ẹ jẹ́ wá sáré dé studio ẹ jẹ́ àdọ́dọ̀ Sowore níbi tó ti ganu sí máìkì tó ti sọ pé minimum wage tó ṣàfiwé minimum wage 1975 ó ló dára ju ti 2025 lọ mo ní àṣẹ lóòótọ́ ó ní èlò ní minimum wage nígbà náà èlò ní ìsìn wọ́n ní 125 naira ní minimum wage fún òṣìṣẹ́ kọ̀ọ̀kan ní 1975 wọ́n sì sọ wọ́n ní iye tó ń ta pijó tuntun cháchá náà ń tà nígbà náà tí ìsàlùkù tí ìṣètòkùn bọ̀ ní 1975 wọ́n ní 1,500 ẹ bá ń wo ìtàn tapijó ní ìsìn bí ò bá ní wọ bóyá bí 50 million naira kẹ́ ẹ bá mọ̀ wípé ìfàsẹ́yìn gbà lóde bá Nàìjíríà o wọ́n fi 70,000 naira wọ́n fi ń bragado 125 naira mélòó la lè rí inú 75,000 owó pọ̀ lóòótọ́ ṣùgbọ́n kò ra nǹkan kan kò ra value nǹkan kan wọ́n ní 19 èlò náà ń ta búrẹ́dì nígbà náà mo yẹ tán ń ta búrẹ́dì wà mo gbọ́ pé wọ́n ní búrẹ́dì ní ìsìn wọ́n náà ń ta búrẹ́dì 3,000 lóòfù kan wọ́n náà ń ta búrẹ́dì 4,000 wọ́n ló ní 5,000 gan wà búrẹ́dì èlò náà ń ta búrẹ́dì Agége ní ìsìn wọ́n ní bọ́ọ̀bà ní ìmí 500 àwọn onípòpò kò tán tà ní 50 naira tẹ́lẹ̀ ìmí 500 ìmí mo ló ga o
ẹ̀wà ó pọ̀ ju búrẹ́dì lọ́nu ẹja gbọ́ lẹ́nu Sowore ó sọ̀rọ̀ sókè. Government. I also was watching when the chief, I think it was the chief of defense staff or chief of army staff, who had just told Nigerians that they've thrown, that they're helpless. Is asking the people at this point to please help them defeat Boko Haram. They can't understand why Boko Haram is strong and he needs the community to help. That should not be coming from the army. That should be coming from vigilantes. So security is number one. The economy is number two. They said they're going to remove. They said they removed fuel subsidy. The next day, we're supposed to see Adora. The people are poorer than they've ever been. We are being compared with Sudan in terms of the likelihood of a place where a child won't live up to 5 years after they're born. We have become a nation that has pushed people not into poverty this time around, into multidimensional poverty. In 1970, there are less than 7 million Nigerians in multidimensional poverty. In 2025, there are over 170 million Nigerians in multidimensional poverty. The minimum wage in 1975 is better than that of 2025. So tell me, in which area did they promise to help this country that they have assisted the country? So they declare that there's going to be renewed hope, but everywhere is hopeless. It's renewed hopelessness. And we're not just saying this. We are speaking as people who are Nigerians who observe this, who know this, and who can tell you categorically that the Nigerian people are worse than they were a few months ago. I'm not even going to talk about Are you saying this as a bitter person who lost the election? I mean, because I've said this several times on your show that we shouldn't be discussing the election because we never had an election. Because you are still an opposition voice. Yeah. You ran the election. I don't want to see. If they are doing better, even if I disagree with them, the rest of the country will be on their side. But they are not doing well. They are not doing anything. As a matter of fact, they're just huffing and puffing. There is nothing in the last 2 years that is good in the country. You go out of here and go tell Nigerian people that there's something that's happened in the last. I mean, there are a few things that people could applaud. The loans being given to students. Loan given to students. Did the man not just come here now and say 250 billion naira was stolen between 2021 and 2022 from the public? This was found by the accountant general, and he broke it down. People were overpaid, monies that were not returned, contractors that were overpaid. I'm talking about the loan 250 billion naira. You were a former student union leader. I went to the University of Lagos, paying 90 naira for accommodation and 45 naira school fees. How can you ask me to applaud somebody who's giving loan for people to go to school? I went to school in the US. I paid loans. Was the worst decision I ever took, to take loans to go to school. People are getting depressed because they took student loans. The Biden administration wanted to repay back all the loans, but the Supreme Court, of course, their court system didn't allow it. I'm just using that to tell you that it's an antiquated idea that you ask people who are not going to find jobs when they leave the university to take loans to go to school. But you are subsidizing people who do nothing in the country with huge amount of money. I just mentioned to you 250 billion naira. How much was the amount of money that was allocated to student loans? Was that up to 250 billion? But that was in the Buhari. We're talking about Buhari. By the time the accountant general is done with this one, with this government, you probably will find that there's 3 times more money has been stolen in the last 2 years. You don't agree in the manner in which the subsidy was removed, but do you agree with the unification of the exchange window? I was on the show with you here, and I told you that I won't float in the naira because the naira is not something that you toy with. It's national currency. You cannot subjugate the naira to the whims and caprices of market and speculators. That's what they are doing to the naira. That's why how is it that the Nigerian naira, has less value than the currency of the guys in Cotonou and Ghana? What did they do differently? It is economic policy. What would you have done differently? We've discussed that several times, that first and foremost is to have a monetary policy that is about strengthening the economy. It's about people who are competent. Our monetary policy is about buying and selling of forex. That's what it is. And I was on a show a few days ago here when I talked about inflation, where the MPC meets every time and they come and increase what they call the interest rates. And I said it's a 98 idea by Paul Volcker and Jimmy Carter. And when Jimmy Carter did that, he lost the election. His tenure was not renewed. And you are repeating that in 2025 in Nigeria because you must understand the reason why there's inflation, right? There's several reasons why you have inflation. And one of it is not what they are doing there. You cannot borrow money to people at 27% interest rate. There are some banks that are doing 33% interest rate. If you look at the banks across board, some of them are doing as high as 35% interest. How do you borrow money at 35% interest rate in any country and make profit and the economy will grow? No, because what is driving up inflation is not what they think it's, or what they should know is not driving. What is driving up inflation is that the moment they bring the allocation on a monthly basis, they're going to change it to dollar. Nobody is productive here. They are buying and selling forex. Governors, everybody is doing it. That is the problem. And you then have a central bank that is doing retail banking instead of central banking. Sowore látẹ̀wọ́ ẹ dáadáa bá ń sá ń gbẹ́pẹ́ wò ó kò kàn kí sọ̀rọ̀ dànù kò kàn kí criticize ìjọba èèyàn mi ò jáde yóò tẹnu àbùkù lu ìjọba ṣùgbọ́n tó bá ní ó dáa ò kí lọ́nà àbáyọ fún wa lọ́nà àbáyọ ń bò jẹ́ pé ìwọ ló mọ ìṣòro
kò ní lè sọ̀rọ̀. Ẹ wo Sowore, ó ní ọ̀nà àbáyọ, ní solution, ó sì mọ tí ń sọ, òye yé dáadáa. Gbogbo òyìnbó tó sọ dàálẹ̀ gbogbo ẹ̀ ló nítumọ̀ létí gbogbo ẹni tó bá jẹ́ student economics tàbí accounting. Bẹ́ẹ̀ náà ló mẹ́nu bà iye tí báńkì ń yá àwọn èèyàn lówó, gbogbo èèyàn kan náà sì ń yá lówó at 27% interest rate. Bó ni àwọn èèyàn ṣe fẹ́ kógojá, bó náà ṣe fẹ́ sanwó padà, bó náà ṣe fẹ́ kéré tán bá rí owó san padà. Bí owó yín tó bá tún inflate jù báyìí lọ, tí inflation bá tún gara jù báyìí lọ in the next 1 year or even 6 months, the value of repayment, gbogbo gbèsè tán jẹ yóò ní agbára gan. Ó náà ló bá wọn dé ibi tán wà ìwọ̀n sí tí ìfilẹ́kọ̀ọ́. Ẹ wo Fásua tó dé lọ́jọ́ sí tó wá ń sọ̀rọ̀ wípé nígbà tí owó iye gbèsè táwọn jẹ tó increase, ó ní kì í ṣe pé bóyá àwọn ya owó mọ́, ó nítorí náírà fìdí jálẹ̀, ó devalue mọ́ torí dọ́là lágbára sí. Dọ́là sì máa lágbára sí nígbò jẹ́ pé economy Nàìjíríà kò sí export kankan, epo ló sì ti ń fìdí jálẹ̀ àti sọ. Kí náà export? Gbogbo Nigeria first, local content ìrọ̀wọ̀ náà ń gbèsè látijọ́ mélòó nú ẹ̀lẹ́tìrí tíjọba gan gbèsè. So nídìí èyí, ẹ wo èmi ò sí ẹ̀ mọ̀dí tí Sowore ò fi lè jẹ́rú president Nàìjíríà, kò tiẹ̀ tí ì yé mi, Ọlọ́run ọba. Ṣé ẹ ti ẹ̀ wá rí monetary policy tí Sowore mẹ́nubà? Ó dùn mọ́ mi yéye nítorí wípé virtually bẹ́ẹ̀ bá wò àbí ká ní practically kò sí nǹkan kan tí ó ń drive economy Nàìjíríà ju buying of naira and dollar tí Sowore mẹ́nu lé náà lọ. Ń tán ṣe nìyẹn, ibi tó ti ń rówó nìyẹn, business buying and forex ni wọ́n ń retí kẹ́yìn abroad kẹ́kọ́ wá, gbèsè tán lọ yá abroad náà ti wá yá, bó bá máa fi dé Nàìjíríà yóò dòwó rẹpẹtẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó bá ti di ọdún tán máa san padà, ìgbà tán máa san padà, wàhálà dé torí owó rẹpẹtẹ làwọn náà ó wà tí ò bá tí ì fìdí jálẹ̀ jù bẹ́ẹ̀ lọ láti san owó tán yá padà. Even bond táwọn ọmọ Nàìjíríà ń diaspora wá kówó lé lórí tán bá máa san èlé àti ojú owó wọn padà fún wọn ní at the maturity stage. Owó gbèsè ńlá ni lọ́rùn Nàìjíríà, gbèsè ńlá ni, kò sí irú business tán fi ṣe. Bẹ́ẹ̀ náà ni monetary economy ní Nàìjíríà tó jẹ́ wípé wọ́n bá ti òun ló fẹ̀sùn kàn wọ́n ò kì í ṣe mi o, ó ní tán bá ti fún wọn allocation báyìí àti gómìnà o àtàwọn manager báńkì ńláńlá o, ó ní gbogbo ń kó jáde nù wọ́n lọ fi ń deposit sí domiciliary, wọ́n fi ń ra dọ́là, wọ́n kó síbẹ̀. Ibi tẹ́ ti mọ́ gbọ́ngbà mí rè tó jẹ́ pé owó tó yẹ kán fún àwọn èèyàn wọ́n á kó sínú báńkì, wọ́n fẹ́ kó kọ́kọ́ jèrè náà, wọ́n fẹ́ fi ṣe exchange rate, ìmí gan wọ́n fi ń ṣe forex, owó forex. Wọ́n bá ti lose báyìí tí ń bá yín nù. Ẹ wo ń tà sọ lọ́jọ́ sí ní Kwara tó sọ pé wọ́n ń kówó sí inú báńkì àwọn ẹ̀wọ̀n ìyá lọ́jà yín, ẹ kìlọ̀ fún wọn o kán mọ́ forí kọjá pin o. Ṣé ẹ rá àwọn bank manager, àwọn bank chiefs, àwọn olórí banks, àwọn olóyè ńláńlá ní báńkì Nàìjíríà, ṣé ẹ rí ọgbọ́n àyíníkẹ́ àti àyínípadà, ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì ọwọ́ wọn ló wà o. The so-called experienced people who always tender experience as their own qualification, as their CV during election, that you should look at what they have done. The experience we should look at is the experience we have had with them, not the experience of how long they have been screwing the country. And that is why we must keep telling you this, and we'll say to Nigerians, no matter how much we get airtime, we will warn you and say, look, the earlier you get to know what is happening to you, the earlier you reject it, the earlier you fight back, the better for you. Don't let anybody deceive you that somebody is going to become a Lee Kuan Yew of Nigeria. When Boko Haram that he met in Borno State is already in Kogi State. When the naira he met at 460 is at 1,650 today. When the salary of workers, when it was 15,000 naira, is less than the 70,000 naira that it is today. When the roads that they said they are constructing 700 kilometers, only 30 kilometers, they are telling you that in Ondo State, I called Ondo State today, I want to see the plan for Ondo State. They don't have it because they never plan to construct any 700 kilometers road. They just want to do 47 kilometers from Eco Atlantic to Dangote Refinery, and then the rest of it, they'll be playing with you. We warned you about all this, and this is government of liars. And we have never minced word that if you keep letting them do what they're doing with you, and you get distracted by all this conversation about coalitions and all that, you're going to find yourself in worse situations. Ẹ̀gbọ́n ni àṣírí tú o, gbogbo róòdù tán láwọn ń ṣe, ó ní Ondo torí wọ́n ní yóò gba Ondo kọjá kó tó dé Calabar. Èmi náà ń wò náà Ondo lọ́dọ̀ èèyàn ọmọ Ondo sí ni, ó ní kò sí plan kankan lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo pé wọ́n àbí bó ní ìjọba ìpínlẹ̀ Ondo ṣe ní plan bí tó fẹ́ gbà kọjá. Ṣé Èkó ìgbà tán tiẹ̀ ti yọwọ́ Kílàńkó Sanwó-Olú òun ò lè mọ nǹkan kan. Ó ní 47 kilometers gbogbo ń tọ́fẹ́ ṣe
a jẹ́ pé wọ́n kàn fi 700 kìlómítà wọ́n fi approve ẹ̀ kán lè fi gbowó jáde kọ́hún Sowore ṣó mọ̀ ṣé ó sì lè defend kínní bó ní Sowore ṣe mọ̀ a jẹ́ pé kí gbogbo òpinlẹ̀ tán fẹ́ gbà kọjá káwọn náà rè mọ́ chat kán rè mọ́ wo chat wọn kán mọ́ wo gbogbo survey wọn kán wo bí títì sì fẹ́ gbà kọjá lóòótọ́ àbí ẹ̀ sá lè gbé títì kọjá ìpínlẹ̀ òní ìpínlẹ̀ kẹ́ ẹ mọ̀jẹ̀ ò mọ̀ ẹbí náà sì yọ sọ lọ́jọ́ sí o mo ní títì olówó náà ń ṣe torí èèyàn kan náà ṣe ń ṣe títì àṣẹ Sowore ó ń wọkàn mi ṣé pé torí Dangote náà ṣe ń ṣe títì ó ti dáa báwọn o wọ́n ní 47 ni ẹ mọ̀ retí o èmi náà wò náà nígbà tó bá wọ́n lọ́dún kan náà fi ṣe wọ́n ní kì í sọdún méjì Sowore orí akátì ẹ̀wà lọ́dún kan náà fi ṣe 30 kìlómítà ọdún mélòó náà máa fi ṣe 700 kìlómítà 30 mélòó la rí nù 700 ó wọ́n lọ bí 20 something years àwọn èèyàn gan ò ṣe calculation wọ́n kàn ń retí títì Sowore yóò dá fún o ṣe o. ẹ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ lẹ́nu Sowore yẹn ńgbà tá a sì béèrè wípé èló gangan ní exchange rate ńgbà náà wọ́n ní $1 to 28 naira ní ìsìn kọ́ $1 to 1,000 ó ga o káti ẹ̀ ní bí owó ṣe pọ̀ tó náà ni ó ṣe ní ìlọ lórí tó compare to 1975 ìbàdà Sowore sọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n ìwọ̀n bá tá a lè lò nínú rẹ̀ náà nù ẹjẹ́ kó ń bẹ ẹjẹ́ dọ́dọ̀ Amaechi níbi tó ti sọ ó ní ọ̀pọ̀lọpọ̀ òṣèlú ó ní wọn ràn orúkọ rere Yorùbá sì bọ̀ wọ́n ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ wọ́n ní owó sá ni wọ́n ń lé wọn ò lé orúkọ mọ́ orúkọ bá bàjẹ́ ńkọ́ wọ́n ní ayé wọn bàjẹ́ nù ó ní olórí INEC tó wà bẹ́ẹ̀ ní ìsìn ló ti gbà bọ̀dẹ̀ ó ní jẹ̀gà èèyàn ń jẹ̀gà ó tún wá sọ ó ní Wike ò mature ó lóun mature ju Wike lọ ó lóun perform ju Wike lọ ó ní òun ìbáyàn jẹ́ ó ní Wike ní wọ́n báyàn jẹ́ kiri ó ní propaganda ní Wike ń lò ó ní gbogbo school tó ń kọ́ nígbà tó ń jẹ́ gómìnà ní Rivers ó ní gbogbo iléeṣẹ́ mọ̀nàmọ́ná tó ń ti kọ́ pé Rivers máa ní 24/7 live ó ní wọ́n ti bá ilẹ̀ aláìṣe ẹ̀ ó ní wọ́n ti bàjẹ́ ó ní wọ́n ti wó ìmí ó ní wọ́n ti abandon ẹ̀ kò sẹ́yẹ ní school mọ́ ó ní òun kọ́ school tó jẹ́ pé òun tún kọ́ dormitory síbẹ̀ jẹ́ pé ní kíláàsì ní yàrá kan ọmọ méjì péré ní ọmọ sùnmọ̀ yàrá ń sì fẹ́ gbogbo nǹkan náà kó bẹ́ẹ̀ ó ní wọ́n ti kó gbogbo ẹ̀ wọ́n ti kó gbogbo ẹ̀ lọ. èyí ni àwọn ọ̀rọ̀ Amaechi nínú ìfọ̀rọ̀wérọ̀ tuntun tó ṣe lásìgbà tí Wike ti tẹnu àbùkù lọ ẹjẹ́ àjọ gbọ́ pápápá àròjọ mùsùlùmí. Nobody made me governor. God, Dr. Peter Odili, and the Nigerian judiciary. Nobody. And as journalists, nobody has ever asked that man that says he made governor, how did you make this man governor? Right. Nobody has ever asked that question. Two, so how did you become governor then? I don't know. I went to court. Lateef Fagbemi is my lawyer. He's not the attorney general, so you should ask. So that's one thing that needs to be made very, very clear. Two, it is not true that I'll call him Mohammed Bello Adoke flew all the way from Abuja to Port Harcourt. That Wike asked me to make him commissioner for finance, and I said no. He has to work under me. I want him as chief of staff so I can supervise him. I didn't offer him commissioner for finance. You see, I'm saying this because I don't want to join issues with children. Sure. I don't want to join issues with children. Now we're finished with political, but can it go to social questions? Yeah, but you know the questions lead to other. No, I told you we will discuss. Because when you say you know, he made himself chief of staff, he made himself governor, he made himself minister, he made himself local government chairman. So end it there. Don't go further. Discuss my system, but then let's move forward. I seem to want to first thank God. Then I thank Dr. Peter Odili for the role he played in my life, him and his wife. And I continue to say to people and to my wife and my children that I will never go against Dr. Odili, no matter what they do to me. Have they done a lot to me? They have done so many things that you will want to scream. But then you have to hold back yourself and say to yourself, God used this man. When you say they, you mean including Dr. Odili? Dr. Odili and his wife. I'm not... Right, and if they had said no, if he wasn't there, right, God used him. So you must respect God by respecting them. So now, when you look at your achievement and you have said this, then the rest will be hard work. And again, you see, I want to say this again. It's political. The current chairman of INEC, if he was the chairman of INEC in 2015, would not have won. That's an important point. May God bless Jega. It's a very interesting point. Because the ground rules were clear. The current chairman of INEC can only be compared to you. Honestly. But obviously, have you seen a man who, when we are to register APC, Jegak opened the door and wants to comply with the registration requirement. He got APC registered. The current man, if like comply with all this, he will not register you. Already INEC is biased, working. But again, don't take me to politics. Can we please discuss? Right. But I mean, when I was then sworn to the office of the governor, you will ask the question, did you perform? Of course I did.
Well, you would say you performed, wouldn't you? I mean, you're not going to say you didn't perform. I mean, nobody would say I'm prepared that. to ask you to open your phone and call people from River State. 12 people are building flyovers here and making noise. I built 5, 6 flyovers, 6. I built, they are there. And I didn't make noise. I didn't call president to come and commission. I didn't make noise. I built primary schools. Let any other governor who has built primary schools come forward in River State. I built secondary schools that people were calling universities. Two children per room. Two children per room in those schools. And I got an agency in India to come and manage those schools. So they brought science teachers from India and arts teachers from Nigeria. And what's happened to them now? Abandoned, vandalized. That must break your heart. No, that's why I don't go to River State, because it gives you mental disorder. Now, within that period, we tried to build a new city. We had finished with 24-hour power supply. It was abandoned and vandalized. So I'm not one that, you see, don't give me an assignment, I will deliver. Okay, let's go to ministerial appointment. I began and completed the railway from Lagos to Ibadan. I began and completed the Lekki Deep Sea Port. Completed from beginning. And got it completed by the time I left office. Go to Kano, that's an inland dry port in Kano that I completed. And I told the owner of the inland dry port, you must build a primary and secondary school here to enable these children that run after us when we come, go to school free of charge. And he did that. I commenced the construction of Kano Kaduna. I completed Kaduna to Abuja, which was started by President Goodluck Jonathan. I started the Kano Maradi railway, and it's going on. So don't give me an assignment because I will discharge it responsibly. I won't go about abusing people, talking. Maturity. Let me tell you what my second son tells me. We usually have conversations as a family. If you do something that, because currently the current politicians are not ashamed, they don't bother by their name, they don't bother by their character. Now, if you do anything that is wrong, no, my second son will tell me, Dad, you're not the only Amaechi, I am too. So if you do something that rubs off on the name Amaechi, then it affects all of us. Absolutely. But if you do something against your Rotimi, I don't mind that. But unfortunately, you are not just Rotimi, you are Rotimi, Amaechi, and there are so many of us who bear the name Amaechi. That's you got a wise kid. Oh, not just him. So for that reason, every member of my family is taught how to behave so that I don't mess up the name Amaechi. And of course, you are preeminent. Most people don't care about their name, they don't care about their character. I wonder whether they don't think their children should be ashamed of themselves. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ àfi ọ̀rọ̀ Amaechi sílẹ̀ àfihàn pa wẹ̀ẹ́dẹ́ ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ mínísítà fún livestock Nàìjíríà ó ní $1.5 billion màálù náà ti kó wọlé náà ti ná sórí màálù láti Denmark, màálù tàn ń pè ní dairy cows. Mo rò páwọn ẹ̀nà mọ́ sí milk àmọ́ o wọ́n ní kò ní sí ìrìnkèrindò àti dídá ẹran káàkiri mọ́. Mo bá pe àyà mo ní àyà ó ṣe mistake nínú ìròyìn yìí o, kò ní sí ẹran dídà mọ́ kẹ́ ta ló kọ́ fún wọn, ibo ló ti rí, ta ló promise ẹ lélẹ́yìí tí wọ́n náà ń kọ́ lẹ̀. Ó ní minister for livestock ni o, mo ní ti bó ó ní ti Nàìjíríà náà ni kò pé méjì. Mo bá lanú lẹ̀ o, mi ò lè pàdé. Ṣé minister of livestock tún wà lóòótọ́ ni? Ó ní ministry wọn dá dúró ní of course. Mo láàyà ó yá wá gbé ní débẹ̀. Ó ní kí n wo fídíò ẹ̀, ó níbi tó ti sọ ó ló wà. Mo ní ó dá ibà tẹ̀sílẹ̀ agbára gbogbo àjọgbọ́ bóyá promise and fail lélẹ́yìí yóò tún jẹ́, bóyá kò ní sí Fúlàní darandaran mọ́, bóyá wọ́n finú gbólẹ̀ wọ́n padà rí mọ́ ṣe káórí, wọ́n padà rí mọ́ ṣe dairy cow wọn wọ́n ti kó wọlé láti Denmark. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. We have a total of 417 grazing reserves across the country. These have been inventorized. We have taken the coordinates. We know their legal status. We have digitized them on the map of Nigeria. We know the topography. We know the availability or absence of bodies of water. And we also know some of the encumbrances in terms of people who are not livestock keepers are on some of those lands. Some of those grazing reserves that have been close to cities have been already been built. And that is to tell you that we're on top of that census. However, that is just at the level of data mining. What are we doing with those grazing reserves? Yeah. We have already developed a model for rehabilitating those grazing reserves to make them conducive to serve the purpose for which they were meant to accommodate livestock keepers. Now, this model was a few months back launched in Plateau State at Wike Grazing Reserve. Wike Grazing Reserve itself is a sprawling 100,000 hectares of land. Very, very rich. It has about 22 dams. Some have been silted, some are still useful and available. However, the model we have designed
For instance, what are the minimum conditions required for receiving livestock? You need pasture, you need water, you need also certain amenities for the families of the livestock keepers. Number one, you need primary health care clinic for their families. You need school for their children. You also need potable drinking water. Just note that the earth dams we have are not meant for watering animals. Animals should have potable drinking water. In fact, the philosophy of the ministry for watering animals, if you can't drink that water yourself, don't give it to animals. That is the minimum requirement. Because more than 60% of livestock diseases come from polluted water. We're conscious of that. ṣùgbọ́n ọmọ nàìjíríà ti ń sọ wípé ṣé ìṣe pé wọ́n fẹ́ dọ́gbọ́n gbalẹ̀ ẹ wo adúrú láǹdì tán náà ní káàkiri nàìjíríà ní o kì í sojú kan o tó sì jẹ́ pé gbogbo àwọn tá a mọ̀ tán ń sin ẹran náà fúlàní nìyẹn tí ì sì sojú kan ló wà ṣé ẹ fẹ́ dọ́gbọ́n gbalẹ̀ fáwọn èèyàn ni bẹ́ẹ̀ náà lẹ́tún sọ wípé gbogbo ibi tán bá tẹ́ ẹ bá ṣe sí ẹ kọ́ skul bẹ́ẹ̀ ẹ kọ́ hospital bẹ́ẹ̀ owó nàìjíríà ọmọ yorùbá mélòó ní ń da màálù kiri ní sin màálù ọmọ Ìgbò mélòó ní sin màálù ń táwọn èèyàn sọ rèé o wípé àdọ́gbọ́n ná owó nàìjíríà rẹ̀ wọ́n fẹ́ ná owó nàìjíríà sórí ara wọn pé wọ́n fẹ́ máa da màálù kiri mọ́ ṣùgbọ́n káàkiri orílẹ̀-èdè nàìjíríà tó fi mọ́lẹ̀ yorùbá tó fi mọ́lẹ̀ Ìgbò tó fi mọ́ kìí ṣe ilẹ̀ haúsá nìkan mélòó gan ni grazing land tán nílẹ̀ haúsá sàn ní pasture ni sàn ní greenland ni sàn lómi ni àwọn ilẹ̀ aṣálẹ̀ èyí tó pọ̀ jù ń bẹ ilẹ̀ Ìgbò àti ilẹ̀ yorùbá ló wà nǹkan ń bọ̀ wá ṣé ẹ ti múra lẹ̀ àwọn tó ń rìn kiri lẹ́ni wọ́n ń gbalẹ̀ yín lọ́wọ́ àwọn àgbẹ̀tẹ́lẹ̀ ìjọba ló fẹ́ gbà báyìí. If a cow treks 1 kilometer, she loses 12 kilocalories that ought to have gone to manufacturing milk or building a body weight. But they hardly have the opportunity to rest and do that processing, converting that energy into useful protein for us. Now, if we want to do that, how do we do it? Looking at we're in the tropics. It will be a tall order for anybody, for instance, to go to the temperate zone and bring animals straight into an environment where you're recording sometimes 42 degrees centigrade. Those animals are sometimes under the condition of 0 degrees centigrade. Yeah. So we are not importing animals. Of course, some have done it. At that level, they have made sufficient preparations to receive that animal and provide near conditions as obtained in the temperate zones. So what are we doing? We want to genetically upgrade our indigenous breed, at least to move them from 1.2 to 2 liters per day to probably 15, 20, 30 liters going forward. How do we do that? There are 3 methods. If we are talking purely on genetic improvement, we can do natural servicing by bringing in bulls. Now, by the time we bring those exotic bulls, not in a large number, you bring them in a herd, they service our animals, and we get 50%. 50% inheritance from the exotic breed with all the positive potentials, and then 50% from the mother with all the hardiness. àlàyé náà lẹ́sìn bí wọ́n já kó lọ́dọ̀ wọn o ẹ̀jẹ̀ nǹkan fẹ́ lè kún ó sọ ó ní kì í ṣe pé bóyá àwọn fẹ́ kó màálù wá láti Denmark ó ní ṣùgbọ́n àwọn lọ gba sample genetic sample ó nítorí àwọn fẹ́ máa ṣe genetic modified ìyẹn ìtumọ̀ ẹ̀ ni pé GMO cows àwọn GMO cows náà ń kó bọ̀ ń tán fẹ́ ṣe nù wọ́n ní ṣùgbọ́n báwọn ó ṣe ọ̀nà alákọ̀ọ́kọ́ wọ́n ní àwọn ó retain ní ìdajì 50% àwọn táwọn ń kó bọ̀ tó jẹ́ GMO àti 50% local. ó nítorí wípé bọ́n bá import àwọn cows ìyẹn àwọn màálù ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù tó ń bọ̀ láti ìlú òyìnbó ó ní wọ́n lè wà lábẹ́ gbígbóná weather tó bá gbóná jù bíi 40 degrees centigrade táwọn nílẹ̀ haúsá ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó kú dànù ni. ó ní bọ́n ṣe wá mú màálù rìn kiri gan ní nàìjíríà ó ní ó yẹ kó lè dínkù ó nítorí wípé gbogbo bá ṣe mú wọn rìn kiri kò ń jẹ́ kán lè provide milk ó lágbára tó yẹ kán fi produce milk ó lóun náà fi ń rìn kiri ó ní nídìí èyí àwọn fẹ́ dá gbogbo rírìn kiri dúró ṣùgbọ́n kì í ṣe pé àwọn fẹ́ lọ kó live cow wá láti Denmark ṣùgbọ́n àwọn gba sample genetical sample wọn àwọn fẹ́ modify wọn ni mo ní ẹ mọ̀ retí GMO màálù GMO lẹ́mọ̀ jẹ́ Nàìjíríà ní í ṣe ọ̀pọ̀lọpọ̀ yín alẹ́ sì sàkó ń di ẹran tẹ́ padà sí di ẹja
wọ́n ní wọ́n ń ṣe gbàǹjo lórí ẹran léyà o. Mo ní gbàǹjo ọ̀nà gbàǹjo bówó rẹ̀ bá ka ni mọ̀ jẹ gbèsè ẹran léyà o. Ọbẹ̀ ò ní sílẹ̀ ọbẹ̀ ò ní sílẹ̀ bó bá sílẹ̀ rèé ra ṣíkìn pípa náà pa owó wọn. Gbogbo ẹran tẹ́ bá jẹ ẹja gan wọ́n ń pa ni. Ìwọ ni kó o ti fi ṣàdúà kẹ́mì rẹ̀ ogun kájọ rí ọdún iléyà gbogbo ẹ̀yin tí ojúde ọba náà wọn pè bá iléyà lè mọ́ sí gbogbo alájọ rẹ̀ mi sí láti ọlọ́run. Ó dáa o ká tó wá wọnú ìròyìn táwọn fi dágbére ẹjẹ́ àkànfẹ́ lè ẹjẹ́ àfi panu. Wọ́n ní Afẹ́nifẹ́re faction wọ́n ní wọ́n ń bínú gangan ọmọ ní kí ló ń bí wọn nú. Wọ́n ní àwọn pòfẹ́sọ̀ kan lẹ̀ Ìgbò wọ́n náà sọ wípé àwọn náà dá lè fẹ́lẹ̀. Ẹ bá rí o ẹ̀yin ọmọ Yorùbá gánjà láàrin ara wọn. Ibìkan lórí irun ibìkan ní orí irun gbogbo wa báyìí ó ní Ìgbò ti fẹ́ gbà yóò ẹ̀mọ nǹkankan. Ọ̀tá alẹ́ ọ̀tá òde enemies friends enemies. Wọ́n ní the Pan Yorùbá social political organization Afẹ́nifẹ́re lọ́jọ́ Wednesday lónìí wọ́n ní wọ́n ti warn against the tendency to fuel the embers of discord over the false narrative about the originator of Ile-Ife. Afẹ́nifẹ́re decision came in the wake of a claim that Igbo people of southeast Nigeria founded Ile-Ife, the cradle of the Yoruba, saying such a claim is not only false but a violent attempt to turn history upside down. Recall that the two Igbo scholars Tony Duru àti Ijoma Duru in a jointly authored wọ́n ti ẹ̀kọ́wé lórí rẹ̀ asserted that the Igbos were the original inhabitants of Ile-Ife before the acclaimed progenitor of the Yorubas. Ọ̀nà lẹ́kọ̀ọ́ ọ̀nà tún lè Ile-Ife tí ìmọ̀ nǹkan kan mo ń sọ mà ní mo yé okórìíra Ìgbò wọ́n ìṣe èèyàn kan dúró ọ̀kan náà ti jẹ́ èèyàn kájọ mọ́ bára wa dì Yorùbá gan-an àti ìgbọ́ra wa yé Ìgbò tán wọ́n bìlíìfù pé kàwé táwọn wọ́n bìlíìfù pé jẹ́ nǹkan kan táwọn wọ́n máa fojú kíní wòyìn ni ìdọ̀tí wọ́n fojú ìdọ̀tí wòyìn ni. Ṣùgbọ́n a statement released by the National Publicity Secretary Afẹ́nifẹ́re Jaiye Ajayi nìbàdàn Ọ̀yọ́ mo ló ti gbà tí àwọn Yorùbá tó ń jàjà Ọ̀yọ́ láti ṣẹ̀wá Ọ̀yọ́ ní kìí ṣe kíní láti ṣẹ̀wá Ifẹ̀ kọ́ mi ò gbórí kò dá àríyànjiyàn lẹ́yìn pé kìí ṣe Ifẹ̀ láti ṣẹ̀wá ó gbọ́ alámọ̀ pé Ifẹ̀ láti ṣẹ̀wá. Wọ́n tún gbé sórí mi jáde àwọn onítàn kìtàn wọ́n wá ń pàtàn ìtàn wá ń jálura wọn nẹ́tíwọ̀kì ìtàn jápọ̀ nẹ́tíwọ̀kì ìtàn jápọ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní ìsìn Afẹ́nifẹ́re ò dá sí ńgbà náà wọ́n sọ nǹkan kan ní ìsìn ará àta ti wá mo sọ fún yín mo ní gbogbo tẹ̀ ń fi ṣe yẹ̀yẹ́ yìí tẹ̀ fi ṣeré àwọn ọ̀tá àta wọ́n fi ń ṣe kínní odidi ìwé léèyàn kan kọ yìí ẹ mọ́ lọ wẹ́ lómi náà tí ó bá yín kọ ìwé yín tí ó kàńtà ìwé wọn tàbí kẹ́ ẹ fi ọwọ́ òfin mú wọn kì í mọ̀ sọ̀rọ̀ lásán ìwé tó yẹ pé yóò dúró dè yín wájú àrọ́mọdọ́mọ yín wọ́n lè mọ̀ rí ìròyìn ibi tẹ́ ti disclaim kínní wọ́n lè mọ̀ rí tàbí kó níròyìn gan-an kan ti palẹ̀ mọ́ kó mọ̀ sí irú ẹ̀ mọ́ lórí ẹ̀rọ ayélujára kẹ́yìn náà kọ ìwé tàbí kẹ́ ẹ gbé wọn lọ ilé ẹjọ́ kán mú ìwé yẹn kúrò nínú kínní bóun náà ṣe máa propagate falsehood tán sì máa ó ti gbélẹ̀ nìyẹn inú ọjọ́ làwọn ọmọ tó ń ṣe ẹni tó bá ti ń twist history Yorùbá a sì là gbọ́n a sì là kàwé àwọn ajáde and disclaim lásán ló lè ṣeré àbí kẹ́ gbé náà ojú wọn kẹ́ gbé wọn lọ kínní kó mọ ẹ̀rí jáde kó mẹ́rí ẹ̀ jáde gbé lọ ilé ẹjọ́ kẹjọ́ kílé ẹjọ́ dáa kán ní kó ìwé yẹn kúrò circulation kó wà nù ìtàn pé ọjọ́ yẹn wọ́n kówó yẹn kúrò circulation mọ tí ó ṣẹlẹ̀ ó gbó wá everybody ó ti bá tiẹ̀ lọ àwọn ọmọ tí ò mọ nǹkan kan àwọn ọmọ sin sí rè owó náà ń lé kò sí tó kàn pẹ̀lú history ìran Yorùbá àánú wa ṣe ni àwọn tó tún sọ history náà ìsọkúsọ lẹ́lòmíì sọ ìran kan náà fi ń sọ ìjà supremacy náà fi ń sọ history wọn jókòó sọ history gidi rí gbàjà èmi mo tó báyìí èmi mo ṣe báyìí rí bọ́lùwò náà ṣe ń takora rẹ̀ lánàá ó fi gbà kan sọ wípé ọba Ọ̀yọ́ ó ní supreme jù nílẹ̀ Yorùbá òun ló kọ́kọ́ sọ wípé ọba kan ò ju òun lọ. ṣé rí bẹ́yàn bá ti fẹ́ ṣe torí ipò fẹ́ fàyàn kan wálẹ̀ ó wá ń bẹ́yàn kan dọ̀rẹ́ torí ipò fẹ́ fàyàn kan wálẹ̀ ọjọ́ ń bọ̀ lólúwa wí lórí ẹni yẹn náà ìṣèjú wa lolúwo fi sọ tó ní ọba kan ò ju òun lọ ńlẹ̀ Yorùbá gbogbo àwọn làwọn jọ jẹ́ kí ló pera wọn náà first hand àbí first kí ló pera rẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó sọnú ọ̀rọ̀ rẹ̀ náà lánàá
gbogbo ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ kò jẹ́ wájú Aláàfin òun ò ní bọ́ba kan tí ò bá ẹbí Ṣàngó ló kí ọ sílé lánàá Olúkòso àbí kí ni orúkọ kejì Aláàfin also known as Aláàfin also known as Ṣàngó Olúkòso ni oríkì Ṣàngó náà máa fi kí gbogbo àwọn tó tẹ̀lé ẹ̀mẹ̀wá ọba lánàá pupa náà wọ̀ tó lùwò tún fi ń dá àpàrà wípé ìyàwó náà Ṣàngó mú wò báyìí ní ìwọ o lè fi Ṣàngó dàpàrà òun ò bú Ṣàngó òun ò bá búyàn kankan o ajá rẹ ò sí ń bẹ́ẹ̀ ni èmi ò tí ẹ mọ̀ pé o lè gbà kó ní Ṣàngó wọnú ààfin rẹ ló tún sọ ọba Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ is the supreme of all torí pé o fẹ́ tẹnu àbùkù báyàn kan àwọn òṣìṣì mẹ́gbà tẹ ní ẹni tó fẹ̀sùn kàn kò ń dóyàwó rẹ̀ ẹ rántí ìyàwó rẹ̀ tó wá láti Jamaica àtọ́jọ́ ń mú gbó wọn náà fi ṣẹ̀tánú òun ẹ jẹ́ àpò ń bẹ́ o ebi ẹni tó fẹ̀sùn kàn ní ìsìn ebi ìyàwó tiẹ̀ náà ti fílẹ̀ ewé èèyàn kan náà ni ọmọ báyàwó tiẹ̀ náà sùn òjòwà náà lọ ẹ̀ sáàlè ní kọmọ ọlọ́mọ wọn lọ́kọ mi òjòwà náà lọ òdóyàwó mi wọn òdóyàwó rẹ̀ yẹn ìṣẹ́ mọ̀ bínú jàre iwájú kámẹ́rà làwà ẹja wọnú rìn táwọn fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ lọ́dọ̀ gbajúgbajà òṣèrébìnrin Abíọ́lá Adébáyọ̀ ó ló ti kéde pé ìgbéyàwó òun ti túká o làwọn ọ̀tá rẹ̀ bá ń yọ̀ wọn ní Nàìjíríà wọn tí ẹ fi bò wọ́n ní ṣe kò mọ̀ ní ibi tó náà lọ ó toríbọ̀ lé agbọ́n kò mọ̀ pé yín ó tà òun pé òun ò ṣe béèrè question lọ́wọ́ ibi tó ti wọ́n pé wọ́n wá ń pòwe wípé ẹgbà tí ọkọ fi nà yà lé ó ń bẹ lájà fúnyàwó mo ló ga o wọ́n lòun náà béèrè kí ló fa ìjà tó fi tọkọ fi lé ìyàwó ti tẹ́lẹ̀ lọ nínú ọ̀rọ̀ kan tó kọ sí ojú òpó ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun ni arẹwà òṣèré náà ti kéde pé láti oṣù kẹrin ọdún 2024 oṣù kẹrin ọdún tó kọjá 2024 làwọn ti pínyà ó ní oṣù kẹrin ọdún 2021 ní Bọ́lá àti ọkọ rẹ̀ àtijọ́ Olúwaṣeyì Akínrìndé ó ti dọkọ rẹ̀ àtijọ́ ex rẹ̀ ní báyìí ṣe ìgbéyàwó wọn tí wọ́n sì bí ọmọ kan ṣoṣo tó wà láàrin wọn lọ́dún 2023 mú sọ náà pé kò tí ì ju ọdún méjì lọ ọdún kan sọ́dún méjì tí wọ́n 2023 náà pé ó ló wù òun kí ìgbéyàwó òun tọ́jọ́ kó tó sùn ó ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ibi tán bá wọn ra àwọn ìdè náà kò jù bá náà lọ. Adébáyọ̀ níbo ṣe mú inú àwọn èèyàn dùn lọ́sàn-án ni òun fi omijé wẹ ìrọ̀rí òun lálẹ́ láti oṣù 4 sẹ́yìn sáàmù dúpẹ́ wípé ayọ̀ ló bá jáde ńbẹ̀ kò jù bá náà lọ bí kan ò bá ṣe ìkan ó ṣe bọ́kọ̀kan ò rí gbìyànjú ẹgbẹ̀rún rẹ̀ yóò lọ ní the society ti Nàìjíríà wà náà ni pé dandan bì ẹ wò ó bí owó bá ti get it wrong tàbí tó bá ti ń di pé ìkórìíra wà ń bẹ̀ kó ń bẹ̀ kò jù bá náà lọ èmi ṣe advocate fún kéèyàn pínyàwó ṣùgbọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òwe tán máa ń pa àti ọ̀rọ̀ ìsìtí tán máa fi sọ wọ́n máa kó ti bíbélì kan náà wípé tólúwa bá ti sopọ̀ kẹ́nikẹ́ni wọ́n ṣe dàrú pé what God has joined together let no man put asunder mo fẹ́ rí dá yín lójú pẹ̀lú experience mi pẹ̀lú research mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tí mo ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú nígbà tí mò ń ṣe marriage counseling ọ̀pọ̀lọpọ̀ delay ní Nàìjíríà for example fún àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ delay nínú 100% tó bá kó ìdílé 100 jọ agídí lẹ́ẹ̀fì rí 2 sí 3 tọ́lọ̀ ń sopọ̀ ẹni sàn bèrè sí wọ́n bèrè sí ẹni ṣe wòlíì ò bọ́n dá sí wòlíì àìmọye wòlíì tó jẹ́ pé òun gan lórí ìran ìgbéyàwó àwọn kan òun náà ló tún báyàwó sùn láìmọye ẹ̀rọ mi ẹ máa fẹ́ rò pé kíkí mẹ́rìí jáde ń wò lé mẹ́rìí ẹlẹ́rìí jáde torí àìmọye ọ̀rọ̀ míì tán fipamọ́ sí lówó ẹ̀ lọ́wọ́ tẹ́lómìn fipamọ́ sí wa nígbà tá à ń ṣe kínní kánsẹ́lì. gbọ́n kankan tó yà mí lẹ́nu tó ṣe mí ń kàyéfì náà ni wípé wọ́n ní tó fàjà torí ọ̀pọ̀lọpọ̀ ò sọ Abíọ́lá náà sì rèé nígbà tí ó sọ̀rọ̀ ó kàn sọ wípé òun fẹ́ fi tó àwọn fáànù àwọn olólùfẹ́ òun létí wípé káwọn pè òun ní ìyàwó ara bímọ o ṣùgbọ́n tá à ń gbọ́ wọn nítorí pé bó ṣe bímọ wọn ni arákùnrin yẹn wọ́n ní kò láìkì ọmọ ẹ̀ wọ́n á ní kí ló dé tí ò láìkì ọmọ wọn nítorí pé sórógésì ló fi bímọ mo ní ìyún wàá dífá ni sórógésì ló fi bímọ ṣé bí ìyún kan bá gbé ọmọ ni ṣé bí àtọ̀ àwọn méjèèjì náà papọ̀ bí ìyún kan fi wọ́n ẹlẹ́bàá fi bọ́n fi gbọ́mọ ni wọ́n bá jẹ́ sórógésì sọ́mọ òjò wọn méjèèjì ní sàn ṣe DNA kò jọ wọ́n ni bí wọ́n bá sì fẹ́ lómi sí takore ìfẹ́ ta nígbà náà àbí dandan kọ́ bí ọlámọ̀sọ̀kún mọ́ mo fẹ́ rómi omi ojú lọ́wọ́ àmọ́ sọ́kún torí kíni
yọrin mọ́ tọ́jú ọmọ rẹ kó o fèsì láìfù rẹ bí ara rẹ bá ti tẹ̀ balẹ̀ tó ti heal up tán tó ti gbé kúrò lọ́kàn make sure pé ó heal up tán mọ́rẹ̀ ìwọnú relationship mi heal up tán kọ́ má bàa mọ́ gbá ọ ní bọ́ọ̀lù ni mo ti ń sọ bẹ́ẹ̀ o so that wàá farabalẹ̀ wàá fi ṣe ìmí mọ́ jẹ́ kán discourage rẹ o. láti rí jù báyìí lọ o ọlọ́run ó sọkọ mí fún ọ Bíọ́lá mọ́ wàá dá ara rẹ gúnlẹ̀ o mọ́ fi omijé para rẹ o mọ́ síra rẹ léṣe o àìmọ́ fine girl ni ọ́ ọlọ́mọ kò má jẹ́ gbèsè ń tó lè bú yàn kankan fún kankan bí kan ò bá wọ́ọ̀kì try me ṣùgbọ́n kan lajú rẹ mistake tó ṣe tẹ́lẹ̀ mọ́ ṣe rú rẹ̀ mọ́ ọlọ́run ó gbé èèyàn gidi pàdé rẹ̀ yọ̀ọ̀dà fún ọ gbogbo tó bá ṣẹlẹ̀ àwọn òfẹ́ mọ̀ àwa iṣẹ́ online ń lọ ṣùgbọ́n ìdojúkọ tóun dojúkọ ọlọ́run ó wò tí gbogbo sẹ́rẹ̀ tó ń ṣe náà yóò fi taari ọkùnrin gidi sọ́dọ̀ rẹ̀ don't give up o mọ́ bá sínú ẹgbẹ́ wípé I want to be single forever irọ́ o gbéyàwó dùn o yọ̀ọ̀dà fún owó wa àbẹ́yìn mọ́ wa yọ̀ọ̀dà fún yín torí mò ń ròyìn rẹ̀ lára yẹn orú mọ́ mi mọ́ ẹ̀hún súnmọ́lá olúwo tèmi nìkan aṣọjọ́ mi dádì ti dàgbà dádì ti aṣọjọ́ mi dádì mọ́mí náà aṣọjọ́ mi wọ́n sì jọ márì pẹ̀lú mọ́ sí dàgbà tó ara bí dẹ́ẹ̀ tí wọ́n pé yàwó dùn nù ó dùn lọ sí ìgbé yọ̀ọ̀dà fún àwọn yọ̀ọ̀yà kò ní yẹlẹ̀ ó gbóbi tí dàrúdàpọ̀ bá sì ti wà nínú ìgbéyàwó ọlọ́run ó bá tún bẹ̀ ṣe o ṣùgbọ́n àlàáfíà ọkàn rẹ your peace of mind first. You see tomorrow. Ẹ bá a pín wá dénú yín. Bye bye.